kankan náà yàn kọ́ máa relax. Bó ṣe jẹ́ kí àwọn gbé ọmọ Oòduà má yọ mí lẹ́nu, ọmọ Oòduà sún sẹ́gbẹ̀ẹ́ lọ́hùn torí pé ọmọ Oòduà ń sùn lọ. Ìwòye àná wà ní Central London, alẹ́ nísìn mo kọ́ra wà nú àgbàlá mi. Ọmọ Oòduà ń yọ mí lẹ́nu bí o. Ọmọ Oòduà ó ti ṣeré pa títí ní school. Ìwòye alẹ́ àná mo wà ní Central London, alẹ́ nísìn inú ilé mo wà, rárá ń ṣe fàájì, èmi náà rà ń wo TV. Mo ń wo bó ṣe ń lọ lórí TV lórí YouTube, kò yẹ nísìn. So irú bó ṣe jẹ́ kí àwọn agbádùn ayé lélẹ̀ kò ń ṣe ayé tẹ́ ń gbé ní Nàìjíríà yẹn, kò yẹ nísìn. A ti ṣe meeting tó da, ẹ̀ka lẹ́ gbogbo yín o. Èmi náà mo lè show program tí mò ń wo, but mò ń wo títí àwọn oríṣiríṣi títí ọ̀nà burúkú tó wà ní gbogbo àgbáyé. So èmi náà rán relax báyìí. This is how we want a Yoruba nation where people wá ti ṣiṣẹ́ láti Monday to Friday, tó bá di Saturday àbí alẹ́ Friday tó bá fẹ́ lọ sí club àbò fẹ́ lọ ṣe business àbò fẹ́ ní travelling plan, wà wá relax. Àwọn tó wà ń lé nísìn, gbogbo yín tẹ́ ti ṣe wàhálà látijọ́ Friday, kò sí ìsinmi fún yín nínú Nàìjíríà. Ẹlòmíì nísìn oríṣiríṣi ìrònú ló wà lórí, high blood pressure wà lára ẹlòmíì ní Nàìjíríà báyìí nísìn. Kò sí iná, kò sí nǹkankan. Ọmọ Oòduà má da broadcast mi rú o. Ọmọ Oòduà ti sùn kalẹ̀ síbí. Ti lọ sí school, ti ṣe wàhálà títí ti ṣe wàhálà ní school. So this is what a normal life is meant to be. Báwọn èèyàn ṣe ń gbé nílùú òyìnbó jù báyìí náà lọ o. Àwọn tó wà ní ojú agbo nísìn wọ́n ti lọ sójú agbo, but ìwọ tó wà Nàìjíríà nísìn kò sí life. Kò sí life. Olúkálùkù kàn struggle. So ní pẹ́ lórí ètò. So pé normal then kò sí pé kí nítorí fóònù ló ń charge nísìn, nílé lò until tó bá charge díẹ̀. Kágbàlagbà tẹ wà nínú ilé. What am I talking about? Again, it's all about the creating of the awareness. Ṣé kò dà báyìí kí, is it not the same way people is meant to be living? Is it not the normal way we should be living? So nobody should be oppressing anybody. But it's only Nigeria, everybody's oppressing you. Your politician oppress you. Your influencer oppress you. You understand? This is meant to be the normal way of life, So, but at the moment, so many Nigerians are suffering because of so many things that is not, illegal. Sorry, even in the house is very hot. But tó bá síná, ṣé wọn pé tó bá pé iná stable Nigeria ni, tí Nigeria the economy ṣiṣẹ́, wà ní fan, tó bá ní fan, wà ní air condition. Àwa nísìn heater là ń lò, heater wà lẹ́yìn bẹ́ẹ̀dì nísìn. It's a heating system, But every part of Nigeria now, especially in the Yoruba land, there's poverty all over the place, Àwọn èèyàn, about 40 years old, ó ṣì ń gbé face me, I face you, So even if you don't have government support, gbogbo àwọn tó ń gbé ní UK náà ló ń gba government support. Irú àwa nísìn àgbà government support. But at the end of the day, Koiki reply those stupid fellows. Okay, I didn't pick that comment very well. Ẹ jẹ́ kí n gbé big iPad yẹn kí n máa fi monitor, kí n mọ̀ dẹ̀ lo glasses mi lórí big iPad yẹn lélẹ̀ nísìn, a máa fi monitor comment. So I understand, but àwọn èèyàn mọ̀ pé it's a small world, They've made the life very difficult for millions of people in that contraction. Okay, láti sign sórí eléyìí. So ọ̀pọ̀lọpọ̀ èèyàn kàn ń jí ó ń sùn ní Nàìjíríà. Ẹlòmíì ò tẹ̀ mọ reason tó ń ṣe wà poor ní Nàìjíríà. Ọmọ Oòduà ti sùn kalẹ̀ báyìí.
So, let's understand poverty all over the place. Poverty. Okay, something is not right. Poverty everywhere. Àdẹ̀sọ fáwọn èèyàn wọ́n ní ká gbẹ́nu sàn ní òkè ẹ bá rí ká gbẹ́nu sàn àwa máa sọ fún yín pé kò ń ṣayé lẹ̀ ń gbé Nàìjíríà yẹn ayé kọ́ lẹ̀ ń gbé ní Nàìjíríà so you know kẹ máa gbé miserable life lẹ̀ ń gbé very very miserable life but at the end of the day we will not stop educating and telling people why we need to come out of Nigeria. So adúpẹ́ fún gbogbo different organizations that are working tirelessly, to make sure that we can leave Nigeria, The only option is for us to leave Nigeria. Don't try to rescue Nigeria. The 1999 Constitution is the reason why majority of Nigerians are living in abject poverty. The 1914 Amalgamation, Baba, how if you come join you abroad? You have to go and apply for a visa, and hopefully UK government will give you the visa. And nonsense that we're annoying. The British government, and they're not ready to give anybody visa to come here. Probably maybe few people. But in the numbers, and come and find a visa in a year. Total chaos. But I want to stop, talking and tell people why we need to get out quickly out of Nigeria. Nigeria has done so much damage, to people. So we'll probably be here maybe for less than an hour. I'm just taking my bit of break. I'm watching a documentary. I love watching documentary. Documentary coming away. I want Deadiest Road. I want not too bad gone. It's all about, this life is about human and nature. But at the moment, we can defeat the nature if we do the right thing. Okay, tẹ́bá pé wọ́n ṣe iná ní Nàìjíríà táwọn èèyàn níná bẹ́ẹ̀mi náà ṣe níná kò ń ṣe free iná tí mo tàn yìí kò ń ṣe free máa sanwó fún every week àbí every month ó máa mú bill wá. But if the light is there, the internet is working, right? I can connect multiple devices. My TV is connected to the internet. I have multiple items, the PS5, we have the laptops, like almost 20 gadgets connected to the internet. But what one lane on is saying, to buy those kind of system, is available. Then, because any complain now, we are not going to be here forever. You think we're going to be here forever? Ibo ni àwọn Orlando wà nísìn, ibo làwọn tó ti kú, ibo ló wà? We are only here for a short period of time. A máa lọ ni. Ìgbà tá fẹ́ lọ lolúkálùkù ò mọ̀. But at some point, we will all go. But ìwọ ò wá fẹ́ gbádùn kó tó lọ. Òun sọ fún ẹ pé kò má ṣe the right thing. You don't understand? So it's entirely up to those that still believe in that contraction country called Nigeria. It's never going to work. If you're praying for Nigeria to work, you're wasting your time because it is not designed to work. And they've done that purposely. I mean, how can we have, African countries to need a lot of resources? Resources, the natural resources. Àwa dẹ̀ la wà ní poverty jù. Ìlú tó ní resources ju àwa lọ. Àwọn wá create a system tó ń ṣiṣẹ́ fún ara wọn. But àwọn create a system kan fáwa ní 1914 tí kò favour wa. A dẹ̀ sọ fún wọn pé kọ́ unbundle ẹ̀. It's not working, So it's not working. But at the end of the day, ọmọ Òdùà ó kàn jarunpa ṣáà ni. Ó ti ṣeré padà ní school. Àti wá délé a máa jarunpa ni. A máa jarunpa bí bàbá ẹ̀. Àbí kò yẹ yín nísìn. So, but the basic things of life, ni. So, tó bá pẹ́ ní the basic things of life nísìn ni, ẹ lè máa challenge mi pé Koiki tó ń sọ yẹn kò get out, nonsense ló ń sọ yẹn mo believe nǹkan tó ń sọ. But tí ní the basic things of life.
60 years tá a bá ní basic things of life ìjọ òru wa fẹ́ gbádùn pàdé ìwọ nísìn wo age ẹ nísìn èmi ti wà ní 40 plus ìwọ náà wo age ẹ ìjọ òru gangan ló fẹ́ gbádùn ìjọ òru ló fẹ́ gbádùn. So and people think that we are kind of somebody that is hagging and nagging and nagging. No, you know, they have the whole opportunity to restructure the country, call it balance. Our military create a constitution and nobody challenged it for a very long time. And that same constitution ló fẹ́ kẹ́ lọ fi ṣe election. Ẹ lọ gbọ́n kan tí Fẹ́mi Adésínà sọ, ṣèbó mo tẹ̀ tí wo Máyégún lálẹ́, ṣèbó òun ni Máyégún náà sọ, you know, pé I wish you have the same kind of person like Buhari. Ẹ mọ̀ pé insult ni kí Fẹ́mi Adésínà máa sọ fún yín pé kọ́lọ́n jẹ́ kẹ́ tún ríyàn tó máa dàbí Buhari ní 2023. It's a big insult. Ẹ wo Okorocha ń sáré káàkiri nísìn. Ǹjẹ́ mọ̀ pé gbogbo àwọn tí wọ́n tọ́ gbé nígbà tí wọ́n náà lọ wọ́n fi lọ ṣèkìtì wọ́n ṣẹ̀ fún mi ní information yẹn ni. Àwọn tí wọ́n kó káàkiri ẹ jẹ́ n rephrase ẹ̀. Ẹ rántí gbà tí wọ́n fẹ́ ṣe primaries wọn ní Èkìtì. Ẹ rántí pé wọ́n mú àwọn ọkùnrin kankan tó wọṣọ tó ti wọ́n ní kó jókòó sílẹ̀ lẹ̀. Gbogbo wọn ló ti release o. Ẹ gbọ́ mi yé ẹ̀yin ọmọ Yorùbá. Gbogbo wọn pátápátá wọ́n ti wà láàrin inú Ìbàdàn padà. Whereas àwọn ọmọ tiwa tó lọ ṣe rally ní July 3rd, they spent nothing less than almost how many days ní prison. Àwọn tó bábọn lọ́wọ́ wọn nìyẹn o. Ẹgbọ́n kan tí mo sọ, ẹ rántí àwọn máà nìyẹn, ṣé mo ní picture wọn ṣá? Jẹ́ n lọ wò bí mo ní picture ẹ lórí fóònù mi. Ẹ rántí àwọn kan tí wọ́n dá dúró tọ́nà ń lọ sékìtì tí wọ́n wọṣọ tó dá wọn jókòó sílẹ̀ lẹ̀. This was ṣé last week ní àbí wíìkì? Ó dà pé last week ni ẹ rán mi létí ẹ̀yin tí ẹ bá rántí ojú àwọn people yẹn tó bọ́ṣọ ẹ mọ̀ pa ṣú ẹ̀ lórí program nígbà tá à ń ṣe program, right? Tí gbogbo wọn bọ́ṣọ gbogbo wọn pátápátá ló ti release, no court case, no nothing. Wọ́n dẹ̀ kó àwọn èèyàn tiwa níjọ́ rally ní July 3rd títí kan àwọn obìnrin wọ́n kó wọn lọ sí prison. Ó ga. So I don't think ó dà pé orí laptop ni picture wọn wà, but I'm sure you all remember, you know, this set of people. Tí wọ́n ní wo ẹ mọ̀ pé phone ṣẹ́rí gbogbo àwọn tẹ́ ń wò yẹn gbogbo wọn pátápátá ẹ̀ every one of them have been released. Ẹ gbọ́ mi yé gbogbo àwọn tẹ́ ń wò pátápátá ẹ̀ àwọn tó dúró tó wọṣọ tó ṣekùn bẹ̀m̀bẹ̀m̀bẹ̀m gbogbo wọn ló ti padà sí Ìbàdàn. So àwọn wo ló release wọn? I pity my people. I pity my Yoruba people. Àwọn wo ló release àwọn ẹlẹ́wọ̀n yìí? Because these are criminals. They are criminals because wọ́n bá bọn lọ́wọ́ wọn nínú mọ́tò. Wọ́n bá oríṣiríṣi nǹkan lọ́wọ́ wọn àdá. Wọ́n ti release gbogbo wọn ti padà sí Ìbàdàn. Ṣé Ṣèyí Mákindé ló release wọn? Ṣé Buhari ló release wọn? Yeah, last week ló ṣe ìṣẹ̀lẹ̀ last week lélẹ́yìí o. Kò sí court case, kò sí anything. Now, ẹ tún wo kéèsì ti Adédoyin. I didn't follow that case, but bí ṣe gbọ́ wọn náà ti da kéèsì yẹn nù. Ṣé Nàìjíríà tẹ́ fẹ́ máa gbé náà nìyẹn? Ìbéèrè ni o, èyí tẹ́ ń wò mí. Torí ẹlòmíì nísìn, nǹkan tá à ń ṣe nísìn kò ní meaning sí yín. Now, àwọn eléyìí tó release nísìn, right? Àti àwọn tó lọ ṣe rally ní July 3rd tí wọ́n mú lọ sí prison. Ṣé mọ̀ pé case àwọn G49 ẹ ṣáà mọ̀ àwọn tó ń pè ní G49 gbogbo media ló ń pariwo ẹ̀ nígbà yẹn tàtúbà wọn raise owó left and right G49 ẹ rántí àwọn G49 àbẹ́ ti gbàgbé ẹ mọ̀ ká máa ń tètè gbàgbé nǹkan. Àwọn ọmọ ọlọ́mọ tọkọ̀ lọ fẹ̀dùn ọkàn ara wọn wọ̀n pé àfẹ́ nǹkankan mọ́. So tẹ bá fi pé Nàìjíríà ta máa ń sọ pé kò ṣiṣẹ́ this is part of it as well. These are criminals. Àwọn lélẹ̀ àwọn tó rí wọn ní Ìbàdàn ló fún mi ní confirmation yẹn o kọ́ jáde kọ́ sọ pé irọ́ ni Koiki ń pa. Kódà wọ́n rí wọn bá sọ̀rọ̀ bọ̀wọ̀ fẹ́ ká ṣe fídíò àwọn wọn ní ká má ṣe fídíò. Kábíyèsí Ọlọ́run. Ẹ jẹ́ ká ṣojú òpó. Ìwòye alẹ́ àná almost 2 o'clock lóru ni mo wọlé. Kò sí ayé ìbẹ̀rù, kò sí ìfòyà.
èní nísìn inú ilé la wà ọmọ Oòduà má yọ mí lẹ́nu ṣò fẹ́ wọnú broadcast ní pẹ̀lú oorun tó ń sùn yìí ó ti rẹ̀ ó ti ṣerépa ní school ó ti ṣerépa ní school. So at the end of the day, is that the system that you want to continue with? Living in denial. Wọ́n sọ fún pé Nàìjíríà balloon tó ń fò báyìí ni balloon tó ń fò ni tá a bá dá dúró inú situation tẹ́ máa wà náà lélẹ̀ irú àwọn eléyìí nísìn right tó bá dọ̀la nísìn àwọn family yín wọ́n á máa threaten wọn nìbàdàn àbẹ́ ẹ̀mọ̀ pé àwọn ọmọ auxiliary la gbogbo àwọn ọmọ tó mú yìí ẹ̀mọ̀ pé auxiliary gan ní last week wọ́n ló yìnbọn fáwọn ọlọ́pàá níbi tó ti ń mọtí táwọn ọlọ́pàá fi lọ arrest yẹn kankan àbí nǹkan something like that. I'm sure you heard the story. Àwọn boys auxiliary wọ́n ló yìnbọn fáwọn ọlọ́pàá. So báwo ni èèyàn kan ṣe máa lágbára ju gọ́ọ̀mẹ̀ntì lọ nínú state because àwọn ni wọ́n ń lò àwọn auxiliary yẹn ni gọ́ọ̀mẹ̀ntì ń lò ìyẹn Ṣèyí Mákindé ní ìyẹn tèkó àwọn MC Olúọmọ Kókó Michael kìnnìkan òun làwọn yẹn ń lò. ṣé normal life nìyẹn ẹni tó bá ṣẹ̀ ó jẹ́ kí ìjọba bá wí but ìjọba ò lè bá wọn wí because àwọn ló ń ṣiṣẹ́ fún ìjọba ìyẹn làwọn tó wà nílé ṣe máa ń bẹ̀rù because wọ́n bẹ̀rù àwọn people yìí gan. Okay now ẹni tí wọ́n mú pẹ̀lú ìbọn àtàdá tọ́dẹ̀ ti fi sílẹ̀ báwo ló ṣe ní bẹ̀rù wọn because that shows that there's a kind of a big power behind them. Èèyàn kan ṣáà ló máa fún wọn ní owó àti ìbọn àti àdá àwa nísìn à ń ṣe Yorùbá nation nísìn àní káwọn èèyàn gbàdá dání àní kó gbé ìbọn dání àní kó gbé kùmọ̀ dání a kàn sọ pé a fi gba Yorùbá nation pẹ̀lẹ́nu nìkan la fi ń sọ àdẹ̀ni kó máa pín paper kó máa pín flyer ìjọ rally wọ́n kì wọ́n mọ́lẹ̀ Jídé Sanwó-Olú ó bẹ̀rẹ̀ sí yìnbọn fáwọn ọmọ yẹn wọ́n pa Jùmọ̀kẹ́ Oyèlékè abẹ́ ti gbàgbé ìyá Jùmọ̀kẹ́ Oyèlékè sì ń mọ́nà ọmọ ẹ̀ last year July ló ṣẹlẹ̀ and at the end of the day àwọn criminal tó fẹ́ lọ ṣe jàǹbá tó bá yẹ pé wọ́n ráyè dé Èkìtì àbíbo ló ń lọ níjọ́ yẹn ni tó bẹ̀rẹ̀ sí yìnbọn wá pa àwọn èèyàn wá pa innocent people àwọn ló ti fi sílẹ̀ nísìn they are all released wọ́n ti release gbogbo wọn wọ́n ò lọ sí court wọ́n ò fi wọ́n sí prison wọ́n ti release wọn ta ló wà behind them àwọn wo ni ta ni bàbá àsàlẹ̀ wọn ta ni bàbá àsàlẹ̀ àwọn criminal tẹ̀ ń wò yìí gbogbo àwọn ilé criminal àwọn eléyìí o irú àwọn eléyìí nísìn wá pa ẹ́ kò dẹ̀ sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ so tó wá sọ pé kò kùn ẹ́ eventually ìjọ kan máa kùn ẹ́ because àwọn eléyìí nísìn ṣe ráwọn eléyìí nísìn àwọn eléyìí máa já bí ajagun gbalẹ̀ àwọn eléyìí máa gbalẹ̀ onílẹ̀ àwọn tó máa lọ pè lélẹ̀ wọ́n á nàyàn pa wọ́n á nà pa wá ṣe léṣe kò sí nǹkan tó bá dé police station wọ́n á fi wọ́n sílẹ̀ bọ̀ tó bá jẹ́ àwọn ọmọ Yorùbá nation nísìn ẹ máa lẹ̀ dín mọ́ wọn ẹ máa lé àwọn tó ń present kiri. Hello. Alekosa mo wà lórí program ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí WhatsApp kẹ́kọ̀ọ́ send message sí mi lórí program all right send message sí mi. Àbọ̀rọ̀ mi ò yé yín nísìn so ẹ̀yin tẹ́ wá ń sọ pé ẹ má bínú. So ẹ̀yin tí ẹ wá ń sọ pé yẹn èyí tá à ń sọ yìí kò ní meaning okay kò ní meaning lóòótọ́ àwọn criminal tó dà padà sí Ìbàdàn nísìn wọ́n máa terrorize yín bó ṣe ń terrorize yín yes no law no justice in Nigeria àwọn ilé nísìn ti show pé Mákindé ló ń bá ṣiṣẹ́ so ẹ wá expect pé kí Ṣèyí Mákindé kó support Yorùbá nation ẹ wá expect kó support Yorùbá nation ẹ jẹ́ ká gbọ́ látọ̀dọ̀ tí yín náà so +447594050979 òun ni nọ́mbà tí ẹni bá ní nǹkan tó fẹ́ sọ ẹ jẹ́ ká gbọ́ látẹnu yín àwọn kan rò pé awareness yìí kò ní rìn débi kan díẹ̀díẹ̀ ni ó máa débi tẹ́ ẹ kó dé èmi náà fẹ́ kí ìwọ náà máa gbé ìgbésí ayé tó dáa but àwọn politician yóò fẹ́ kẹ́ gbé ní ìgbésí ayé tó dáa ìyẹn ló ṣe ní kẹ́ tó wá lọ dìbò míì kẹ́ lọ dìbò èyí tẹ́ ti ń dì láti jọ kílẹ̀ fi ṣe kílẹ̀ rí nínú ẹ̀ èyí tẹ́ ti ń dì láti jọ kílẹ̀ rí nínú ẹ̀ so ẹni tó bá dẹ̀ ń sọ pé òun rí nǹkan kan nínú ẹ̀ kó jẹ́ ká mọ̀ kí nìkan tó rí nínú ẹ̀
ṣó fi fẹ́yàwó ni ṣó fi bímọ ni ṣó fi lálùbáríkà ni ASUU nísìn náà máa lọ on strike again bí àtọ́ pé gọ́ọ̀mẹ̀ntì ò sanwó fún lecturer náà dẹ̀ ní ṣe the right thing. àwọn ní máa yẹ sọ̀rọ̀ anyway mo kàn ó pé ẹ̀yin tẹ́ jẹ́ youth orí yín á tètè pé kí gbogbo á tètè sọ fún wọn pé enough is enough. So +447594050979 òun ni nọ́mbà ẹ lè pè ní WhatsApp ẹ dẹ̀ lè pè direct ìkànnì méjèèjì tẹ́ bá fẹ́ ẹ jẹ́ ká gbọ́n tí ẹ̀yin náà bá rò bóyá tí mo bá ń sọ yẹn bóyá kò jẹ́ kó rí bẹ́ẹ̀ àbóyẹ kó rí bẹ́ẹ̀ but ẹ̀yin tẹ́ wà ń lé tẹ́ ẹ̀ bá gbé ìgbésẹ̀ ní kíákíá àwọn politician yẹn wọ́n fẹ́ kẹ́ lọ anywhere àwọn Nigerian politician wọ́n fẹ́ kẹ́ lọ anywhere Ọbásanjọ́ dẹ̀ ti ní ká lọ slug it out +447594050979 mo ti jẹun nísìn ara mi ti balẹ̀ ìjẹ́wọ́ náà ti ṣe the same thing ǹjẹ́ o lè di ẹni tó fẹ́ dì ní Nàìjíríà láì mọ̀yàn tó bá fẹ́ di kí ló ń pè ní sí ǹjẹ́wọ́ náà can you be who you want to be nígbà tó tẹ̀ tọ́jú àgbàlagbà báwo lẹ ṣe fẹ́ tọ́jú ọmọdé tọ́jú arúgbó tọ́jú widows àwọn tó ní disability àwọn yẹn sùn lọ wáyé. And everybody is just hoping that one miracle come and sọ̀kalẹ̀. Ibo ni miracle ti fẹ́ sọ̀kalẹ̀? Òfin pé miracle come and sọ̀kalẹ̀. Miracle ò ní sọ̀kalẹ̀ bẹ́ẹ̀ yẹn o. Àwa la máa ṣe bẹ́ẹ̀ báyìí tí mọ̀ ẹ̀jẹ̀ nǹkan tẹ̀ gbọ́ ẹ̀jẹ̀ ẹgbọ́n kan tí Ọbásanjọ́ sọ ẹ̀jẹ̀ ká máa fi yẹn ká máa sọ fún wa ní tó sọ òun lélẹ̀. Obìnà. You have everything going for you. And I don't want you to feel discouraged. Please, things are bad in Nigeria. Things are bad. It's only for a short time. Okay, ẹ jẹ́ kí n máa analyze lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Only things are bad in Nigeria. Ọbásanjọ́ ló ń sọ̀rọ̀, but it is only for a short time. How long ni bàbá yìí ti kúrò lórí oyè? How long ni Ọbásanjọ́ ti ṣe tán as the president after 8 years? How many years from now? Èyí tẹ́ ń wò mí. Ṣé ó ti pé 5 years? Only things are bad for now. Ṣé ó tẹ̀ bad ni àbí ó ti bad tipẹ́? Ṣé Nàìjíríà ṣe bad ni àbí ó ti bad tipẹ́ tó ń try láti ṣàlàyé fún Obìnà tó ń bá sọ̀rọ̀ nísìnyí pé things are bad for now but it is only for a short period of time. So ṣé n tó bá sọjọ́ sọ fún yín nísìnyí pé ó dìgbà tí wọn náà bá pé 80 years bí bàbá yìí nìkan ṣe máa da nínú Nàìjíríà. Ilé ní Tìmíọlá ní wetin monkey no dey talk, wetin monkey dey talk. Only things are bad in Nigeria. Ẹ jẹ́ n tún rewind ẹ̀ padà. Ẹ jẹ́ àtúgbọ́ láti beginning. No, màá play tí bàbá Akíntóyè náà sọ lẹ́nu. Mo record díẹ̀ nínú ẹ̀. Ẹ jẹ́ agbọ́n kan tó sọ. Now, you see, you Obina, you have everything going for you. And I don't want Okay. you to feel this. Ẹ jẹ́ n sọ bí tó. Ó ní Obina, you have everything going for you. Ẹ̀yin tẹ́ ń wò mí nísìn, àtàwátàwà níta, àtàwátàwà nínú ilé. Ṣé nǹkan things are going on for you? Ṣé nǹkan go on fún yín nísìn? This man was president for 8 years. Ó sì ń sọ̀rọ̀ pé things èèyàn kan ní 15 years ago. Ọbásanjọ́ left power 15 years ago. So has anything changed? Because impression tó ń fún ọmọ Nàìjíríà nísìn ni pé ẹ má worry ìbá díẹ̀ ni àwọn mọ̀ pé nǹkan dá nísìn. Ṣé nísìn ni kò dá ní àbí about 15 years ago or 30 years ago or even the election of 1960 or 1959? Àwọn kan máa ní àwọn Igbo ni wọ́n dá regional system rú. Ẹ mọ̀ pé argument táwọn kan máa ń sọ nìyẹn. And it's a good argument if that's what you want to say. But tóyìnbó ò bá kó wa papọ̀ ní 1914 and anything láti ṣe pẹ̀lú ọmọ Igbo in 1960 débi pé wọ́n máa wá da gbogbo ẹ̀rú ní 1966 tó bá yẹ pé a wà ní this marriage tó join wa ẹ jẹ́ kí yẹn máa jẹ́ kí ó máa jẹ́ àlàyé fún wa ẹ mọ̀ pé a lot of people ìdí tó ṣe like àwọn Igbo nìyẹn
wọ́n máa ní pé because Igbo ló dá wàhálà tí gbogbo ẹ̀ fi di bó ṣe di rúdurùdu báyìí but èmi máa sọ pé no tí òyìnbó bá kó wa papọ̀ ní 1914 kò ní àní ní kankan ṣe pẹ̀lú Igbo ní 1960 ti fi pé ọmọ adá gbogbo ẹ̀rú ní 1966 if that is your argument ẹ má jẹ́ ká máa fi sentiment sí àwọn kan dẹ̀ máa ní àwọn Igbo ti gba Èkó bí àṣà Máyégún ṣe máa ń sọ àwọn wo ló ta ilẹ̀ fún wọn kò ń ṣàyàn ọmọ Yorùbá náà lẹ́ ń ta lé fún wọn ǹjẹ́ wọ́n ta fún ọmọ Yorùbá gbogbo yẹn kéré àbọ̀ abá láwọn yẹn ìlú tí mò ń gbé yìí kódà àwọn tó lówó jù èmi lọ bíi Alphahead tó bá mi tán pè l'Alphahead ó jẹ́ lọ Google ẹ̀ òun ló ní Harrods tẹ́lẹ̀ wọ́n fún ní British passport tó fi kúrò nílùú yìí ó padà ta Harrods yẹn ni he's no longer living here because òun àtàwọn British wọ́n ọjọ́ papọ̀ ọ̀rẹ́ ni gbogbo wọn náà tẹ́lẹ̀ Dodi ló lọ́ ń fẹ́ ọmọ àlè làwọn Arab yẹn ẹ mọ̀ Princess Diana tí ó jẹ́ ìyàwó Prince Charles èyí tẹ́ ẹ̀ dá kankan mọ̀ tẹ́ wà ń lé ọlọ́run ọba ẹ̀ ń support wọn Nàìjíríà àwọn èèyàn kan fẹ́ ká máa sọ̀rọ̀ tó bá ti di àwọn but ẹ mọ̀ pé ibà ilé mi gbé so kò sí tó kàn mí ó dẹ̀ wà in the public domain Dodi ọmọ Alphahead ó ń jẹ Princess Diana ó ti yẹ yín nǹkan tí mò ń sọ yẹn ká má máa fi gbogbo ẹnu sọ̀rọ̀ torí pé adult ni gbogbo wa now ẹ̀yẹn máa wò ó according to bẹ́ẹ̀ mi dẹ̀ ṣe ń tẹ́mi gbọ́ nígbà yẹn wọ́n ní Diana ti lóyún fọ́mọ Alphahead Diana lóyún ó dáhùn pé ẹni tó bímọ fún àwọn royal family ó wá lọ lóyún fún Arab wọ́n wá ní Diana àti Dodi l'accident ní Paris ìwọ náà gbé yẹ̀wò ṣé tòótọ́ ni ṣé tòótọ́ ló l'accident ẹni tí wọ́n nífẹ̀ẹ́ ìwọ wá rò pé àwọn ará bíi nífẹ̀ẹ́ àwa ìwọ wá rò pé àwọn ará bíi àwọn tí mo wà nílùú wọn yìí wọ́n nífẹ̀ẹ́ àwa nígbà tí wọ́n nífẹ̀ẹ́ Alphahead tó fi kúrò nílùú yìí wọ́n fún ní ó ní indefinite stay ó lè wọlé ó lè jáde is a billionaire gidi ni in pound sterling Alphahead criminal gidi ni òun náà kúrúkù bíi àwọn tó máa ń tọwọ́ bọ àwọn politics náà ni because ó fún mo rántí orúkọ ẹni tó bá ń follow British politics èmi dé bá wọn ní gbogbo politics time yẹn nílùú yìí ni ó fún ìkan náà àwọn MP lówó bí ó fún lówó ni bí ó ní kó lọ sùn hotel or something but I'm sure àwọn tó bá ń gbọ́ program yìí tó bá ń follow British politics ìyẹn wá lọ bá Alphahead béèrè question ní parliament ó mọ̀ pé ó lè influence MP kó sọ fún pé kó lọ bẹ́ẹ̀ béèrè question lọ́wọ́ Boris Johnson wọ́n wá realize pé later MP yẹn ó gba owó lọ́wọ́ bí ó gbowó ni bí ó gba I don't know I can't remember the story very well but àwọn tó bá ń follow conversation yẹn wọ́n máa mọ tí mò ń sọ but ní tí mo fẹ́ fààyàn ń bẹ̀ ni pé Alphahead was a close friend to the royal family but pẹ̀lú ẹ̀ńkọ́ wọ́n padà jà náà ni ó ti tarot ní sọ ti lọ so tí àwa ta bá wá mọ irú àwọn information yẹn tèmi wá ń sọ fún yín pé British government ìyàn kan nísìnyí sọ pé báwọn ló ṣe fi wá sí London tó bá yẹ pé Nàìjíríà dání kò jẹ́ ká lọ máa gba visa wá sí ìlú yìí nígbà kan in the 80s ẹnu ọ̀nà ló ti máa ń lo visa fún Nigerians tó bá dé kí ló dé tó yàtọ̀ ẹ ká máa bi British government pé what happened that we are not giving point of entry a visa anymore because our politicians yẹn ti corrupt our politicians yẹn ò care and they are not interested it's all about àwọn nìkan yes ó wọ òkè fún British government kó jẹ́ kí Tinubu wọ̀ lùi dáa tó bá tẹ̀ jẹ́ pé Tinubu nìyẹn because nǹkan mi tí mo tẹ̀ tún gbọ́ lálẹ́ yìí oríṣiríṣi ló wà kò dẹ̀ sí kan tó èyí tẹ́ bá mọ Tinubu dáadáa ẹ jẹ́ bá máa bẹ̀rẹ̀ sí analyze picture Tinubu ti tẹ́lẹ̀ àti ti sìn ọ̀rọ̀ tí mò ń sọ ọ̀rọ̀ tí ó tẹ̀ tún jáde sí mi lọ́wọ́ lálẹ́ ni mò ń sọ breaking news tẹ́mi ṣe ẹ̀rọ pé mo kàn ṣọ́ra túyọ̀ yẹn sọ nísìnyí ẹ̀yin tẹ́ bá mọ̀ tẹ́lẹ̀ ẹ bẹ̀rẹ̀ sí gbé picture yẹn yẹ̀ wò mo ní sọ jù bẹ́ẹ̀ lọ for now ẹ̀yin tẹ́ bá mọ̀ Tinubu dáadáa ẹ lọ bẹ̀rẹ̀ sí tọ́jú gbogbo ẹ lọ bẹ̀rẹ̀ sí kó gbogbo picture old picture jáde kẹ bẹ̀rẹ̀ sí analyze ẹ̀ pẹ̀lú ìtí ẹ̀ ń rí nísìn I will leave that one for that for now òyìnbó lẹ́yìn trust by òyìnbó
má ṣe o ẹ ń fara sára àwọn òyìnbó tí kò fún alphahead nìkan tó fẹ́. Má ṣe o ààrẹ ni tó fẹ́ bá a sọ̀rọ̀ ó dáa ẹja gbọ́n tó bá sọjọ́ ń sọ lọ. Please, things are bad in Nigeria. Things are bad in Nigeria. Only for a short time. Only short time. Because it depends on you. It depends on you. Kí ló mi. Whatever my generation might have done wrong. Òun apologize. And I would be the first to admit that my generation has done a lot wrong. It's for your generation to do it better. How can our generation do it better? Ọbásanjọ́ sọ fún yín pé if my generation, àwọn olórí burúkú generation wọ́n pọ̀ bẹ́ẹ̀ o, kò ń ṣe àwọn Ọbásanjọ́ yìí nìkan o, àwọn bàbá wèrè, àwọn ìyá wèrè, àwọn ìyá tí wọ́n máa ní ká má ṣe pé fún wọn àbí ẹ̀fẹ̀ ṣoríire ni. Ẹ̀wọ̀n pàwọn lọ lé gbogbo èèyàn tí gbogbo èèyàn fi ń sá káàkiri all over the world. Àwọn bàbá tó yẹ kó ti padà wá sílé kó ti challenge àwọn wèrè Haúsá yẹn mélòó la Haúsá mélòó ni Fúlàní. Because wọ́n ti compromise, wọ́n ti láàdí wọn, wọ́n ti gbowó lọ́wọ́ wọn, gbogbo wọn lè sọ̀rọ̀. Fúlàní mọ ẹ tó ń san fún wọn sínú àkáǹtì náà. So tó bá sọ̀rọ̀ pẹ̀lẹ́ báyìí wọ́n máa lọ gbé wọn ni. So ẹ ti understand nisin. Now Ọbásanjọ́ ń sọ pé kájọ ok ó dáa kí mo ti rí Àjàlá láti àwọn èèyàn tẹ̀ ti pè náà ok ẹ má bínú fault mi ni ẹ jẹ́ ká gbé kọ́ọ̀lù bẹ́ẹ̀ ṣe pè according to bẹ́ẹ̀ ṣe pè ẹ jẹ́ àkọ́kọ́ lọ sí Amẹ́ríkà mò ń bọ̀ lọ́dọ̀ ẹ̀ Àjàlá ní Libya mo ti rí ní UK àwọn èèyàn mẹ́ta tó kọ́kọ́ pè nìyẹn ẹ má bínú ọmọ Oòduà ti sùn sí bíbá ayọ̀ lè máa gbọ́ tó máa hanrun lẹ́ǹkọ̀ọ̀kan ọmọ Oòduà ẹ káàrọ̀ sórí ètò à ń gbọ́ yín. Ẹ kálẹ́ sà. Ẹ kálẹ́ lọ́dọ̀ tiwa náà. Àti Canada mo ti ń pè sà. Canada ok ẹ mute ti background yẹn ìyẹn máa interfere ẹ lè máa wo picture but ẹ mute ẹ wálẹ̀ pátápátá kó reduce ẹ má àti gbọ́ sound ẹ. Ok ẹ kú ètò sà. À ń gbọ́ yín sà. So kí ni gbogbo tẹ́ ẹ sọ yẹn ó ti dá méjì gbogbo nǹkan tó wà lára wọn Nàìjíríà tó wà ní ibà àti ní Canada ní ibà àwọn tó ń go through a lot there are plenty here. Okay. Mo wá sí ibà as a student ni but àwọn tó jẹ́ ọ̀rẹ́ mi tí mo mọ̀ last year recently ọ̀rẹ́ mi kú ní series ibà last year. Tún lé níbẹ̀ last year. Because of Nigeria stuff. Canada. Kò lè cope everything. Kò lè cope. Ní Canada yìí bẹ́ẹ̀. Ok mo rò pé ó kú. Kò lè cope at all. Ok. Ó kú sínú ilé nílé ló kú sí. Ó kú sínú ilé ẹ sọ̀rọ̀ sókè dáadáa bàbá ẹ fi kan sánú ni èèyàn ló kú lẹ́kọ̀ọ́ sọ bẹ́ẹ̀ mo àgbọ̀ ẹ sọ̀rọ̀ jáde dáadáa gárí kó ká gbọ́ yín. Ó kú sínú ilé ní báyìí ó ń go through a lot ó ti ní ìwé gan ó wá síbẹ̀ as a student ni o. Ok. Ó ti ní ìwé ó ti ṣe òpè ó ti ní parent resident àwọn tó ṣe kò kú sí ibà àwọn tó ṣe tó ó ń go through a lot most of Nigeria tó wà ní báyìí wọn lè kó fún padà sí Nigeria most of the things ó ti damage a lot of things lára tó wà Nigeria ní ibà and the team bá wá sí ibà as lowly person ní as Nigeria tó wá sí ibà yìí ò lè cope wọn àmì padà lọ sí Nigeria àbí kan kíkẹ́ ṣẹlẹ̀ sí wọn so ó ti damage a lot of things as around Nigeria tó wà ní labroad kan because the system here is not for Nigeria system wọn ní ibà yìí ó yàtọ̀. Ọlọ́run àforíjì tó kú. Ẹ ṣe gan-an ọ̀rọ̀ ẹ já lọ sí ọ̀dọ̀ Mr. Suraj ká gbọ́ látọ̀dọ̀ tiwọn náà. Mo rí bàbá mi Kúnlé Ṣítà ẹ káàbọ̀ sórí ètò. Hello brother. Ẹ kálẹ́ sà ẹ̀gbọ́n mi. White Lion wait 360 battalion. Àbí inú ilé la wà lálẹ́ yìí. Èmi náà ṣe èdè láti ibi iṣẹ́ ni mo ṣe rí notification yìí wọlé mo ní àwọn òdìdọ́dọ́ mọ̀ láti join. Ọlọ́run fàlà fàṣẹ wàrà. Mo kàn fẹ́ ṣe rí analysis tẹ̀ ṣe yẹn mo kàn fẹ́ back you up. Ẹgbọ́n ẹ̀ sọ. Ṣe rí nǹkan tí ò yí àwọn èèyàn wa ni pé mo mọ̀ pé ẹ fẹ́ kí n sọ̀rọ̀ tán. Ni pé tí mo máa fi sọ pé ọmọ náà láàrún sínú. Ṣe rí nǹkan tí ò yí àwọn èèyàn wa ni pé ṣe rí àwọn politician yẹn. Àwọn èèyàn wa ò tí ì mọ strategies tó ń lò wọn ò tí ì mọ ṣe rí machinery àbíkílẹ̀ ti porúkọ ẹ̀ tó wà nìbàdàn yìí
Yeah, auxiliary. Auxiliary ẹ̀kọ́ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí lẹ̀ ẹ̀kọ́ sínú pépà kẹfì pamọ́. Wípé mo sọ̀rọ̀ kan báyìí níjọ́ kan báyìí. Ẹ̀kọ́ mo sọ fún pé àwọn kan máa gbẹ́mìí mì nínú ọdún yìí. Ẹ sọ bẹ́ẹ̀. Ṣẹ̀rí pọ́n ti ń dè mí. Ṣẹ̀rí auxiliary ẹgbà mi sọ. Tí election bá ṣẹlẹ̀ ní 2022 and 2023 tí Mákindé bá wọlé tán ẹ lọ kọ́lẹ̀ wọn máa pa auxiliary gbẹ̀yìn mi. Ó ti parí iṣẹ́. Iṣẹ́ rí àwọn nǹkan kan wà tó pé mi ò lè sọ tán. Ó yé mi. Ṣó ti yé yín? Ṣé rí àwọn pípù yìí tó bá mọ̀ pé ó dàbí bá a ṣe wà ní ìlú yìí. Tẹ́ bá wà nílùú kan ní state kan ní Nàìjíríà tó bá gbọ́ orúkọ yín dáadáa pé White Lion òun ló di South London mú. Gbogbo politician tó wà ní Nàìjíríà tó wà ní state yẹn ọ̀nà tó máa fi mú White Lion mọ́ra wọ́n máa wá. Tó rán mọ̀ pé vóòtì wọn ọwọ́ yín ló wà. Àgbáyé. Ṣé wàá rí tán bá ti wá rí vóòtì yẹn tán ti rí vóòtì tán fẹ́ lò tán yẹn tán ẹ gbà mú sọ fún yín ọ̀tá White Lion ọ̀nà kan ṣe máa rí méjì náà máa wà torí pé kí ni ó máa ṣe. Àìmọye àwọn èèyàn ló ti. So ṣé yà ní ìdí tó ṣe release gbogbo àwọn boys auxiliary yẹn àbí? Mo ní ìyẹn ló máa jẹ́ ìdí tó ṣe release àwọn ọkùnrin tí mo bí bí ẹ gbọ́. Ó ní dandan wọn máa release wọn torí àwọn ẹni tó máa ṣiṣẹ́ tẹ̀lẹ́ṣọ̀n bá dé nìyẹn. Ẹ gbọ́ ni ó lè ṣẹ́rí ó lè kankan ò lè wá jà ní àdúgbò tí ò bá ní ọmọ ara nù lé. Bẹ́ẹ̀ni ẹ parọ́. Kò possible kí n sọ pé mo fẹ́ wá jalè ńlẹ̀ yín tí mi ò mọ̀ náà nulẹ̀ tí mi ò mọ̀ náà bí tẹ̀ ń gbé náà. Bẹ́ẹ̀ni. Ẹni tó ń gbé ládùúgbò yìí tó mọ bẹ́ẹ̀ ṣe sílẹ̀kùn ju tẹ̀ fi kọ́kọ́rọ́ sí táìmù tẹ̀ máa ń wọlé táìmù tẹ̀ máa sùn. Ó ló máa sọ fún mi pé ọ̀gbẹ́ni báyìí lè ṣe máa rìn báyìí lè ṣe máa rìn. Ó dà pé bẹ́tà báyìí ṣe ṣe nísìn màá lè nà sẹ̀mí dáadáa. Ṣé o ti yé yín? Ara lé mi. Ṣé rí gbogbo àwọn tó ń fi ilẹ̀ yẹn? Àwọn yẹn machinery irinṣẹ́ election ni. Election àwọn irinṣẹ́ election làwọn yẹn. Mo fẹ́ béèrè kinní kan lọ́wọ́ yìí Mr. Koiki. Mo gbọ́ yín sà ẹ̀gbọ́n mi. Mi ò ní dárúkọ ń tọ̀. Ẹ má dárúkọ. Mo gbé lọ́dọ̀ èèyàn kan which is a chief judge of a state. Chief judge in state. I stay with him, I live with him. More than 5 years. Ẹni tí mo sọ yẹn mi ní dárúkọ ẹ̀. Ọmọ ẹ̀ ti di a whole chief justice now in a state again. Ní ọ̀dọ̀ bàbá ó kéré pin ànímùpò àdẹ̀ní ọlọ́pàá tó wà nínú compound wa they are more than 10. Chief judge of a state. Mr. Koiki. Kí ni position Bọ́lá Ìgè nígbà tó kú? Chief judge. He's the minister for Minister justice. For justice, yeah, sorry, yeah. Minister for justice. He's the minister for justice of a federation of Nigeria. Ọdẹ pàdánù, ọkọ̀ wasted. Ẹ wá wo a state chief judge ó ní almost 10 mopo and ọlọ́pàá lé. Ẹ wá wo a minister for justice of the whole Nigeria. Ọkọ̀ ọ̀fọ̀nìṣẹ́délé. How many mopo and police ló wà lé ẹ̀? Wọ́n tẹ̀ náà dà pọ́nà ọ̀rọ̀ ń jà bí nǹkan kan ṣàṣọgbẹ̀ kábàkàbà gbà yìí. Ṣé ní nǹkan tí mo fẹ́ fàyọ̀ ń bẹ̀ fún yín ni pé how can a whole security in that house go for break? Tí wọ́n fi bàbá ẹ̀. Wọ́n máa tán ṣe. Ṣé rí èèyàn tí ò bá mọ politics Nàìjíríà tí ò tí ì bá wọn jẹ tí ò bá wọn mu tí ò mọ bọ́n ṣe operate ó tọ̀ wọ́n á kàn máa rìn lẹ́gbẹ̀ẹ́ lẹ́nu á kàn máa dàbí miracle. Ibi tí politician Nàìjíríà lè dé ibi táwọn politician wa lè dé tẹ bá ṣe meeting ní ìsìn kí ni ká ní 10 o'clock ní ìsìn ká ṣe meeting tẹ bá sọ pé A ní nǹkan tí gbogbo wa sọ o. Under 1 hour máa change ẹ̀ kílẹ̀ tó mọ́. Not 1 hour ẹ̀jẹ̀ jìnnà
1 hour yẹn ni 1 hour yẹn wọ́n ti pa ó tọ̀wé yẹn wọ́n ti sin tẹ́yìn sọ yẹn 1 hour yẹn wọ́n ti pa wọ́n ti sin ṣẹ́rí between 5 minutes tí ẹ bá ti ilẹ̀kùn mọ́ àwọn márùn-ún tẹjọ ṣe mítì yẹn kẹ́ ẹ ti ilẹ̀kùn mọ́ wọn pé kò sẹ́ni tó máa jáde tí a fi máa tí nǹkan tá a sọ yẹn tán fi máa implement yẹn mo fi Ọlọ́run búra after 5 minutes tẹ bá jẹ́ kí èèyàn kan tó bá lóun fẹ́ lọ sí tọ́lẹ́ǹtì ó ti bá yé àwọn mẹ́rin tó kù jẹ. Politician Nàìjíríà Mr. Koiki ó lè pa ìyá ẹ̀ ó lè pa ìyá tó bí ìyá tó bí kó lè rí election kó win election. Ẹ mọ̀ gbogbo nǹkan kọ́ ni èèyàn lè máa sọ lórí àṣà. Oh yes, definitely. Torí ẹ̀ mo fi máa ń sọ pé aláti máa ṣe ọ̀nà kò ní. Ṣé ẹ rí kinní kan wà tí mo máa ń sọ fún yín lórí ọ̀rọ̀ chief. Mo mọ̀ 100% mo dá mi lójú kinní kan tí mo mọ̀ ní lórí ọ̀rọ̀ mi ò rí chief fún rí but pẹ̀lú ọ̀rọ̀ tó máa ń jáde lẹ́nu wọn pẹ̀lú ìrìn kan ti rìn ní pé Ọlọ́run mọ̀ọ́mọ̀ fẹ́ lo Chief Sunday Igboho fún ilẹ̀ Odùduwà ni. Ẹ gbà mo sọ fún yín Ọlọ́run mọ̀ọ́mọ̀ fẹ́ lù wọ́n ni. Kí ni wọ́n mọ̀ yìí pé àsọ bẹ́ẹ̀ awí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ni bàbá yẹn. Bẹ́ẹ̀ni mo rí bàlábé bàṣírò bàbá mi. Awí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ Chief Sunday Igboho. Bẹ́ẹ̀ni ọjọ́ ń bọ̀ lólúwa ní àkókò ti tó. Ṣé ẹ mọ̀ pé ẹ̀gbọ́n mi kí n lè ẹjẹ́ nǹkan kọ́ mi ń dẹ̀ ṣé àwọn politician yẹn wọ́n mọ̀ pa lè challenge wọn up to this stage. So and irú àwa kankan nísìn wọ́n rí track record politics irú èmi nísìn mi ò bá wọn ṣe politics àmàlàgbègìrì tó ń ṣe yẹn tẹ́mi fi kúrò Nàìjíríà ní 98. So kò sí ọ̀kan tó lè lọ sí tó lè lọ pé yẹ mú gbọ́. Ẹ rí i pé mo sọ̀rọ̀ kánjọ́ kan ìjọ tẹ̀ ṣe program mo ní gbogbo aláǹgbá ló dánú délẹ̀ àmọ́ èyí tó fẹ́ràn rẹ̀ ni Mr. Koiki wọ́n ti try yín wò wọ́n rí i pé wọn ò lè rí yín mú ni òótọ́ ọ̀rọ̀ mo sọ fún yín àwọn èèyàn lè máa sọ òtítọ́ ọ̀rọ̀ tó wà níbẹ̀ fún yín wọ́n ti try yín wò with money and politics and everything but ṣe rí àwọn èèyàn tí wọ́n lọ rí tí wọ́n lọ béèrè yín lọ́wọ́ ẹ̀ wọ́n ti sọ fún wọn pé is a white lion with 30 battalions soldier. Kò sí sẹ́rí kò sí nǹkan tí politician Nàìjíríà ò lè dánwò ẹgbà kò sí láyé yìí. Gbogbo ọ̀nà ló máa try ẹ̀ parọ́. Sẹ́rí sífù tán wà bí tán wà yẹn ẹ má jẹ́ tàn yìí èmi o àwa náà rìn ní ìwọ̀nba tọ́lọ́run mú àrè díẹ̀ ní pé mo bìlífù nínú Ọlọ́run mo dẹ̀ bìlífù nínú ṣẹ̀ṣẹ̀ ní pé Ọlọ́run fẹ́ lo chífù ni tẹ́ bá lọ wo gbogbo àwọn alágbára tó ti jáde láti ilẹ̀ Yorùbá nílẹ̀ Oòduà ẹ gbà mo sọ fún yín ikú kékeré ló ń pa lágbára kò tọrọ lẹ́gbọ́n yẹn bòtọ́ Ọlọ́run fẹ́ lo chífù fún wa ni wọn ò fi rí ọ̀nà lọ wọ́n dẹ̀ mọ̀ pé awí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ni chief wọ́n mọ̀ bẹ́ẹ̀ and wọ́n mọ̀ pé tí bàbá yìí bá wà ní ìta rẹ̀rẹ̀ àrùn rẹ̀rẹ̀ àrùn ìyẹn náà lọ ṣe ń ṣe gbọ́n tó ń ṣe lọ́dẹ̀ lọ́pàá ó kù díẹ̀ ní. orí ẹ̀ ni wọ́n fẹ́ fi rí tí wọ́n ń ṣe ogun tó ń ṣe yẹn. ó kù díẹ̀ ní ìbọn ró ni. orí ẹ̀ ni wọ́n fi ń ṣe ogun tó ń ṣe yẹn. ṣé ẹ̀dẹ̀ wá rí nǹkan tó ṣẹlẹ̀ ní pé kò ní ìdí pé kéèyàn máa bá wọn pariwo wọn á ní ẹ̀ sọ pé ogun ń bọ̀ bẹ́ẹ̀ni kò ní ìdí kẹ́ ẹ sọ pé ogun sẹ́ni tó jí láàárọ̀ tí òrò ń jẹ àárọ̀ jẹ bẹ́ẹ̀ni tí ò mọ̀ bóyá máa jẹ tọ̀sán tí ò mọ̀ bóyá máa jẹ talẹ́ ogun ti dé kí ló bá yẹ kì í ṣe ogun ni ogun ti dé ogun ni bẹ́ẹ̀ni mo lọ́rẹ̀ẹ́ tó ní ilé ní méjì nìbàdàn bàbá mi ó ti ta méjèèjì. kò ń pẹ́ because inflation máa jẹ́ kó ta ẹni tó bá ní property máa ta property ẹ̀ because inflation ni nígbà tí ebi bá ń pẹ́ tó máa jẹ́. ẹrù àti lọ sílé gan ta ọkàlù. ok àwọn tó bá tẹ̀ wà lábúrọ̀dọ̀ tẹ̀ àwọn tó bá tẹ̀ wà lábúrọ̀dọ̀ tẹ̀ máa gbìyànjú tó bá fẹ́ ẹni tó fẹ́ lọ lé nípa àrò lẹ́ẹ̀mejì. but ṣé wàá rí nǹkan tí ò yí àwọn tó wà Nàìjíríà wọn láwọn aráàlú òyìnbó kí ló ká aráàlú òyìnbó ṣé oúnjẹ la fẹ́ jẹ táàrí jẹ ni
mélòó tẹ̀ la fẹ́ jẹ ṣé la fẹ́ lò táàrí lò ní. mélòó la fẹ́ jẹ mélòó. kí la fẹ́ jẹ. mo ti jẹ talẹ́ nísìnyí ó dúdọ̀ làkílẹ̀ tó mọ́ ntí bá tún jẹ́ kankan nísìnyí wàhálà ni mò ń wá wàhálà. but nǹkan tí ò rí yé wọn ni pé ẹ mọ̀ ọ̀rọ̀ àwọn èèyàn kan wà ní Nàìjíríà mo understand their in certain area feel a little bit ni pé ṣe rí èèyàn tó bá wà nínú ilé tí wọ́n tilẹ̀kùn mọ́ tí ò sí náà tó ti wá pẹ́ nínú ilé yẹn ṣe mọ̀ pé nínú ilé yẹn máa dà ó máa ríran nínú ilé yẹn a máa ríran ṣe wá lẹ́yìn tẹ wá láti ta tíná tàn tẹ bá wọnú ẹ tẹ wá ní ẹ máa rí kíní tán gbé síbẹ̀ ibi ìṣókùnkùn áníkà ojú ń dùn yín ni sẹ́yìn òrí tó wà ń bẹ̀ yẹn ni ẹ̀rí tó wà ń bẹ̀ yẹn ni ẹ̀yin lẹ́mọ̀ kan tó ṣe yí ṣe rí most àwọn tó wà nílé inú òkùnkùn tó yẹ pé wọn ṣe rí tó ń rí ni. a máa la ojú wọn ojú ló pẹ́ sí mi ẹnu ẹ̀ náà lájọ gbogbo àjọ wà yìí ojú ló pẹ́ sí mi a máa la ojú wọn a máa la ojú wọn lágbára Ọlọ́run ojú ló pẹ́ sí mi àmì ẹ ṣé gan ni bẹ́ẹ̀ mọ̀ ní pé mo máa ń sọ wọ́n á ní àgbà independent àwọn kan ò fẹ́ kú ẹni tó ní ààbò ṣàtẹ̀wá independent ni àwa independent kò yá àwọn èèyàn ni àwọn Yorùbá wà independent àwa independent. kí ni reason tó kúkú fi jà kó kú fún àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn ẹ̀ kan ráyé jẹ. bẹ́ẹ̀ni àwa torí independent. pé kí ni orúkọ ẹ̀ ò ní parẹ́ orúkọ ẹ̀ ò ní parẹ́. mò ń bọ̀ ẹni tó wà lórí Instagram ẹ ṣe sùúrù díẹ̀. tó yẹ yín ẹjọ́ tó Ọlọ́run ṣe rí ẹ jẹ́ ká èmi ò mo sì ń sọ ní tí gbẹ ṣe máa ń sọ ogun ti wọlé already. everybody mọ̀ yẹn pé a ti wà no problem. ṣe bẹ́ẹ̀ nǹkan tí bàbá wa sọ. a ti wà no problem. bàbá wa ní àwọn generation bàbá dẹ̀ ni bàbá ò ní fi gbogbo ẹnu sọ. kò ní fi gbẹnu sọ ó ti ní ká lọ slug it out. bàbá ò ní fi gbogbo ẹnu sọ. ó dẹ̀ ti ní pé tá a bá lọ push àwọn pípín yẹn wọn lọ anywhere. ẹ bá nǹkan tí Délé Mọ̀mọ́dù sọ ó láwọn kan ló ní Nàìjíríà wọ́n máa ń sọ pé àwọn èèyàn kan ló ní Nàìjíríà wà á yá gbé ni. bẹ́ẹ̀ni. àwọn tó dẹ̀ ń yá gbé àwọn tó ní Ọbásanjọ́ ń bẹ lára wọn. Babangida ẹ sọ kò sí ẹni tó fẹ́ jẹ pírẹsidẹ́ǹtì Nàìjíríà nílùú yẹn ní Nàìjíríà tá à ń pè Nàìjíríà ẹ̀ tí ò ní lọ sí Ọ̀tà tí ò ní lọ sọ́dọ̀ Babangida. ọlọ sí Minna ọlọ́njúbà Babangida. mo sọ kínní kan ní ìgbà tí Yar'Adua kú bàbá mi mo sọ fún ọ̀rẹ́ mi kan nígbà tí Yar'Adua kú mo ní tí wọ́n bá fi Jonathan bá jẹ president tí àwọn tó wà nídìí ẹ̀ tó bá sọ pé Jonathan ò ní jẹ tó bá fi Jonathan jẹ president wọn á pàkílẹ̀ tó mọ̀ ṣe rí ọ̀rọ̀ Nigeria politics secret court ni. a máa yanjú ẹ̀ lágbọ́rọ̀ Ọlọ́run ẹja fẹ́lẹ̀ mi láyé ẹ̀gbọ́n mi àti jẹ́ ká ti gbọ́ tẹ̀lé lómi bọ̀ pé it's gonna be never ending ẹ ṣé gan ni. I always love his analysis ẹ ṣé gan ni thank you very much gbogbo adẹ̀kú iṣẹ́ láti ìparí the beginning of this week we have a new caller as well ẹ bá máa ṣe kíákíá kódà kẹlòmí náà lè wọlé ẹgbọ́n sókè mò ń bọ̀ Àjàní Àjàlá ẹgbọ́n sókè alàgbà. ẹ kálẹ́ bàbá mi. ẹ kú iṣẹ́ takuntakun náà. àbí. ẹ kú ti mítìnì ní ta gbọ́ lẹ́nu àwọn emeritus. bẹ́ẹ̀ni. professor Akintoye àti. elephant land ní Nàìjíríà so ìtẹ́ bá gbọ́ ní mítìnì ẹ má kó fi ní fọkànbalẹ̀ pé kò sí nǹkankan ẹ jẹ́ kó olúkálukú máa ṣe ọ̀nà tá a bá mọ̀ àwọn kan máa ṣọ̀nà míì tí kò ní wà review sírò àwa gan sef but ọ̀nà táwọn mọ̀ yẹn ẹ jẹ́ ká jẹ́ kó máa bá ọ̀nà yẹn lọ mo sọ ní 2 years ago all hands on deck ni. all the way will lead to victory. bẹ́ẹ̀ni. so bá ṣe máa ṣe náà nìyẹn ṣe rí part of the story last call so it's quite right but then again ẹni tó wá sọ pé òun máa jẹ ẹran lọ sí títí ayé máa fi parẹ́ pé kò ní tẹ́ tó máa jẹran tó irọ́ ló pa because bó ṣe wà yẹn ẹni tó ti bí lẹ́nì á tún jẹran jù lọ bó ṣe wà yẹn tó bá di kíní sórí kò ní jẹran tó ẹni tó ń jẹran lọ. ṣe rí ìgbà wọn tó ń nípa àwọn làwọn nídìí Nàìjíríà ẹ lọ bí wọn pé tó bá ń ka Bible àbí wọ́n ń ka Quran àbí wọ́n ń ka whatever tó bá ń kà ẹ lọ bí wọ́n pé àwọn tí wọ́n dárúkọ nínú Bíbélì ìbò ni Temple Solomon wà
ibo ni gbogbo àwọn tó dárúkọ ní gbogbo àwọn tó lọ jagun pé David jagun kíní kan ṣe kíní kan ibo ni gbogbo ta ló lè trace ibi tí gbogbo kíní yẹn wà àti pé ibà ni Solomon kọ́ temples. tó bá tẹ̀ wá á ti di remnant. Exactly. So ẹni tó bá ń dùn màá pé kíní kan pé ṣe rí ẹni lára àwọn ọmọ òfin dárúkọ ẹni ẹ̀ but ó sọ kankan pé alàgbà Chief Sunday Igboho he just came out from nowhere. Ẹni pé bóyá bí Elédùmarè ṣe máa ń ṣe gbogbo nǹkan tẹ́ pé agbẹ́rù mí dìde tẹ́ pé wọ́n ní expect tẹ́ pé kò ń ṣe ara àwọn kákọ́s yẹn because ẹni tó bá dìde lára àwọn kákọ́s yẹn it will be so easy to bribe and to give money. Èlò ló dẹ̀ rẹ̀ fún yàn kò tí níbẹ̀. So chief tó dìde ó ní reason tí Olódùmarè ṣe lò wọ́n tó fi dìde ṣe ẹ mọ̀ pé chief dárúkọ kankan wọ́n sọ kankan bọ̀ I don't think people really listen and understand the way things work the way the nature bí nature ṣe ń ṣe wọ́n ní wọ́n bá nìkan India kan sọ̀rọ̀ India wá sọ pé wọ́n máa ń bá India ṣe business wọ́n ní you are a very great man you don't know wọ́n wá sọ fún India man wọ́n sọ pé you just put your first leg is already inside. Now put the other leg inside and fight for your country. Well, anybody walking in that all they all understand that don't understand. In India man yẹn sọ fún chief níjọ́sí òun ló ń ṣẹlẹ̀ yìí. Wípé you are a very powerful man you don't know. But ẹgbẹ́ ẹ̀sẹ̀ yín kejì kẹgbẹ́ sílẹ̀ pátápátá kan kẹ wọlé kẹ wá rí nǹkan tí Olódùmarè máa ṣe. Òun ló ń ṣẹlẹ̀ yìí. A máa gba Yorùbá nation yìí a dẹ̀ máa fún olórí àwọn olùkọ́. Gbogbo Sherry, my brother, as a lot of people still believe that all these people tó ń dárúkọ ẹ̀ wọ́n sì fi pò wọ́n lágbára kan wọ́n lágbára kankan mọ́ wọ́n lè máa dún máa hóhó wọ́n lágbára kankan mọ́ intoxin ṣàwọn èèyàn tó wà nílé as against àwọn àtàwọn níta àwọn èèyàn rò pé torí pé àwọn wà níta la ṣe ń sọ bẹ́ẹ̀ but I am saying it based on even all the time tí mo ti ń lọ́ọ́lì because ẹni tó bá ní psychology tó bá lọ́ọ́lì wàá rí pé the only thing tó ní pòkè wọ́n ní irú auxiliary yẹn but auxiliary yẹn ò lè pa gbogbo èèyàn 500,000 tó bá ya wọ Ìbàdàn nísìn auxiliary ò lè pa gbogbo èèyàn 100,000 tó bá dúró tán tá à nídìí ìbọn à nídìí àdá à nídìí anything 100,000 people kẹ kọ́ sínú títì Ìbàdàn láàárọ̀ ọ̀la kẹ wọ́ sí títì yes tó bá yìnbọn máa bà wọ́n bí mélòó kan but in under 10 minutes ẹ súnmọ́ àwọn tó yìnbọn yẹn àwọn gan máa sá lọ ni. no àmì tó bá tẹ yìnbọn yẹn sẹ́ tó bá yìnbọn yẹn kí 100,000 people wà kẹtó yin gbogbo ẹ̀ débì kan ẹ pa 10,000 but the remaining 90,000 àbò ìmọ́lẹ̀ wọ́n máa sá lọ ni but nítorí pé irú àwọn auxiliary yìí nísìn ok wọ́n ti commit crime nísìn wọ́n ti fi wọ́n lẹ̀ ó gbọ́kọ́ pé àwọn ọmọ auxiliary yẹn sílẹ̀ ọmọ má súnmọ́ ìyẹn nísìn ló ń fi àwọn èèyàn àwọn people yóò. Very opportunity nísìn tó yẹ ká máa lò ó sì ni pé because a ti mọ̀ pé. Man to man they go run you're right Mr. De Williams. ìlú yẹn kò lófin so now àwọn èèyàn ń sìn kọ́ láti dìde fún ẹ̀tún wọ́n ń wo Flip TV ní kan máa nìkan tán ní tàbí máa nìkan tán ní pé tó ń sọ̀rọ̀ kátikàti Ìgbòho he shouldn't have done what he did ṣé òun ní gómìnà state mọ̀ pé eléyìí gan ṣé eléyìí ya wèrè ni gbà tó lọ pé kó lọ bá Mákindé kó sọ fún Mákindé pé kíní kan ṣẹlẹ̀ ṣé òun mọ̀ pé kíní kan ṣẹlẹ̀ kó wọ̀ pẹ̀lú Mákindé mo ní why would anybody if you are a citizen and you were ọmọ ilẹ̀ Yorùbá torí nǹkan tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ṣé ò ní dìde wà lọ máa bá gómìnà kan ṣé gómìnà mọ̀ pé nǹkan ṣẹlẹ̀ gómìnà mọ̀nà ṣùpọ̀ àgọ́ tí ẹ̀ ló ń dù pé kíní bẹ́ẹ̀ and these are the things that we are telling people wọ́n ti wà nínú shackles pé kíní bẹ́ẹ̀ and for that shackle to break ojú àwọn dúkìá yẹn wọ́n láti lọ tún àwọn kankan kó tó lè break but àwọn àtàwọn àǹtà à ń ṣí ojú wọn gidi gan because àwọn míì ti wá ní pé hang on this is rubbish ẹ wo Sanwó-Olú ṣe tó stop àwọn ọmọ méjì tó ń pọ̀ mí yẹn. camouflage wọ́n tà yé kìnìkan mo ní question òṣì ló ń béèrè because tó bá ti ṣe nǹkan tó yẹ kó ṣe as a government tí free education wà tí benefit system wà tí àwọn camouflage election tí ń bọ̀ camouflage ni wọ́n ẹ
exactly tí gbogbo structure ibi iṣẹ́ wà táwọn èèyàn rí iṣẹ́ tó ń ṣiṣẹ́ àwọn single parent tó ní ilé tó ń gbé pé kí níbẹ̀ kò ní iṣẹ́ tó máa lọ máa pọ̀. They are looking for the sentiment of the people. Exactly. And all that cannot work anymore now because people will react at some point. And when you come do the react. Charlie, let me say something. The country we get to where we call an anarchy stage. Because people are hungry. And it will get to where you bust one stores and big stores. And when Nigerians they lay Yoruba nation it will become anarchy because people cannot feed anymore. Even pawonyo. Anything everybody and pa overreact ju be se ni ko se lo. Definitely. So gbogbo yẹn ló ṣe bọ̀ tá yẹn sọ. But tá pé àwọn èèyàn wọ́n ṣì ń doubt pé ṣé kí ni mo ní bá ṣe máa gba ìlú yìí tá máa gba òmìnira wa ó máa yà àwọn èèyàn lẹ́nu because ọ̀nà tó expect ló máa ṣe. And I think the other concern again is I get this feed as well all the time when people call because we get a lot of calls. On that they compare Milati Yankee. Are we prepared? Should eventuality of anything, are we prepared? These questions keep coming out. Are we prepared? Flatting the way. Because Jerry, I want to say, are we prepared? I'm sure when things happen, I'm definitely sure the people that are prepared will be prepared. So torí àwọn èèyàn kan jáde sí wọn àwọn èèyàn ní láti jáde pé àtìrẹ́dì ẹ̀ máa bọ̀ tó bá fẹ́ wá fún ilé ẹ̀sìn tó fún ilé ẹ̀ tó dẹ̀ mọ̀ kó gbé nǹkan sílé tí ò ní lò kó fi kọ́kọ́ tẹ̀ fi bá wọn jà lọ. So you don't need to be saying are you prepared whether you're prepared or not everybody will need to be prepared but wọ́n tó mọ̀ pé nǹkan lè ṣẹlẹ̀ at any time ó wá ti mọ̀ pé jẹ́ prepare ara mi but wọ́n tó bá dẹ̀ prepare. Then but I am very certain and I'm very sure like my lady man I'm a giants to that giants by the time to my boom giant let me I say pass glory nothing better. Hello, Pastor John. That's exactly what is happening. Pass glory now you feel Baba yìí, eléyìí, oyin ní kíni kan, wọ́n ní dùn. Because the people that they think táwọn pass through yẹn gan gbẹ́kẹ̀lé gan. Àwọn gan wọ́n wà àtijọ́ àti ìmúni because gbogbo wọn ń bímọ, tọ́lẹ̀ tí lọ́mọ ọmọ, tọ́lẹ̀ fẹ́ káwọn ọmọ wọn kọ́ wà prosper kọ́ wọ́n ṣe kí so I don't think they will have the power now or the strength to fight the incoming generation. But ìṣẹ̀lẹ̀ kan táwọn Yorùbá nation yìí ti káà ṣe é sìn, à ń fún wọn ní serious head gidi gan. At the threat for the thing is àwọn tó wà nílé àwọn mọ̀ pé politician mọ̀ àti the threat fáwọn politician mọ̀ pé threat ni wá Lai Mohammed pọ̀ ó mọ̀ pé threat ni wá fún àwọn gbogbo àwọn governors yìí àwọn house of bread most of them are more scared now àwọn náà lọ ń ṣe àwọn oògùn wọ́n lọ ń prepare ara wọn pé should eventuality wọ́n lọ become ọ̀pọ̀lọpọ̀ ṣẹ́rí gbogbo ọ̀rọ̀ ọlọ́pàá tẹ̀yìn ìròyìn ọlọ́pàá sójà nǹkan yẹn kò lè solve problem yìí tó bá dé stage ẹ̀ ọlọ́pàá gan ní lè dúró. ọlọ́pàá ò lè dúró because kí ló fi ṣéun náà owó máa tá kúrò ní because òun gan nífẹ̀ẹ́ ní ẹ̀ that's what àwọn léwu mọ̀ pé ṣé ní anyway ẹ ṣáà jẹ́ ká máa bá ká máa ṣàwẹ́rẹ́sì ká máa wo bí gbogbo ẹ̀ ṣe máa hàn fún tó wáyé hàn fún I'm sure people now they will start clicking and connecting the dots. Yeah. But right now they can't really connect much dots. Yeah. But because they don't know who is who. Yes, only Koiki Nisin, but they don't know how many Igbowo is out there, how many Koiki is out there. And some people are very okay, you can't put me ni I won't mention his name. He works in the bank in Nigeria. I think he has left the banking sector. Pastor Lentimo saw you. Wallahi, my brother, he called me yesterday. Share another story about me. No, I put a voice in there. I want a para gidi. So wrong when anything, they be silent. They walk on Nigeria. The reason I'm here saying para ni pé okay, ento ṣiṣẹ́ ẹ fún ní pension. Ẹlòmíì what dismiss it on a wrong. So there's a lot of atrocity that has been built. So Yoruba Nation literally just came in and kind of bust the brains of more people. Ọmọ táwọn people bá ń sọ̀rọ̀ báyìí ṣé gbogbo tá à ń sọ ṣe irọ́ ni
èmi ò kúkú ṣe politician èmi ò rẹ̀ ṣe politics ni so kò sẹ́ni tó lè jáde tó lè defend pé nǹkan tá à ń sọ ohun tí ò tọ́ náà wọ́n mọ̀ kó tọ́ ni so at the end of the day gbogbo wọn bọ́ fẹ́ fọ́kàn they will swing towards our way and dance our tune. Yeah, is it that the two ways ni? Is it that all the Yoruba House of Rep, right, return back to come back to where we are as people that demand a referendum, come and debate it. Agbára táwọn rò pa wọ́n ní house, àwa la wà ní house, èmi honorable, wòmí dáadáa ìwọ tó ń jẹ́ honorable, wàá sáré ẹsẹ̀ òní balẹ̀, Koiki ló ń sọ̀rọ̀. Wàá sáré ẹsẹ̀ òní balẹ̀ bí a kò ń ṣàárín wa lẹ́ ń gbé ṣé nu mountain lẹ́ ń gbé ni ẹ tẹ̀ fi pé invisible nìyí no my brother wọ́n fi pé invisible làwọn gbogbo bí tẹ́ ń gbé la mọ̀ gbogbo bí tẹ́ ń gbé lẹ́yẹ kọ̀ọ̀kan báyìí la mọ̀ gbogbo bí tí àwọn ọmọ yín jẹ̀ sí ní hòtẹ́ẹ̀lì ní skúlù ní secondary school ní èyí tó gbé Nàìjíríà gbogbo ẹ̀ dátà yẹn ló ti wà lọ́wọ́ wa a ní láti máa yán ṣe ń táwọn máa pariwo ẹ̀ lórí social media ẹ̀ ń ṣe invisible àárín wa náà lájọ́ ń gbé èyí tó bá kúrò lẹ́kọ̀ọ́ tó bá lọ sí Àbújá wà tún padà wá sẹ́kọ̀ọ́ ṣé mọ̀ pé ìmí inú wọn let me not go into too much details. ẹ máa deceive ara yín ìwọ honorable ìyá honorable bàbá ẹ ṣáà lọ patí ṣé ìwọ mọ̀ bí wọ́n ṣe ń lọ patí yẹn nísìnyí wọ́n mú àwọn èèyàn tí a ní kó máa ṣú ẹ kó máa wọ̀ ẹ́ pé òun náà nìyẹn bó ṣe ń lọ honorable àwọn ẹgbẹ́ ẹ tó tẹ̀ gbọ́ ọlọ́pàá dání gan kọ́ lọ kidnap ní Saturday lákùrẹ́ tó san 11 million. Àwọn ọ̀dẹ̀ ní káwọn èèyàn lọ kidnapping àní káwọn èèyàn pààyàn but awareness á fẹ́ dọ́dọ̀ yín láìpẹ́ yìí a máa fún yín ní pépà. Ṣé nǹkan tó mọ̀ ni pé ṣe rí àwọn tó kó sọ́dọ̀ ẹ̀ tó rò pé wọ́n ṣe tiwọn inú wọn ń gbọ́ yín. Ẹ jẹ́ ń dáhùn ẹni sùúrù chairman your company please can we also direct awareness towards everyone towards pulling everyone together to the same center point to fight this together. I am True by Ilana UK. That is what we are doing. That is what we have been saying all the time. Bayan kokonja, especially in Teje Yoruba. And it is actually been saying politicians you know the right thing now is not to continue with Nigeria. But entiwa, we can lose Nigeria. And tebantiwa, o ma di pe a ma overreact sí pada. Mo ba Hausa jà kò sí tó kàn mí pẹ̀lú Hausa, kò sí tó kàn mí pẹ̀lú Igbo gan sef. Ẹ̀yin gangan ni the major cause of the reason why the Yoruba is still where it is now. Tí gbogbo politician Yoruba bá pull back in the system of Nigeria that is not working, àti ṣe half of the job, because that would be able for us to present to the international community. Even our representatives does not believe in that Nigeria anymore. Ìdí tẹ́ ẹ̀ ṣe ń believe in Nigeria ni pé ẹ̀yin jẹ́ ẹ̀ ń mú ẹ̀ ń ní àwa lára ẹ̀ wá ní àní overreact. Mo sọ fún yín orí 2 million stuff ló kún lórí ojoojúmọ́ tí bá ń sùn báyìí tí mò ń jí 2 million stuff ló wà lórí ẹ̀ bó dẹ̀ ṣe wà lórí mi àní pásítọ̀ yẹn sẹ́ ó ní àsọ̀rọ̀ bí àmọ́ tẹ̀ pé wọn bí àfi bọ̀ bàbá àgbà chairman this guy dey upset gidi mo yóò pé ó ní òun ṣe àwọn bàbá confam táwọn bàbá confam jáde ó ní àwọn pọ̀ bẹ́ẹ̀ táwọn wà nísàlẹ̀ ó ní Koiki ẹ̀yìn ó ní tí wọ́n ṣe ó ní ẹ̀tẹ̀ ó ní oh my God àwọn èèyàn wà angry. ṣeré nǹkan tó dẹ̀ tí wọ́n fi ṣeré àwọn tó kura wọn ní pọdúsà yìí nǹkan tó mọ̀ ni pé ṣeré àwọn ọmọ ọ̀dọ̀ tó kó sọ́dọ̀ àbí àwọn yẹn ló máa kọ́ pa wọ́n dànù. ṣeré àwọn yẹn gangan ló máa wá fún wa ní information. àwọn yẹn gangan ló máa wá. àní gbogbo ibi tó ń jẹ̀ sí ibi tó lọ ń bá aṣẹ́wó sùn ibi tó ti lọ ń sùn pẹ̀lú aláṣẹ́wó ìnáwó tó máa gbé girlfriend wọn lọ tó níyàwó nílé. It's a matter of time. ẹ máa ṣe tẹ́ ń ṣe o àwa disturb yín o but in terms of yín ni pé tó bá di 2023 gbogbo àjọ máa pàdé ní 2023 ìgbà yẹn gangan ni everybody go open eyes count down láwà 371 days ẹ tún kọ́tẹ̀ ẹni Koiki ní kò ní selection chairman jẹ́ àtúfẹ́ lómi láyé my brother one love man ẹ padà lọ sọ́dọ̀ Àjàní Àjàlá ojú mi dáadáa báwo ló kò ṣe ní election òun láti ìlànà ti sọ yẹn bó ṣe ní election láti sọ yẹn a máa gbé yín lọ sí kóòtù ni àwọn èèyàn ní Koiki rọ́ ló ń pa kóòtù láti máa yanjú ẹ ní kúure ẹ ní kúure ẹ rò pé British government ló máa wá bá wa làjà ni
British government ò lè lajà tó wà ń lẹ́yìn láàrin èmi àtẹ̀yìn àti politician àtàjọ wà ń lé kíní kan mi pẹ̀lú British government òṣìwò British government wèrè wo Prince Harry gan ó sá kúrò ní. ẹ kálẹ́ sá o. ẹ káàbọ̀ sá. ló sọ̀rọ̀. mo ti rí bẹ́ẹ̀. àdẹ̀kù ètò ẹ̀kú kó lè dá sá o. àwa ni ẹ sá. ṣe rí ọ̀rọ̀ àwọn olórí wa ní Nàìjíríà ọ̀rọ̀ wọn gba iron hand ọ̀rọ̀ wọn ó gba iron hand. Mr. Tunde, inbox me info@koikimedia.com. We connect you with the people in America. Ẹ̀yin máa ẹni sọ̀rọ̀ ẹ̀gbọ́n mi ẹ̀yin ṣe rí àwọn kan tẹ́ bá ń sọ pé strategy èmi ò mọ̀ ń pa strategy kò sí tó kàn pẹ̀lú strategy ẹ̀yin yẹn máa bá wa ṣe strategy yẹn lọ ẹ wá máa fún àwa ní strategy yẹn lẹ́yìn pé Koiki ẹ ṣe báyìí ẹ má ṣe báyìí ẹ tó understand ní sin but in tẹ́mi fẹ́ ṣe èmi ò lè sọ fún any garden person ẹ máa ṣe strategy tí yín lọ àwọn ní ká má ṣe strategy ẹ máa gbé strategy ẹ hàn pé forefront man lèmi èmi ò lè fún yàn kan ní strategy nǹkan tí mo fẹ́ ṣe ẹ bá pè mí dọ́là people come me and say kí la máa ṣe èmi I will play along with you pé máa fún yín ní strategy nǹkan tí Koiki fẹ́ ṣe mo ṣe máa sọ mo stupid ni màá ṣe sọ strategy ẹ̀yà láì fún mi kẹ́ tó mọ tó wà nù ẹ̀ màá sọ strategy ẹ wá lọ fi gbowó lọ́wọ́ politician kan ẹ̀gbọ́n sókè yàrá ẹ̀gbọ́n mi. so n tí mò ń bá lọ ní orí ọ̀rọ̀ mi ni pé ṣe rí àwọn APC tán sọ pé tó jẹ́ pátì Yorùbá there was a day ó ní ẹgbẹ́ kan tí mo wà wọ́n ní bàbá rẹ̀ gbẹ́ ó fún ẹni tó jẹ́ patron wa lára àwọn patron wa fún wọn ní slot 10. irú slot wo because tó bá ń sọ pé slot mo fẹ́ mọ èmi mọ ohun tó jẹ́ but just for clarity because these are the things that they do in Nigeria especially in the Yoruba land wọ́n ní 20 slots wọ́n gba 10 fún bí àlèmọ́ṣọ́ but irú slot wo là ń sọ̀rọ̀ ẹ̀ as an example. èdè yóò tiẹ̀ ṣe tán máa tẹ̀ ń sọ eléyìí èmi gangan ni ló ṣẹlẹ̀ sí. okay. so ẹ tó wá jẹ́ patron wa lára àwọn bàbá ẹgbẹ́ wa wọ́n ṣáà ní pé àwọn ọmọ ẹgbẹ́ ni àwọn fẹ́ fún ní slot yẹn. okay. so mo ṣáà náwó pé ìwọ náà fẹ́ any interest mo ní àbúrò tó lè gba slot yẹn. okay. so wọ́n ní slot yẹn migration custom àti road ẹyọ slot kan tún wà tó máa ń àwọn tó máa ń dalẹ̀ nù àwọn yẹn náà slot ni wọ́n bẹ̀ máa sọ̀rọ̀ lọ ìlú yẹn ti ya we Nàìjíríà mo ní step brother mi tó ń ṣe politics dáadáa mo mọ̀ wọ́n. wọ́n máa gba fọ́ọ̀mù kan ṣáà máa register or something like that. wàá tún gbà owó lọ́wọ́ yín. so aṣáàsanwó yẹn gbogbo dọ́kúmẹ́ǹtì gbogbo school sat àbúrò mi yẹn aṣáàfọwọ́dù ẹ̀. okay. so ìgbà kan ṣáà kó gbogbo everything dé Àbújá. ẹ̀jẹ̀mọ̀ kan sọ pé àwọn Haúsá sọ pé wọ́n ṣe àwọn South náà fẹ́ fún ní slot yẹn iṣẹ́ o ìgbà tí wọ́n rí orúkọ àwọn ọmọ Yorùbá ń bẹ̀. kí wá láǹfààní pé ẹgbẹ́ Yorùbá ló gbé president sí. okay mo like a point ẹ̀yin mú boy so in ten try sọ nísìnyí pé ẹgbẹ́ Yorùbá tó gbé wọn wọlé tó yẹ kó fún ní slot tó gbé wọn dé Abuja because Buhari fún ara let me say this and this is a good point tí gbogbo yín náà lè máa pẹ́ ṣe sùúrù. okay ẹ máa sọ̀rọ̀ lọ́sà. torí Arẹ́gbẹ́ ló gba slot yẹn kọ́ máa gbọ́ wọ́n kàn jẹ́ gómìnà ni wọ́n lẹ́nu wọn ní kankan ẹrú náà ló ń ṣe ní Àbújá yẹn ẹrú ni. ẹrú lẹ́fíríbọ̀dì wọ́n ṣe gbogbo wọn àti gómìnà àti house of rep àti senator everybody wọn ẹrú ni gbogbo wọn ṣe l'Àbújá. ẹrú ni gbogbo wọn ṣe l'Àbújá. ẹrú ni ẹrú òun náà ṣe. àtún àwọn àǹtọ̀ wọn ṣe pé ṣé ó tiẹ̀ yẹ ní 21st century kí wọ́n fẹ́ máa ṣe campaign kí wọ́n máa sọ̀rọ̀ àwọn máa ṣú omi àwọn máa ṣe bọ́ọ̀hù tó yẹ kó máa jáde lẹ́nu àwọn olórí burúkú yẹn. wọ́n máa ṣe omi wọ́n máa ṣe bọ́ọ̀hù. ẹ mọ bọ́ọ̀hù omi kànga àwọn máa ṣọ̀nà
ṣó yẹ kó máa jáde lẹ́nu àwọn olóṣèlú. ṣé wọn pé kọ́lọ́n foríjì pẹ́pẹ́ èmi ò mọ̀ rí o gbogbo àwọn boys tó wà lágbègbè tó wà lọ́ndà pẹ́pẹ́ mo mọ̀yàn tó wà lọ́ndà ẹ̀ wọ́n lé gbogbo wọn dànù ni pẹ́pẹ́ tó ṣẹ̀ ṣaláìsí yẹn tó jẹ́ ṣé sínétọ̀ kan ló jẹ gbogbo àwọn tó wà lábẹ́ tiẹ̀ báyìí kó ọ̀fun anything mọ́ a rotten system jaguda system. kẹfẹ ṣe campaign kẹ máa lẹ máa ṣe ná ẹ máa ṣomi ṣó yẹ kó máa fi yẹn sínú campaign. Ọbásanjọ́ after 15 years ó náà wá apologize after 15 years ó ní there will be hope in Nigeria ọ̀dẹ̀ nìyí ni Ọbásanjọ́ ó ní after 15 years tóun kúrò lórí oyè ó ṣètò wá ń sọ pé there will be hope in Nigeria. ojú ò ti bàbá yẹn. èmi ò ní kankan ṣe pẹ̀lú Haúsá àti Ìgbò àti Fúlàní o bọ̀yì tájọ́ ń ṣe ọmọ Yorùbá tájọ́ ń ṣe tá à ń ṣe politics gbogbo àjọ máa pàdé sẹ́ni 2023 yẹn àjọ máa pàdé ẹ wojú mi dáadáa 2023 bàbá Akíntóyè ti ní legal way la máa ṣe legal way náà ni kò ní jù yẹn lọ níta máa gbọ́ náà nìyẹn àfihàn kan ní strategy ni ẹgbẹ́ kan lọ ta fún politician kan. àwọn tó máa jápa nílẹ̀ Nàìjíríà nílé kódà onílé lọ sí onílé yẹ má tẹ̀ sọ gbogbo jákẹ́ àjọ máa pàdé ní 2023. ẹ wà ní UK gbà yẹn kẹ́tù kó tó di pẹ́ wálé ẹ ń pariwo pé bàbá wa láàfin ẹ̀yin lẹ fi wá sí oko ẹrú yìí. ẹ gbọ́ fídíò yẹn ẹ wo fídíò yẹn jọ yẹn. ṣẹ́ẹ́rì èmi gangan ìran mi gangan lẹ́ ń bá wí ọ̀rọ̀ sì máa wá lórí ẹ̀. mo tẹ̀ rántí fídíò yẹn mọ́ ẹ lọ wo fídíò yẹn. ọ̀rọ̀ sì máa wá àwọn bàbá yẹn. àwọn lọ́sọ̀ wá sí oko ẹrú kí là ń ṣe láàbùrọ̀d. ṣé ìdílé wọn nìkan ló jọba tẹ́tí bàbá wọn àwọn náà tún bọ́ sórí ẹ̀. everybody a máa gbogbo àtẹ̀mí a máa reset brain everybody a máa flatten gbogbo ẹ̀ pátápátá a máa flatten gbogbo ẹ̀ 2023 calm down gbogbo àjọ wà yìí. ọ̀rọ̀ sì bọ̀ wọ́n fèrú gbà bùkún ni àwọn bàbá yẹn tẹ̀ ń wò ìrú náà fi ń gbà bùkún. kọ́nà túbọ̀ fún gbogbo ọlẹ́mí gúngbọ̀n àtàláfíà ẹ̀mí ẹ̀ ní gbogbo àjọ wà yìí. ó bá wù yín ẹ lọ bá ẹ ṣé gan ni chairman ẹ ṣé gan ni ó bá wù yín ẹ lọ ẹ ṣé gan ni ẹ̀gbọ́n mi tó pè ó bá wù yín ẹ lọ bá mọ̀mí wọ̀tá ẹ mú orúkọ mi ẹ mú lọ fún mọ̀mí wọ̀tá ẹ lọ fi sínú Kaaba ní Mẹ́kà ẹ mú lọ sọ́dọ̀ Jerusalem àfi tó bá yẹ pé èyí tí mo gbé dání tí mò ń ṣe lọ́sàn-án lóru pé kí ìran Yorùbá kí a lè lálàáfíà kálẹ́mi gúngùn kò lè wọlé ẹ̀yin àbànpọ̀njẹ́ yìí ẹ̀yin jókòó ẹ̀yin ṣe house of rep ẹ̀yin ṣe house of ní ríbi jókòó sí tó bá yá ìbẹ́ ṣe ríbi lọ jókòó sí ní ríbi jókòó sí ó kù díẹ̀ nìbọn ró ni ẹgbọ́n sókè alàgbà tó ń pè. Hello, Koiki. First time caller mo ní nọ́mbà yín rí. Ẹ káàbọ̀ sà. Ẹ kúṣẹ́ takuntakun. Ẹ káàbọ̀ nkú. Túndé ló ń pè láti Texas. Ẹ káàbọ̀ sà àwọn ti Texas mo rí bẹ́ẹ̀. Túndé ló ń pè láti Texas. Welcome on board sir. When I was talking about strategy, in fact, we don't even need to say anything. No. Yeah, we don't want to. But nǹkan tí I was looking at is that. Yeah. Ṣé rí momentum Yoruba nation before Chief Oloye Sunday Igboho was arrested. Tó bá jẹ́ pé momentum yẹn tá a bá ń bá momentum yẹn lọ nígbà rally yẹn, you can imagine where we will be now. Ó máa padà. Ṣé rí that momentum yẹn ó máa padà lágbára Ọlọ́run yẹn. I believe that. Whether Oloye will be released anytime soon or they don't release it, it's just a matter of time. Mo ń gbọ́ yẹn kú mi, ẹ máa sọ̀rọ̀ lọ sà. We have an opportunity now. Ipe our central body. To pull everybody together because a lot of divisions there you understand? But I'm looking at we are having the same problem and we want to pull out. Yeah. So we want to pull out because of our generation and the generations coming. Because I'm below. So what I'm trying to say is when we have one central body to move so I'm thrilled by the UK, Ilana UK, is that if everywhere replicates that and everybody put all our efforts in one place, resources are needed that you pull together. We have those who are mapping the strategies. They don't even need to tell us. But the moment everybody
all hands are on deck. Believe me, honestly, our enemies, they are not as much as we are. Ben. Check to understand. But what they are trying to do is to create divisions within us. Yeah. And that is what is bringing the setback. Yeah. And that's exactly what I think that we are getting much better. I mean, if we compare it to the 2 years ago that we started. I believe. So what we just need to do now is we need more I don't want to say professional, and we need more people to come on board. And you know, our media towns. I think the mistake people are thinking is because our media towns sort of continuously, people don't tend to know that there are people that are doing the tidy up at the back, the tidy up losing. So what we need now, we need more of those kind of people to come on board. You know, even if we can start, like I used to say, even if it's just replicate certain key things that we can do, should in case this happen, what can we do? You know, should this happen? But you can only do that if you're involved in a particular organization among the self-determination group. It's just the same thing, you know, like when UK was leaving EU, they have a lot of different committees. What I expect some groups to be doing now is, let's look at our agriculture sector. Let's get people together, you know, expert. As soon as things goes the other way around, how can we roll out these? How can we put these things? Write policy paper. Even if we are not going to use it now, let us have a document there. Koiki, Awatiwo, agriculture sector. We want people to talk about the gas sector, you know, the crude oil sector, Ibolani crude oil, you know, Ibolani DC. So that Shari Gogo Rotawa and Solori Media, our own job is to create the awareness and the buzz. Awareness, exactly. But this strategy then, so anything will be those that will be implementing it. But and talk about what's in a group, how do you do it? Wàhálà on Yoruba ti pọ̀ jù. Gbogbo àmà ṣe wàhálà. Àtàárọ̀ ní sí lèmi ti ṣe wàhálà. Ó yẹ kí n máa sùn báyìí ni. But mo mọ̀ pé for the fact pé tó bá jẹ́ 2 hours ní bá fi sọ̀rọ̀, ọ̀rọ̀ tí bá sọ, nǹkan kan á tún jáde níbẹ̀. Ẹlòmíà pé and this and that, ìyẹn la ṣe ń ṣe, but we want more people to be involved. Tẹ́ ẹ̀ bá wà involved, ìyẹn ló ń slow it down. Ẹ má wò pé àwọn media yẹn wà ẹnu wọn kò. Ṣé media ló fẹ́ gba Yorùbá nation ni? It's everybody. But in mistake táwọn èèyàn máa ń wò ni pé náà pé wà táwọn media kan ẹnu yóò kọ ẹ̀ ń bára yín jà. But ìyẹn kọ́ ni Yorùbá nation. Media is just there, you know, to continue to, okay, imagine nísìn tí bá sùn báyìí nísìn tí mo jáde tí mo kàn wo TV, that means I to lose the slotty èèyàn tó wò wá nísìn, a wà lórí YouTube, a wà lórí Instagram, ẹlòmíì for the first time pé bọ̀bọ̀ ìrọ̀ tó ń sọ kò lọ́gbọ́n jáde ó lọ́gbọ́n. So that is ìyẹn làwa ṣe ń jáde, but we want more people, you know, and tẹ́ bá dẹ̀ fi okay ẹ fi join ìlànà ẹ join global directory, even tẹ́ bá wá fẹ́ join anything, okay ọ̀rẹ́ mi ó dà kò sí okay bẹ́ẹ̀ ṣe wà ní sí mọ̀mọ́ sector tẹ́ wà, but ẹ máa láwọn ọ̀rẹ́ ní abroad tó ń ṣe the same thing, bóyá scientist ní ni ẹ pera yín kábàtà ìgbà Yorùbá nation báwo la ṣe lè solve problem malaria, you know, those are the key things. But people, but màá fún yín láyè kẹ́tù gbọ́ bí káyìn náà tún sọ sí nǹkan tí mo sọ yẹn sà. All right. So just like you've said, it's a very fantastic idea, and it's for every one of us that the person in Korawajo and begin to work. Yeah. Check to understand. Yeah. And begin to work. I was trained by those who made a draft constitution the other time, and that's the kind of things we need to do. Because just like you said, when we have Yoruba nation, so before so many things during that time. Even though that's not the way to go. That's not the future. And they were doing ranching. So I think it's now for us to begin to set up a new system, a new order to just be institute. Just like you have said, the conversation has to continue from us as individual among our friends and begin to develop strategies and begin to put our own recommendations forward. Programs and different platforms. I mean, I'm talking on my own platform now. No, implement. Okay, mefa nínú group yẹn ni kílẹ̀ lè máa feel kílẹ̀ lè máa debate. You know, kẹ́ máa jọ ṣe Zoom meeting. You know, okay, I'm creating nǹkan kan.
let's start, you know, let's start looking at it as if we at the bit and law. But how can we identify the problem and solve it? You know, how can we identify the problem and solve it? Mo rántí ìgbà tí mo dé ìlú yìí ní you know, about 20 years ago. I worked in the hospitality industry for over 10 years. In between that 10 years, I saw so many changes, you know, within that particular sector. What are the changes? There were regulations that were coming in. A lè máa draft regulations sílẹ̀ nísìn. A lè máa ṣe, okay, tabati ṣe, okay, how do we give people credit facilities? You know, kí ni àwọn kan tó máa ṣe ká tó lè ná máa fáwọn èèyàn ní credit facilities tá bá gba Yorùbá nation tán. A máa ní database, a máa ní kinní kan. Ẹ má kàn fi pé ẹ fi báwa ṣe ń sọ̀rọ̀ sílẹ̀. Bẹ́ẹ̀ bá láì bí Koiki ṣe ń sọ̀rọ̀. Kò mí pé torí bí mi ṣe ń sọ̀rọ̀ yẹn, ìyẹn la máa gbé wọ ìjà yẹn la máa gbé wọ Yorùbá nation. No. It does not even matter how it is said. We have the same destination, and that's what is putting us together. So, you know, but like I said, let us, irú tó bá jẹ́ pé Yorùbá Ṣẹ́gun lè fẹ́ bá sọ̀rọ̀, ẹ bá wọn sọ̀rọ̀. Tó bá jẹ́ global director, I don't have a problem with any one of them because we are all going on the same mission. But the thing is, èmi ti sọ ẹni 2.5 years ago, ṣé ní Nàìjíríà yẹn ẹ̀gbọ́n mi, I'm sure pé ìlú tó tóbi tó yẹ pé olórí burúkú làwọn tó wà bẹ́ẹ̀ o. Kò ń ṣàwọn èèyàn o, àwọn politicians yẹn, wọ́n ti ṣàwọn ìpàdé kọ̀ọ̀kan débi pé ó ti ní effect gidi lórí Nàìjíríà. So ẹ jẹ́ kí èmi gé níbi tó dá, but mo lè má tètè gé tán, kí global director lè bá ń gé nísàlẹ̀, kó gé ẹsẹ̀, kí ìlànà ńlá lórí méjì. So that ibi tá a bá lè tètè gé, because tẹ bá fi pò Koiki wọn nìkan ló ń sọ pé kò ní sí election, àwọn tó kò sọ bẹ́ẹ̀. Dr. Aliu bẹ̀rẹ̀ sí ń ṣe program, ó ń ṣe presentation, ó fún analysis. Òun ti ń pa níbẹ̀ yẹn nìyẹn. Ẹ má wá compare pé torí pé Dr. Aliu sọ yẹn, Koiki sọ yẹn, like bí wọ́n ṣe sọ, no. Elephant in Nigeria. And we have to how about that divide there to satisfy our own. Ó máa wò padà o. There's no future. There's no future. There's no future. So that's where we are going. So I would love more conversation to go. And that's exactly what Mayegun used to say as well. Ebagbo Mayegun, and we don't have the weapons to fight. We don't have anything to fight. But what we can do is, first and foremost, let us give you all the breakdown that this country can never survive in terms of the way it is. Because, okay, nígbà táwọn bàbá wa Afẹ́nifẹ́re tí wọ́n ti try for 30 years or maybe 40 years, restructure ìlú yìí kó lè satisfy gbogbo wa, ká lè gbé nígbé àlàáfíà, kíyàn kan ní máa wá slot lọ sí Abuja, kò ní máa wá slot lọ sókòkò Michael. But eventually it didn't work. Ẹ má bínú ẹ̀yin tẹ́ ti ń pè, you know, we're going to start pushing more people to go quickly. +234. Ẹ kálẹ́ bàbá wa. Ó ti di 12 midnight lọ́dọ̀ wa níbí báyìí ní ìlú òyìnbó 1 p.m. ní Yorùbá land. 12 náà la wà Nàìjíríà mo ti ń pè. Ẹ lè sí ní 12 o, ẹ wà 1 hour ahead of us. The one after one lẹ́wà. À ń gbọ́ yín sọ. Yes sir. Mo máa like àwọn ṣé ìyàwó lẹ lọ ṣe ní tí gbogbo ń wa gbádà yìí. Mo ń ṣeré ni. Ẹ kú iṣẹ́ náà, mo try láti attend meeting tí wọ́n ṣe kọjá lẹ́ẹ̀kan conference minister ṣe yẹn. Okay. Network yẹn ò jẹ́ kí n enjoy ẹ̀. Ẹ lè tún wò nísìn náà, ẹ tún wò dáadáa. Mo wò dáhùn bì kan. Èmi tí expect pé ẹ máa ṣe program lálẹ́ mo ṣe lórí program yìí. Okay. Ọ̀rọ̀ nípa àwọn politician wa. Olórí ire bí olórí ibú ni wọ́n. Ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín tó ń ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ sà. Ìjẹ́ mọ̀ pé independent light wà lẹ́kọ̀ọ́ tó jẹ́ pé it can stay for a month or like 2 months tí ò dẹ̀ ní ṣẹ́jú. Okay, explain fún wa. Iná tá à ń sọ yìí, àwọn náà tún dáná yẹn lẹ̀ tó dẹ̀ ń gbowó lórí ẹ̀. Tó bá fẹ́ ṣe any maintenance àbí pé wọ́n fẹ́ múná lọ, wọ́n máa send email a day before they want to any tó bá fẹ́ ṣe a day before that day wọ́n ti give notice a fẹ́ ṣe báyìí. And those people, they know how to do this country better. Why Nigeria was big. Network máa lọ ìtàlágbà yìí sọ́mà ń dúkẹ́. Ó ní reconnecting. Ìjà fún ọ ní time. Èmi máa pè independent light, èmi náà kí mi ti gbọ́ something similar to that as well. You know. Ẹ jẹ́ ká túbọ̀ fún ọ láyè díẹ̀ sí. Location 9.
kéèdù lélẹ̀ tá a bá divide Nàìjíríà a lè ó ti drop kódà màá try wọn padà again because we want to hear that beat mo ti ń pọ̀ padà á lọ ní something ring wọ́n kàn sọ fún àwọn èèyàn nílé ni ẹ̀gbọ́n àwọn ẹ̀ padà nísìn ẹ máa sọ̀rọ̀ lọ sà ẹ máa sọ̀rọ̀ lọ à ń gbọ́ yín ẹ máa sọ̀rọ̀ lọ sẹ́ à ń gbọ́ yín sà Ọládébáyọ̀ à ń gbọ́ yín sẹ́ mò ń gbọ́ yín ẹ máa sọ̀rọ̀ lọ alàgbà à ń gbọ́ yín sẹ́ ẹ má bínú ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà yìí máa pè ẹ mọ̀ pé yín ẹ̀ ní problem pẹ̀lú call network àwọn tó wà Nàìjíríà ni mo tuntun try wọn again tó bá dẹ̀ wà lọ ní sí ọ̀dà ẹ jẹ́ lọ sọ́dọ̀ Mr. Michael ti London nìyẹn tí network London bá dẹ̀ wà lọ wàhálà ti dé èṣù ti wọ̀ lónìí yẹn Nàìjíríà so okay ṣé mi ẹ ló tún pè padà okay àwọn náà ló tún pè padà hello sir ó yẹ ta ẹ̀yin náà sáré bá wa ṣe ní kíákíá tó náà ń pẹ́ látọ̀dọ̀ yín yẹn. Yes sir ìkó tí mò ń sọ ni pé àwọn arábì fẹ́ make ara wọn special ká bá lè máa wò wọ́n bí èèyàn kan téèyàn ò lè débi tó wà láéláé and tábàdẹ̀ fẹ́ gbára wálẹ̀ lọ́wọ́ arábì kì í ṣọwọ́ ẹ̀rọ rárá ni mo máa ń sọ fáwọn èèyàn tí bá wà ní mọ́tò mo máa ń sọ fáwọn èèyàn the best way for us to move forward in this country is to have our own nation. That's Yoruba nation. Mo máa ń sọ fún wọn. Many people máa ń sọ pé ṣé mo lè jagun ṣé mo lè ṣe kíní kan. Mo ń tó ẹjẹ́ ó délẹ̀ bóyá máa lọ tilẹ̀ fún ọ̀rá mi sínú ilé. Because ibi tí kíní lọ tá a bá tètè move fast. You see that we surrender ourselves to make our children. Eléyìí tó bá wà survive nínú àwọn ọmọ tá a bá bí. Tó máa lè make reference pé àwọn kan báyìí jà fún wọn gbà kan. Those people want to have quarter one state gbogbo àwọn tó rúlu wa tó ń da ìlú ẹ̀rù tó wà lọ́kàn àwọn ènìyàn ló jẹ́ kó máa wòra wọn bẹ́ẹ̀ ni pé kò sẹ́nìkan tó lè débi táwọn wà tí youth like 2000 tàbá tip lọ sí ìbàjẹ́ barak wọn ò lè pa ogun atọ́lẹ́sẹ̀kẹsẹ̀. mo sọ lẹ́ǹkan. because ibi tí ìlú yìí lọ sà. Because ẹ̀gbọ́n mi ẹmọ tó máa ṣe rẹ pé tá a bá ti ṣe nísìn that means pé a máa surrender freedom wa for life nìyẹn a máa surrender freedom wa for life nìyẹn tá a bá ti ṣe nísìn because ó máa dé stage kan àwọn Haúsá yẹn wọ́n máa ṣe ìjàmbá gidi fún wa gan tá a bá tètè lọ nísìn wọ́n máa deal pẹ̀lú gbogbo wa pátápátá àtiwọ́n tó fẹ́ sẹ́ǹdẹ̀gà sílé ni o àtiwọ́n tó fẹ́ kọ́lé ni o wọ́n máa overrule a lot of in táwọn Yorùbá politician máa sọ wọ́n máa dictate fún wọn ní tó fẹ́ kọ́ ṣe. Yes, nínú gọ́ọ̀mẹ̀ntì Buhari sir I don't know maybe I observe something tí mo dẹ̀ máa ń sọ fáwọn èèyàn Buhari have a two mind he believe that if it is eventually that Nigeria divide there will not be a loss for them they are already embezzle money that they can sustain them till when they will arrive to their own nature that will be okay because the EFCC leader before Okowo jẹ nobody ask him pé owó tó owó tó kó jẹ dà nobody ask him chief of army staff tó kúrò ń bẹ̀ tó sọ di ambassador sẹ́gbẹ̀ẹ́ wa ń bí báyìí kó ba lè máa monitor kan tó ṣẹlẹ̀ nínú Kòtónú sí Nàìjíríà Okowo jẹ owó tó yẹ kó fi ammunition nobody ask anything about it. Wọ́n mọ̀ nǹkan tó ń ṣe. We are talking about trillions of naira because ọ̀rọ̀ tẹ́ sọ yẹn ẹni sọ̀rọ̀ ẹ̀gbọ́n mi ọ̀rọ̀ tẹ́ sọ yẹn lórí military yẹn ó wà nù Gazette newspaper ní ó dà pa náà nígbà tí mò ń give report sí studio trillions of naira cannot be accounted for our military. Our military kò ṣe pé àwọn military yẹn ò lè bá àwọn terrorists yẹn jà number one wọ́n ti infiltrate wọn so èyí tó bá jẹ́ pé ìwọ ta àwọn márùn ni wọ́n nísìn ní sójà ìkànnà àwọn márùn yẹn àbí méjì kò wà lóyà sáwọn mẹ́ta tó kù bí military Nàìjíríà ṣe wà nísìn nìyẹn tó bá lọ ní mẹ́wàá àwọn mẹ́rin ò lóyà
sí mẹ́fà tó kù. Yes. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe program sà, àtẹni tó ṣe dá o, àtẹni tí ò ṣe dá o, tó bá yà ti dárúkọ Yorùbá nation, we are on the same way. On the same route, yeah. Me, as a person, I'm from Ondo State. Anybody that is fearing that you don't want to die because of someone taking your right to be making it as a superior to you, and you say, you feel ayé náà ayé lẹ́yìn jẹ́ ayé tá à ń jẹ iná àti máa manage àríjẹ a máa yí mọ́. My father age now is around 95 or 94. Kọ́lọ́n túbọ̀ lọ́rọ̀ ẹni bàbá. That's how my father surrender himself. It will be better. It will be better. It will be better. And he's going to grave very soon. Kọ́lọ́n túbọ̀ lọ́rọ̀ ẹ̀mí wọn. Ìgbà wo ló fẹ́ dá? Kémi náà tún wá continue pé ó máa dá. Àníró àwọn bàbá wa yẹn tẹ́lẹ̀ ń sọ àwọn dádì nísìn àwọn ṣe wàhálà gan with the hope pé Nàìjíríà máa dá. Yes. I'm sure pẹ̀lú dádì nísìn he must have spent good ká sọ pé the first 30 years tó fi ṣe ọ̀dọ́ àwọn náà ṣe but the next 60 years he worked hard hoping that Nigeria will be a great country because it was preached that Nigeria will be great. But now he's in his 90. He should be enjoying that Nigeria that he has worked for 60 years. But now, ẹ̀yin lẹ tún wá support wọn in everything you can think of. And I can understand. Mama, I need the grammar tèmi iṣẹ́ tó fi kú. Àwọn tó wò mí ní phase 2 báyìí nísìn. Tẹ bá yàgbẹ́ báyìí, tó bá yàgbẹ́ lókè, tó bá flush, ìgbẹ́ yẹn máa kán wá sísàlẹ̀. 40 years, tó ń tẹ̀lé politician, wọ́n máa ń wò wọ́n bí fool. It's like pé wọn ò mọ meaning pé kéèyàn wà freedom. Meaning freedom, because a country that you call yourself as a citizen, you cannot do something. Program tí mo ṣe lánàá. Anything that you do, government will be in back of the police. Ǹjẹ́ láǹfààní àti wo program tí mo ṣe ní àlẹ́ ní Central London sir? Tẹ́ ẹ bá wo, ẹ lọ sí towards the end. I think it's about 15 minutes before that video ends. Ibi tí girl òyìnbó kan sọ̀rọ̀, ẹ ní rójú ẹ lọ gbọ́ nǹkan tó sọ. Ẹ lọ gbọ́ nǹkan tí girl yẹn sọ. I pity our people that are thinking that Obia and Nko fi hate àwọn Nigerians. Hate Nigerians. Kì í ṣe number one. Kì í ṣe Nigeria. Yeah. Situation ìlú yìí ni ò jẹ́ kí everybody lè jáde pé ó yá ìjà dàrú. Tí Ìgbòho bá Ìgbòho tó ń tì mọ́lé yẹn tí Ìgbòho bá jáde nísìn gbogbo yẹn tó fẹ́ kó ṣẹlẹ̀ náà nìyẹn nígbà tá a bá ń gbé ẹ̀yìn májí tá a bá ń gbèrú campaign yẹn lọ tá à ń gbé lọ bá tún padà ká tún gbé lọ tá à ń lọ sí state kan níbo làwọn ti fẹ́ ráyè election àwọn èèyàn ní gbọ́ wọn mọ́. Ó ní táìmù kan tí bàbá wa tó release voice ẹ̀ síta tó ní pé máa ń kan ó fẹ́ bìjẹ́ wọ́n jọ sọ̀rọ̀ níkọ̀ọ̀kan ó wá release voice yẹn síta. Ṣẹ́dírí voice ta gbọ́ngbà yẹn pé ká gbọ́ voice bàbá lásán ó jíjà wa up pé hope wà sẹ́. Voice yẹn lásán kì í ṣe pé a wò gẹ́gẹ́ bí messiah gẹ́gẹ́ bí òun pé ó lè dá ṣe. A máa rí gẹ́gẹ́ bí akíkanjú tó ṣe tẹ̀lé lẹ́yìn kì í ṣe ẹni tó máa gbẹ́gbẹ́ ẹ̀yà máa lọ tó máa kó wá síwájú tó máa dẹ́yìn wá tó máa padà. Ẹ tó lè dúró tì wá ni ọlọ́pàá wá ṣe wà lọ́dọ̀ bàbá yẹn. Ọlọ́run fún wa ṣe lágbára Ọlọ́run. Ẹjọ́ sá ẹ má jẹ́ kí n waste time yóò kú kí n kàn lẹ́sọ̀ fún yín sá. Okay, go ahead. Mr. Koike, tí n bá sí ní number 10 àwọn tó láì program yìí àwọn à number 5. Ìkó tó ṣẹlẹ̀ ní pé bẹ́ẹ̀ ṣe máa ń ṣe analysis yẹn tẹ máa ń jáde tá a máa ń rí everything. Reality ó ṣì wà ní ọpọlọ. Ó ṣì wà lọ́pọlọ. Nigeria is not. Ó ti mortgage life àwọn èèyàn. Ó ti mortgage life àwọn èèyàn. Ẹ ṣe gan ni. Nigeria is a prison. It's not a zoo. A zoo. If you have a zoo, you cater for your animal to be eaten. You cater for your animal if it's sick. Ó ti messed up minds àwọn èèyàn. Ẹ ṣe gan ni. Thank you very much. You, that was a very good conversation there, and we love people that call from Nigeria, that speaks to us all the time. We appreciate you all. We're gonna go back and take more calls. Let's go and speak to Baba Michael. Egbon's okay. Lálálẹ́ Friday láwà Egbon's okay. Ìgbà tó bá rẹ̀ wá lọ sùn. Àròkà máa tètè parí ni bọ́dà pé program yẹn tó tún ń dùn lọ báyìí. Orí bẹ́ẹ̀dẹ̀ ni mo wà tí bá dẹ̀ ti gbàgbé sùn lọ àwọn ọmọ mi akọ́ ni dad wá pa fóònù mi àwọn náà wà ń sàlẹ̀ bẹ́ẹ̀ ìmọ̀ àti kékeré nìyẹn ti sùn ó kàn hanrun níbí báyìí ni Ẹgbọ́n sókè alàgbà.
ìta bá ṣe kù làwọn náà máa take over. káàbà tẹ̀ ṣe ní sin wọn máa dá sí ìdìsí grave olúwa ẹ̀. kọ́mọ́ wa máa blame wa lásìkò tó máa sọ̀rọ̀. ẹ bá wa dá sọ̀rọ̀ náà sà. ó ṣe jàre ó rántí pé the last time tí mo sọ fún tá a jọ sọ̀rọ̀ mo sọ pé a gbọ́dọ̀ dákẹ́ pé a gbọ́dọ̀ máa sọ̀rọ̀. bẹ́ẹ̀ni mo like the point ẹ fẹ́ raise níbẹ̀ yẹn a lot of people keep saying ẹ kàn ń sọ̀rọ̀ ẹ bá mi mo mọ̀ pé ẹ̀yàn lè fi lọ díẹ̀ nísìn ẹ máa sọ̀rọ̀ lọ́mọ ń gbọ́ yín. good ṣé mo pé hello. à ń gbọ́ yín sà ẹ gbọ́ àyè à ń gbọ́ yín. ṣé mo pé ọ̀rọ̀ tá à ń sọ wọ́n ti ń jáde ní kọ̀ọ̀kan ní sẹ̀. bẹ́ẹ̀ni. jẹ́ kí n máa mú wọn ní kọ̀ọ̀kan. à ń gbọ́ yín sà. Ọbásanjọ́ tán gbé capital punishment jáde tán pa àwọn èèyàn wa tí wọ́n má gbà tí wọ́n pa wọ́n the same thing ló yẹ ká bẹ̀rẹ̀ sí ṣe fún gbogbo wọn nísìnyí á sì ti mọ gbogbo wọn. àwọn gúrùpù Àkàndé Tinubu tán kóra wọn jọ tán ní àwọn lídà wa gbogbo wọn àgbà ló yẹ ká tì wọ́n mọ́ káwa náà ká pa wọ́n dànù. They are useless set of elders. ó ní ká dáríjì òun. dáríjì kan ní ìpẹ̀lú gbogbo ẹ̀ṣẹ̀ tó ṣe. ibo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀. wọ́n wá turn ara wọn into agbádá from military. ọbọ uniform lẹ ọkọ sínú agbádá. Yes, God bless you. tábà ti mú Awólọ́wọ̀ tán tá a mú bàbá Jákàndé. Àwọn tó bá fẹ́ wà sincere sí àwa masses wọ́n sì pa wọ́n dànù. Kí lorúkọ ẹ ti Túndé ìdí àgbọn nílọrin wọ́n ṣe lé máa yẹn nìyẹn tí wọ́n pa dànù. Bàbá Bọ́lá Ìgè wọ́n ṣe mú ọ̀nà tí wọ́n pa dànù yẹn. Ọbásanjọ́ àwọn ìjọ wa lọ sọ́dọ̀ ẹ̀ àbí bóyá TV ni wọ́n bá lọ sọ́dọ̀ ẹ̀ ní ibi 3 months ago ó wá ń jó ijó tó yẹ ká la igi mọ́ lórí. Ó wá sọ pé Nigeria is my Nigerianness is bigger than my Yorubaness. Nígbà tó ti only Nigeria made me. Only Nigeria made me. Ní Nigeria made me. Bẹ́ẹ̀ ni night club tàwa làwa wà báyìí nísìnyí àti wà níbi láti ń gbọ́ music. À ń gbọ́ yín sọ. Mo kàn ń rìn lọ́jọ́ kan ní Ìbàdàn ni mo rí Ọbásanjọ́ farm nínú Olúyọ̀lé Ìbàdàn. Àṣé àwọn ibi tó ní asset sí níwọ̀n yẹn àti lọ síbi àwọn oil well tàbí wọ́n ní káàkiri o. Ẹ bọ̀ kí ló fẹ́ fi gbogbo kìíní yẹn kí ló fẹ́ fi gbogbo kìíní yẹn gan ṣe gan sef. It's just too much. Yes, even ara greediness. Without no standard. Àwọn èèyàn mọ̀ pé kò sí development Nàìjíríà ó dà pé lómi ṣe ń wo Nàìjíríà sí ìlú kan tó ní development kò sí develop ẹ má máa jẹ́ kó máa fi picture tó ń show lórí channels tó ń lọ gbé kámẹ́rà tó ń show àwọn títì kan tó ṣe tẹ bá dé ibi tí development kan wọ bẹ̀. Kò sí development kankan. ànímọ̀ àti bá mi adébì kan sẹ́ẹ̀ tá a dé palace balẹ̀ yẹn òun gan balẹ̀ yẹn gan làágùn bòlòlò ní kí ló dé tó ìjọ. bó ṣe sọ̀rọ̀ yẹn ní àná àbíjẹta. ìyàwó àlé tí àwọn ọba yẹn jẹ́ ká tiẹ̀ fi wọ́n síbi sí ágù kan. àwọn ọ̀tẹ̀ sọ̀rọ̀ wọn mọ́ àwọn yẹn wọ́n ti dórí wọn kodò already. wọ́n àtẹ̀ sọ̀rọ̀ wọn mọ́. wọ́n ti dórí wọn kodò already so mi ò tiẹ̀ ní ọ̀rọ̀ bá wọn sọ. àwọn ọ̀tá wa tó mọ̀ pé ìgbà tí Jésù wà láyé àwọn religious leaders wọ̀nyẹn àtàwọn politicians àwọn náà gbógun tì í. The same thing àwọn tó gbógun tì wá nísìnyí náà nìyẹn because àwọn ló ń jayé àwọn ní agbára life wà lọ́wọ́ wọn life and death. ẹ jẹ́ ń dá àbúrò mi lóhùn Abdulrasaq Bọ́lárìnwá àbíkí ló ń jẹ́ sójú ẹ̀ lélẹ̀ ṣá orí bí yà ṣe mú ẹ orí bó ṣe rí ohun pé yà ló ń jẹ ó ní ká shut up jọ no nothing done since Ìgbòho no wo ṣé bọ́mọlúàbí ṣe láti rí lélẹ̀ orí bó ṣe dàbí criminal tó bá yẹ pé ìlú òyìnbó ló wà ní wà máa fresh wà máa I'm sure pé wọ́n sọ wàhálà yìí la máa ń ṣe báyìí ìwọ ọmọ àwọn ẹgbẹ́ ẹ nísìn àwọn ẹgbẹ́ ẹ nísìn ayé tó dùn lọ ìwọ rí wọn níta tí mo lọ lánàá wàhálà tí la máa ń ṣe
tó rò pé gidi kan ó ní wọ́n ṣe kankan sọ̀rọ̀ Ìgbòho ó ní ká ṣọ́tọ̀ kùjọ ìjọba ó ti ní data kékeré àbí ó ti ń gúnyàn ó ti ń tì kan bọ̀ nǹkan ọ̀kan tó bá fọ́mọ ẹ níṣòro ẹ̀gbọ́n mi ẹ̀jẹ̀ ń da ọ̀kan tó bá fọ́mọ ẹ lóyún kò sí hospital tó máa gbé lọ. níbo hospital wo ni. ọ̀rọ̀ pé bó ṣe wà yín nísìn I'm sure pé àwọn mọ́mí àti dádì kò sí nǹkan kan lé àbí ìwọ náà kàn gbé ṣòkòtò káàkiri Ìgbòho máa jáde ẹ fọkàn ẹ balẹ̀ àgbàgbé Ìgbòho síbi tó wà Ìgbòho wọn kàn sọ fún ní gbogbo wa pé kí n máa lọ sọ fún gbogbo yín pé ká máa báṣẹ́ lọ bí tóun wà yín ká fọkàn balẹ̀ òye nísìn a ní láti block ẹ mo ń porí àpé ẹ má sọ̀rọ̀ lẹ́gbọ́n mi. a ní láti block wọn ó kéré ọmọ ìkéré ni ọmọ 16 17. ṣé àwa tá ń bá Mákindé sọ̀rọ̀ tá ń bá kí lórúkọ ti Èkó yìí Sanwó-Olú tá ń bá sọ̀rọ̀ lé iléèwé. wàhálà ní sísè gbọ́n àwọn kó wa ń sọ nísìn àrò tá à ń sọ tá à ń pa òun ló jẹ́ kí Ọbásanjọ́ máa tètè jáde nísìn pé ká lọ slọ́gẹ̀ irú wọn nísìn ó yẹ kó ló máa bẹ̀rẹ̀ sí bá gbogbo àwọn kan tó bá ràn mọ́ Ọbásanjọ́ kẹ́ máa lọ bá wọn fa wàhálà. ó yẹ kán gbógun lọ lé Ọbásanjọ́ ni kán lọ tẹ́ẹ̀tì nílé ẹ̀. à ń gbọ́ yẹn máa sọ̀rọ̀ lọ. títí kan blọọkù wọn pé kò ní wọ́n lọ. so nǹkan tí mo ń sọ lọ. mo ń gbọ́ yín sọ. tó mọ̀ pé Jésù ńgbà tí ó wà láyé àwọn tó ń takò nìwọ̀n yẹn because masses ló ń wà fún. bẹ́ẹ̀ni. àwọn wọ̀nyẹn agbára ayé sì ń gùn wọ́n ṣe bí nǹkan tán ṣe tán fi pa nìyẹn. wọ́n rò pé àwọn pa lójú ara wọn mú àwọn pé iṣẹ́ tọ́lọ́run fẹ́ ṣe ni wọ́n ń jẹ́. bẹ́ẹ̀ni. the same thing ló ṣẹlẹ̀ nísìn àwọn jí òun wọ̀nyẹn. àwọn yẹn kẹ. wọ́n máa ṣe service first service second service third service fourth service. tí à ń jẹ àwọn èèyàn tó ń jẹ àwọn èèyàn bíi. a máa sọ fún àwọn èèyàn wa ṣọmọ bá ń sọ fún wọn pé ká má jẹ màálù wọn mọ́ ń gbà kan. ṣọmọ gómìnà kan ti sọ pé wọn ta màálù mọ́ ní state yẹn. Àkẹ́tì nìyẹn Ondo state. gómìnà Ogun state. mo tẹ̀ like Àkẹ́tì yẹn I'm sure kò yìí máa bá wọn fa wàhálà bí nǹkan ṣe ń bọ̀ yìí. ó sì ń pamọ́ ni. chọ́ọ̀chì tó bá ti ju 1.5 hours lọ wọn kàn máa lọ mọ́. factory là ń fẹ́ nísìn. yes church tó bá ti ju 1 hour lọ 1.5 hours kàn máa lọ mọ́ kò sí first service kò sí second service kò sí third service mọ́. because a gbọ́dọ̀ sọ fáwọn èèyàn wa. it's enough is enough. ọ̀rọ̀ Sanwó-Olú àbí kíná ló jẹ́ ti Èkó tí mo ń sọ lọ. Sanwó Igbó. ó lóun lọ nílùú péjú ó lóun rí àwọn ọmọ two kids. ẹni tó ti ya wèrè. ṣé bí prime minister ló ṣe bí. nísìnyí ló ṣe mọ̀ pé àwọn ọmọ kan yìí lọ school. ọ̀dẹ̀. so kò rí Ìgbòho gbà tí Ìgbòho lọ kó ọmọ bíi 6 ní abẹ́ bridge kò mọ̀ pé problem wà. ẹni tó ti ya wèrè over 13 million children ní kò sí ní school. kò sí ya wèrè nígbà tí nílùú ẹ̀ nínú state ẹ̀ wọ́n wá ń block èrò GRA mọ́ lọ́wọ́ kò sí mọ̀. election tí ń bọ̀ tó propaganda ní gbogbo ìtọ́wọ̀n tẹ̀ ṣe yẹn náà propaganda. yes propaganda ni o so nǹkan tá a máa sọ fáwọn èèyàn wa nìyẹn. propaganda ni. kò sí wọ́n rán ra wọn níṣẹ́ ni àrán wọn níṣẹ́. propaganda ni. kò sí nǹkan tó le where is this guy now Oshiomhole tó ń jó ijó ràn nígbà politics 2 or 6 years ago tó ń jó ijó. ó lè nìyẹn. gbogbo wọn ń jó lórí stage. ó lè ní Oshiomhole yẹn dà lé ní nísìn. Oshiomhole ọmọlé fún mi. olóhùn labour leader tọ́ọ̀tù olórí mẹ́rin. ó lè ní it is well. ẹja tó fẹ́ lómi láyé. so àgbúdọ̀ dákẹ́ o àgbúdọ̀ dákẹ́ ìṣòro pé bá a ṣe ń sọ̀rọ̀ náà ni wọ́n ń dá wa lóhùn. wọ́n dá wa lóhùn. gómìnà Ọ̀yọ́ dá wa lóhùn ó ní kò sí nǹkan tó ń jẹ́ ó ní restructuring ló ń fẹ́ ṣe. ok ẹni ní gbogbo àjẹ wa. ẹni gbogbo àjẹ wa o so àgbúdọ̀ dákẹ́. wèrè la fi máa wo wèrè ibi tá a bá ti máa pàdé nílé ẹjọ́ á pàdé nílé ẹjọ́ ibi tó bá ti yẹ ká pàdé lórí títì á pàdé lórí títì. ẹ má sọ yẹn ẹ má tẹ̀sán ibi tó bá ti yẹ ká káwọn mọ́fíìsì á káwọn mọ́fíìsì. ẹ má tẹ̀sán yẹn ẹ̀gbọ́n mi máa wòran tí wọ́n ní rí là ń ṣe. ẹrù bá wà o ẹrù bodò lọ́rọ̀ wa ẹrù bodò. British gan nílé ìlàjà láàrin àwọn àtàwọn àyè politician British wo ni British ọ̀rọ̀ British láti ẹ̀ sọ yìí.
British ṣe pé ara àwọn enemy wa ni wọ́n. Ẹ mọ̀ pé wọ́n máa ń fèpè bí àwọn ọlọ́mọ wọn làjà wọn ní lè làjà UN náà ní lè làjà. Àwa la nísìn lọ́wọ́ tá a wà yí àwa la máa sọ tara wa out. Ẹ ṣe gan ẹ̀gbọ́n mi. Bá a ṣe ní enemy wìtẹ̀ lákòókò a máa dí pẹ̀lú ara wa kò tí kankan a máa dí pẹ̀lú ara wa ni. Àṣẹ mẹ́ẹ̀ bọ̀ lápò ni. Ṣebí Túndé di àgbọn ìgbà tó fẹ́ kú kò ní kán fly wọn wá sí abroad now. Ìlọrin bẹ̀yẹn ló kú sí. Wicked people. Yes. Death trapped road, no welfare, no education, no security, no development, no development at all. You know, our people cannot live a basic life. Basic life, answer. All right, ẹ jẹ́ lọ sí Thailand. Ẹ ṣé gan-an. It's okay. Thank you very much. Mo kí gbogbo èèyàn kó wa tí ẹ ń bá wa ká lọ lórí ètò náà. Ó dà pé Thailand ní nọ́mbà ẹ̀ láyé ìpè lánàá. Láti Thailand àbí ẹ slow the other one. Bẹ́ẹ̀ni o. Láti Thailand mo ti dá nọ́mbà ẹ̀ mọ̀. Bẹ́ẹ̀ni o. Ṣẹ́rí ní alẹ́ yìí mi ìfẹ́ sọ̀rọ̀ púpọ̀ mo fẹ́ ṣe pé. Ó yá gbé sókè. Ṣẹ́rí wọ́n ti ń bọ̀ díẹ̀díẹ̀ nìyẹn. Wọ́n ti ń sọ̀kọ̀ nǹkan tó máa dùn mí jù látòrí yín gan Mr. Koiki lórí bàbá Akíntóyè. Tó bá lọ ṣẹlẹ̀ ó ti ṣẹlẹ̀ náà tá a bá gba Yorùbá nation. Tó wọn pípé bá jáde pé kọ́ forgive wọn tó bá forgive wọn ó máa dùn mí. Ẹ má ti sọ̀tàn ẹ filẹ̀ bẹ́ẹ̀. Torí kí tó ń da bá sọ gbogbo nǹkan tán nísìnyí àti fún ọ ní gbogbo nǹkan tó máa ṣẹlẹ̀ nìyẹn. Kan ní mistake kan tí bàbá ó lọ́wọ́ ọ̀rọ̀ àpọ́nà ṣerú something similar like that tó lọ sọ àwọn kankan tí kò yẹ kó sọ. Ẹ̀yin nílà ṣẹlẹ̀ áńgù yẹn ẹ jẹ́ ká dín yẹn mọ́ bẹ́ẹ̀. Torí ti bá sọ tó wà nínú mi nísìn ó wá lò ní ọjọ́ iwájú. Mo kọ́ ọgbọ́n yẹn lórí bàbá yẹn nígbà yẹn lóòótọ́. Ẹ láì ká sọ gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ni. Bọ́n tí mo kàn mọ̀ ni pé politician ilẹ̀ Yorùbá ẹ̀ lágbára tó àwa gbogbo àjọ nílẹ̀ ní ẹni sùúrù bàbá mi láti Thailand ẹ jẹ́ kí yẹn kó kọ́kọ́ yé yín dáadáa ẹ lọ recruit mọ́ auxiliary tó pé 200 2023 yẹn gbogbo àjọ máa pàdé lọ́hùn ni láti ṣẹ̀dùmarè ni mo sọ. Èmi ò mọ tawusa land bó bá àwọn Buhari kó lọ kó àwọn ọmọ Nìjẹ̀ kó máa bọ̀ sí election yẹn sẹ́ gbogbo ẹnu ni mo fi ń sọ ó máa di sùrùtù gidi ló máa di 370 days la wà ní sí calm down intermarché ní láti mọ láfi ẹ máa san lórí social media nígbà tó ń ṣe fíìmù lè mọ̀ ń ṣe gbogbo àjọ onílẹ̀ Yorùbá ni ẹ̀yin fẹ́ ṣe election àwa náà àfẹ́ election ibi tí ṣẹ́rí ìjà wa méjèèjì yẹn òun ni UN máa kọ́kọ́ wá là kò ṣẹ́rí ìjà pa fẹ́ kúrò ní Nàìjíríà ìyẹn ọ̀tọ̀ ìjà pé ẹ̀yin fẹ́ ṣe election lórí ilẹ̀ Yorùbá àwa náà kò ní ṣe election ìyẹn la máa kọ́kọ́ jàjà yẹn ibi tí UN máa ti kọ́kọ́ bá wa dá sí ni pé kí ló ń ṣẹlẹ̀ two fighting ni ẹ wá ṣe election nílẹ̀ Yorùbá. Human rights activist ọmọ bíi ni. Bẹ́ẹ̀ ni màmá mi Mr. Dayo ní láti fún ọ ní clue awareness la máa ṣe títí dìgbà yẹn ó máa dìrò bẹ́ẹ̀ ni rọ̀fọ̀rọ̀fọ̀ fight ni. Ọmọ Thai America ló wá pè níjọ́ kan oníṣe àrò pé a lè gba Oòduà ló wá pè. Ẹ má dá wọn lóhùn tó bá ti ní ṣe lè gbà ẹ ní pé no problem pé ànígbà ẹni tẹ máa sọ fún ọ nìyẹn ànígbà ó máa di rọ̀fọ̀rọ̀fọ̀ fight. Nǹkan tó wá sọ fún mi ni wípé ó ní tá a bá fi violent kékeré sí ẹ máa àṣe violent Ọbásanjọ́ ti ní àṣe violent àwa náà ṣe violent o but a máa lọ slug it out pẹ̀lú wọn òyìnbó tá a máa lò nìyẹn tó bá dẹ̀ níta ló lóyìnbó yẹn a máa attach ẹ̀ mọ́ Ọbásanjọ́ tẹ bá ti ń sọ pé violent èmi ò sí ń pọ̀ mọ́ mọ́pa violent o àjọ máa lọ slug it out tẹ bá ti lo òyìnbó yẹn a ti mọ̀ pé Ọbásanjọ́ ló sọ Ọbásanjọ́ ti ní èyí tún ní slug it in slug it out lọ́pẹ́ àjọ máa lọ slug it out ìyẹn la fẹ́. Ó jẹ́ ti dá wọ́n ti fún ọ ní good time. Ọbásanjọ́ ti ní ká lọ slug it out pẹ̀lú wọn ó ní tí wọ́n ní lọ torí Ṣèyí Mákindé fẹ́ padà wá ṣe gọ́vnọ̀ èmi dẹ̀ ní mi ò fẹ́ Yorùbá nation ní Ọ̀yọ́ state Dàpọ̀ Abíọ́dún náà fẹ́ wá ṣe gọ́vnọ̀ ẹ wojú mi dáadáa 2023 á gbóná mọ́ gbogbo wa. Mákindé wo wọ́n máa sọ pé yahoo. gbogbo wù yín kẹ lọ sí Kaolack kẹ lọ àní kẹ lọ máa ṣe gbogbo tẹ bá fẹ́ ṣe ẹ tètè kówó fáwọn àfáà yín àwọn àfáà mi àsáré ẹ wojú mi wòlíì mi ẹ sáré ìtò wà lẹ́yìn àwa kan ṣe tán
nǹkan lọmọkùnrin kan máa dúró àwa kan ṣe tán èmi ò ń ṣe àwọn ọkùnrin kan tán èmi ò ń ṣe àwọn ọkùnrin tí ọkọ̀ kẹ́pọ̀n sábẹ́ tó ní kankan tó lè tán dẹ́rù bàyín tán sọ pé 2023 máa le ẹ̀rí rírú ẹ̀rí bẹ́ẹ̀ ṣe ẹni sùúrù bẹ́ẹ̀ ṣe threaten àwọn ọmọ Ìgbò tí wọ́n dìbò ní Sùúrùlérè tó dìbò ní Àlímọ̀ṣọ́ ṣẹ́wọ̀n wọ́n fún gbogbo àwọn ọmọ Ìgbò yẹn ní ultimatum pé tó bá bí wọn dá kó dìbò ní Àlímọ̀ṣọ́ ẹ ríran wò ẹ rí fíìmù gbogbo àjọ máa rí 2023 èbí kí ni kàn mí pẹ̀lú Haúsá ṣèbí tẹ̀ Yorùbá làwa wà ẹ jẹ́ kó dìgbà yẹn ẹ̀yìn tẹ́ bá láwọn èèyàn ń lé by 2023 ẹ jẹ́ wọ́n ní wọn dáadáa torí tó bá tó dà yẹn ẹ lè má rí mi a lè má ṣe ó lè jẹ́ pé nǹkan ni máa ṣe broadcast mọ́ àwọn náà àti dínwín kárẹ̀ àti dínwín mọ́ yín lọ́wọ́ ẹ ní kúure àní ká fi láwọn èèyàn wà ń sọ pé ìwọ tẹ́ẹ̀tẹ́ pósítà lásán kò ní òfin lọ jẹ òfin repeat ibi tó bá tẹ̀lé o bá rí ibi lọ fi ṣáà sọ̀rọ̀ ẹ já lọ sí France bàbá mi láti Thailand ẹ ṣé gan ni ẹ má fi gbẹnu sọ̀rọ̀ ẹ sọ pé Koiki ń dẹnu ni mò ń dẹnu náà ni mò ń dẹnu ẹnu náà mò ń dàn ẹnu mi dùn bí àjàkàrà mò ń dẹnu náà ni ó máa di rọ̀fọ̀rọ̀fọ̀ fight àárín wa láti kọ́kọ́ máa dá wàhálà sílẹ̀ kíní kan mi pẹ̀lú Haúsá àti Buhari kíní kan mi pẹ̀lú Buhari oṣù kò ní dá fún Buhari ó máa di rọ̀fọ̀rọ̀fọ̀ fight ẹni ṣoríire à ń sọ pé kí Yorùbá dá dúró ẹ̀yin sọ pé ká sọ Nàìjíríà òṣìwò ẹ̀yin lẹ create Nàìjíríà ni ẹni tó create Nàìjíríà gan mọ̀ pé Nàìjíríà ò gbádùn àwọn tó create Nàìjíríà gan mọ̀ pé kò gbádùn ẹ wojú mi dáadáa ẹ̀rọ kí mò ń bẹ̀rù British government débi pé màá máa bẹ̀rù ẹ̀ ní ṣoríire gbogbo mo sọ bẹ́ẹ̀ àbẹ̀rù British government mo bẹ̀rù America mo sọ fún yín ní 2 years ago G60 gan wọ́n lè stop tó wà nílẹ̀ Russia ò lè stop tó wà nílẹ̀ China ò lè stop ẹ̀ ẹ̀ ń fìyà já àwọn èèyàn wa àwọn èèyàn lè jẹun tá a bá send 5,000 naira sílé àwọn èèyàn mà lè jẹun tá a bá send 20,000 naira sílé àwọn èèyàn mà lè lọ sí hospital èèyàn lè ṣe operation ní Nàìjíríà mo mọ family kan nísìn mo mọ tó go through ẹ ní ìwò tán ẹ jẹ́ kó dìgbà yẹn ẹ wá ṣe election ìgbọ̀n ní kẹ́ máa ṣe election ẹ wá ṣe ni mò ń sọ ẹgbẹ́ òsókè. ẹ ló bá wà lábàá àbákí ni o èyí pọ̀ ẹ wá ṣe election. ilé ìdẹ̀bọ̀ alálẹ̀ yìí ó ní agbára jù gbèsè. ẹ wá ṣe election. kékeré ni ti gbowó tẹ́ ṣe rí ó dà ẹni sùúrù ẹ̀gbọ́n mi ó dà pé àwọn ẹni sùúrù ẹ̀gbọ́n mi ẹ jẹ́ n sọ wọn fún yín ẹni sùúrù chairman ẹ jẹ́ n sọ wọn fún yín ilé tí mo lọ last yẹn ẹni sùúrù ilé tí mo lọ last Ìgbòho oníkẹ́ máa dúpẹ́ fún wàláì tàlà ìsúmọ́bì láì làzílà hùwà gbogbo ẹni mo fi sọ yìí Ìgbòho tó wà lára àwọn tó tún tọ́ fún mi pé coordinator ẹ ṣe sùúrù díẹ̀ Ìgbòho wà lára ẹ̀ tó bá jáde àfẹnú rẹ̀ sọ fún rẹ̀ he was the one pleading with me ẹni ṣoríire kí ní kọ́ mi ti gbé níbà fún 20 years kí ló wà ní UK gan máa sá lọ dànú ni ìgbà bàbá yín fà UK gan máa sá lọ ni gbogbo ẹnu mo fi sọ UK òṣù kí ní kọ́ pẹ̀lú UK òṣù àbí àwọn ọmọ kalẹ̀ ṣùgbọ́n ọmọ mi má lè dé Ìjẹ̀bú-Òde àwọn ọmọ tó ń sùn yìí nísìn kó pé 16 years old kó náà dad I want to go to Ogun State kí ló ń wá kiri mbẹ terrorist ma kidnap ẹ mọ olówó èmi tí mo ẹ mọ̀ fáwọn tó kidnap níjọ́ Saturday 15,000 ẹ̀gbọ́n mi ṣẹ́yìn ní 15,000 pounds tẹ́lẹ̀ san nísìn tó bá kidnap family ní Nàìjíríà a broke bí church bí Mice Church ní UK ní à ń fi wèrè pọ́ọ̀tẹ̀ díẹ̀díẹ̀ ní àlàáfíà ní tá a bá ti fresh ó rò pé torí pé mo dán lójú báyìí kò sówó lákàǹtì bọ̀ mo ní fọkànbalẹ̀ màá wá jẹ́ kí mo sọ fún àbúrò mi tó bá yẹ kó kidnap ẹ pẹ́rẹ́ mo ní jáde bẹ̀rẹ̀ owó fún anybody ọ kidnap ẹ nìyẹn. bàbá kí tó yẹ tí náà máa ṣe a máa gbé yín lọ kọ́ọ̀tì ní kọ́ọ̀tì yẹn náà la máa lọ kọ́ọ̀tì yẹn la máa lọ ẹ ní kú wọn. gbogbo ẹ̀ náà kọ́ la máa sọ ní mídíà jáde wá. náà ni náà kọ́ọ̀tì yẹn ni wọ́n ti ní ká máa kọ́ọ̀tì là ń lọ à ń gbé yín lọ kọ́ọ̀tì ní kọ́ọ̀tì la máa lọ adẹ̀ńṣàwọ̀ ẹ ní kú re. ìgbà mi máa kọ́ jókòó báyọ̀ wá ìgbà lè máa rò lọ Nàìjíríà bá máa wò lọ́ máa ní. tí kọ́ọ̀lù bá ti wá báyìí kí family yẹn máa pèèyàn pé òun fi sanwó ná 8,000 naira 1,000 naira do you understand what that means
àní ṣe ẹ̀jẹ̀ wo àní ìyá tó máa bèrè 500 lọ́wọ́ yín 500 kó má ṣe 500 ní àkáǹtì yẹn kí ọ̀sẹ̀ máa ní 500 rárá. náírà àkáǹtì mi ti bá wò nísìn náírà àkáǹtì yẹn bó ṣe jẹ́ 500 something naira ló wà níbi wá tún máa yọwó lórí ẹ̀ àwọn wèrè òun ní nísìn balance tó wà níbẹ̀ ṣẹ́rí 433 naira èyí wọ́n ṣe pé ta lè fi bo ẹ rò pé owó kan síbẹ̀ 433 naira ló wà níbẹ̀ ẹ ní ṣoríire bí yàn bá pè mí gan nísìn tí bá ní 400 á ní kí n tún lè send 100 naira sínú do you understand what that means á ní kí n jọ 100 naira wọn òun lè fi ra bread ẹ sọ àwọn èèyàn wá di kò ń ṣe pé àwọn èèyàn fi ṣiṣẹ́ ẹ̀rọ àwọn èèyàn lazy Nàìjíríà ni àwọn èèyàn lazy people wants to work kò sí opportunity ni àjọ pàdé ní 2023 pẹ̀lú gbọ́dọ̀ kọ́lọ́n ṣọ́ gbogbo àdìgbà yẹn. Abusalam gan fúnra rẹ̀ bàbá mi Abusalam Abubakar gan fúnra rẹ̀ ó mọ̀ pé Yorùbá ti pèsè ó mọ̀ pé Yorùbá ti lọ sẹ́ àwọn pípọ̀ yìí mọ̀ ó mọ̀ pé bẹ́ẹ̀ bí ti dàrú ọ̀rẹ́ dì òun ló fà tí gbogbo wọn fi ń pàtàkì. ẹ rò pé mi máa pẹnu sọ ni àkọ́nísọ gbogbo ẹ̀ jáde lẹ́nu. gómìnà ti dùn mọ́ àwọn Haúsá méjì tó ń ta omi bí agéèmù lọ́tí ń ta ló mọ̀ tó ní ìdọ́gbò tó school today. ẹjọ́ ti yà wò ẹjọ́ ẹ̀kọ́ àwọn èèyàn wà látòkè kọ́ dami gbóná sórí ẹ̀ bó ṣe kórí ẹ̀ bó. tó bá ẹni sùúrù tó bá rescue àwọn méjì tó náà wò rí yẹn kí ló máa ṣẹlẹ̀ sí gbogbo àwọn tó kù tó wà lẹ́kọ̀ọ́ tó lọ sí school. àníṣe tó bá rescue àwọn ọmọ méjì yẹn kí ló máa ṣe pẹ̀lú gbogbo àwọn tó kù tó wà lẹ́kọ̀ọ́ tó lọ sí school. kó lọ sí Ìdúmọ̀tà náà kó lọ wọ àwọn ọmọ tó ń ta pure water ní Ìdúmọ̀tà kó lọ sí Victoria Island. ìkọ́tẹ́ ìfi yàtọ̀ sóhun agitator kan ni pé ẹ̀yin máa ń díjà èèyàn gan oníwèé máa ń dùn ṣe understand because kò easy o àwọn ẹ̀jẹ̀ parọ́tọ̀ yẹn kò easy and gbogbo àwọn táwọn agitate yẹn gbọ́ mi agitate fẹ́ pé gómìnà ọkọ̀ ti ṣiṣẹ́ fún gómìnà gọ́ọ̀mẹ̀ntì lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì ìlú wọn ọkọ̀ fi Yorùbá fi ń bojú ni wọ́n ní Yorùbá làwọn jà fún ìrọ́dẹ̀ ni gbogbo ẹ̀ láti tó ṣe ń lọ mo ti pèsè ṣó èèyàn kan rí náà tí mo ní kí ni ìyàn tó kọ́ tó lọ ń kóra wọn sínú gbó tó lọ ń kọ́ wọ́ríọ̀ kí ni kọ́ wọ́ríọ̀ àti kọjá gbogbo level yẹn awareness na need turn all our able-bodied people to beggars. mo ní ìlú wo ló ń jà fún self-determination tó ń ṣe awareness ṣé gbogbo eléyìí tó ń ṣe yìí tó ń kidnap yìí ó normal because Nigeria constitution àwọn people ní agbára lórí wọn lágbára ju everybody lọ Tinubu o Buhari o Ọbásanjọ́ o tó ní gbogbo ẹrú ní gbogbo wọn jẹ́ lábẹ́ Fúlàní wọn ò lè sọ̀rọ̀ sí Fúlàní wọn ò lè ṣe ní tí the only thing na ma lead pé rally tí bàbá gbòó gbé dání dáwọ́ lọ́wọ́ táìmù yẹn ká bá ṣe rally fóṣù kan mo fi Jésù fọlọ́run fi ṣẹlẹ̀ rí òun láwa yìí gbogbo ìgbà ìgbà kò sí ìlú tó ní fojú sí gbogbo rally yẹn. gbogbo àwọn ẹ̀gbọ́n wa tó wà nílé gbogbo poor people. olómi bàbá tó mo forúkọ bó láṣìírí bàbá tó máa mú white yìí tó mú white yìí. ẹ̀yin má ṣàwòrán tí máa wòrán tí. gbogbo ẹ̀ lábọ́ tó ṣe ń lọ kò fẹ́ sọ̀rọ̀ náà ni mo ti pèsè ṣòwò wọn rí tó kàn àwọn kókó wọn àfẹ́ bí ẹ̀ ń bínú èèyàn tó lọ́n gbàgbára fún ẹ̀ máa bínú ẹ̀ ẹ máa wòrán tí ẹ tó bá láyé àjọ máa pàdé nsàlẹ̀ ní agbára ọ̀la ẹ máa wò lórí CNN ẹ máa wò lórí CNN. ẹ rò pé ṣeré là ń gbé dání ni. Yorùbá tó jẹ́ Yorùbá tó máa jà tó wá frontal ló ń wá. àwọn èèyàn máa jà náà ṣé gbogbo ẹ̀ náà ni olómọ wa kó fún ni olómọ olùkó gbogbo Yorùbá náà wò bọ́ sí. òun kàn ní dúró owó tán máa sá lọ ní gbogbo ètò náà ṣe yẹn ó kàn ń gọra ẹ̀ ní ilé náà tó wà l'Amẹ́ríkà tó ń ṣe taxi driver àbí taxi àbí iṣẹ́ òní ṣe l'Amẹ́ríkà náà nínú kó ṣe taxi ọkọ̀ ṣe security wàá tún máa fi 200,000 máa fi tẹ́tì yàn pé wàá pa tó ń bọ́ ṣe Yorùbá nation tó possible ni gbogbo kí tó ń ṣe yìí mo kọ́ wò ebi ti fún wọ́n ní mo ti ní kọ́ wọ́n nù ẹ̀ kò sí lára àwọn Yorùbá nation ara wọn ti MC ni so tó bá ti mọ̀ pé òun support MC máa support MC máa ní òun ṣe Yorùbá nation kó ní kó máa dìbò fún Tinubu irú rubbish wo nìyẹn òun distract ni now kò possible bí wọ́n ti ṣe lú ẹ̀
Amadebe la. Ṣé o understand? Agbára Ọlọ́run. Ọlọ́run fún ní thank you very much. ogun strength ẹ̀ lóyún náà. Ọlọ́run máa fi jẹ́ ẹ̀kúnrẹ́ níjẹ́ kò ní lọ lásán. Kò yí sí ẹ̀mí. Kò ní lọ lásán o. Thank you. You are doing a great job, my brother. Thank you. Let me say this again. Yoruba nation, ó máa wáyé. Yoruba nation yìí, tàgbédání. Ilé tàgbédání, ó máa wáyé. Ó máa di rọ̀fọ̀rọ̀fọ̀. Mo sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹni tó bá yé, má tún máa bí mi pé báwo ló ṣe fẹ́ di rọ̀fọ̀rọ̀fọ̀. Pé kò ní di rọ̀fọ̀rọ̀fọ̀ ẹ̀ lọ́lẹ́pa. Wọ́n bọ̀ jẹ́ lọ sí location 9 náà. Ó ní ọ̀kan tó ń pè David tó bá ṣì wà ń bẹ̀. Kọ̀ọ̀kan tó wà ń lé ẹ̀wọ̀n pé bátìrì wọn á máa lọ sílẹ̀ á máa lọ sókè. Ó máa di rọ̀fọ̀rọ̀fọ̀. Yóò kì í di rọ̀fọ̀rọ̀fọ̀. Ó máa di rọ̀fọ̀rọ̀fọ̀. Ó ṣì wà ń bẹ̀ Mr. David kẹgbẹ́ call if not afẹ́ lómi láyé. Ó máa di rọ̀fọ̀rọ̀fọ̀. Ẹgbọ́n sókè ẹ ti wọlé. Ẹ kálẹ́. Ẹ kárọ̀ ń bẹ̀. Moment tó ń pè orúkọ yín wà lọ́wọ́ mi. Ẹgbọ́ ẹ̀ dágbọ́ yín. Ìgbọ́dọ̀ mi kọ́ bẹ̀rẹ̀ sọ ni pé ìgbọ́ táwọn kọ́lá tó sọ̀rọ̀ tó sọ kọjá yẹn ìgbọ́ tó máa ṣẹlẹ̀ náà nìyẹn. Ẹ̀rí ìgbọ́ tó ṣẹlẹ̀ ni pé ìgbọ́ tí mi rí sí àwọn youth Nàìjíríà ni pé àwọn politician wọn ti jẹ́ pé wọ́n fi bíra rẹ̀ pé owó tí ẹ̀ bá ti lówó ní Nàìjíríà ẹ̀ lè ní basic things of life. Ètò bá ti ní owó ní Nàìjíríà wọ́n máa cars tó bá ti ní wọ́n cars useless person. That's it. But then we so nǹkan tó wá mú àwọn youth wa wọ́n máa ṣe yahoo. Nísìnyí Ogun State governor sọ pé Ogun State is the only highest yahoo boy in the whole Nigeria. Lórí òṣùgbọ́ everybody ṣáà ń try láti survive. But everybody ṣe nìyẹn. Nísìnyí tẹ́ bá rí àwọn agbèrò yẹn sìn àwọn politician yẹn ló ń lò wọ́n ló ń pọ́n wọn lówó. Torí ẹlòmíì kò fẹ́ iṣẹ́ yẹn òun ṣe torí owó àti kó sanwó school ọmọ kó san house rent. But everybody nǹkan tẹ̀mí fẹ́ sọ ni pé tí Ọlọ́run jẹ́ kí olóyè Sunday Igboho kó jáde láyọ̀ àtàlàfíà èmi ti sọ lọ́kàn ara mi ìjọ tó bá fi lè tí bàbá nítorí bá sọ pé àwọn máa declare Yorùbá nation báyìí èmi ti ní àwọn ọ̀tẹ́ pé èmi gan ṣe ọmọ kékeré ní láti sọ̀rọ̀ púpọ̀ jù ní àwòrán tí ẹ máa lọ jàmọ̀lá tó lójú dáadáa ká lọ máa consult gbogbo àwọn tó bá jẹ́ àwọn bàbá wa tó sì ní nǹkan gidi lọ́wọ́ òbí tó bá nídìí epo ẹfun lépo èyí tó bá nídìí omi ẹfun lómi ẹfun lómi èmi kò jẹ́ sẹ́ máa sọ fún àwọn èèyàn pé gbogbo àwọn onímọ̀ kò ní kú. àtẹ ní kú lábàá pẹ́ láyé náà akútì. So kí ni wá pé à ń bẹ̀rù kúkú. This one is for àjà fún pé à ń jà necessary party à ń jà torí àwọn ọmọ wa ni it's true. A lè máa ẹ̀rọ wọn sìn for example sìn mo parí school ní last year ni mo parí polytechnic Yaba Tech. So mo ti ń wáṣẹ́ lọ sí máa yẹn wá pé mo ní mo máa fún mi ní 14,000 kí n fẹ́ máa fi 14,000 ṣe. lóṣù 14,000 owó mọ́tò gbọ̀nsẹ̀ láti ibi tí mo ń gbé gbọ̀nsẹ̀ dé kìlọ̀ kan ìgbà tí mo calculate owó mọ́tò lọ go come every day kò tí ì sọ owó oúnjẹ ń bẹ̀ almost 10,000 naira owó mọ́tò. Ṣé 4,000 máa jẹun? Bọ̀wọ̀ parent mi wà bẹ̀ ọ̀rọ̀ tó máa pa ok send owó sí mi ṣé inú 14,000 mo máa send owó sí kìlọ̀ pẹ̀? And that's one of the Ọlọ́run jẹ́ kí olóyè Sunday Igboho kó jáde látàlátà àwọn táwọn ojú nìyẹn tó bá lè jáde òsì tó bá pé kó declare Yorùbá nation kó pé kí bàbá kíntò ìsọpọ̀ àwọn máa declare Yorùbá nation ní ọ̀la báyìí èmi ti rẹ́dí sílẹ̀ Ọlọ́run fún àṣẹ Ọlọ́run àmì lórúkọ Jésù ẹgbẹ́ tó sá. Thank you very much my brother. Mo kí gbogbo yín ẹ lọ fọkàn yín balẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ wà nílé ni mo sọ fún ẹ fọkàn yín balẹ̀ ni mo sọ kí ni mo sọ ẹ fọkàn yín balẹ̀ wọ́n bí aláya politician náà dá ní 2023 nílẹ̀ Yorùbá ni mo sọ kò sí ìtọ́kàn mi pẹ̀lú náà tó ẹ wojú mi dáadáa wọ́n bí bàbá tó bí yín dá wọ́n bí yín dá ní 2023
ẹ wo mi dáadáa Koiki ló ń sọ̀rọ̀ wọ́n bí pọ̀ ìgbà bá yín dání mo sọ níta máa bá ara fà ní 2023 àfi kẹyà túbá before 2023 wọ́n bí ìyá tó bí ìyá yín wọ́n bí dá ní 2023 yẹn gbogbo ẹnu ni mo fi sọ ẹ̀yin fẹ́ selection ẹ̀ ń fi àjàráàlú ẹ̀ ń mú ẹ̀jẹ̀ aráàlú ò ní sinmi ẹ̀yin ẹ fẹ́ selection ẹ jẹ́ ká jọ pàdé ní 2023 yẹn ẹ jẹ́ kí gbogbo àjọ pàdé níbẹ̀ house of rep ni o senator ni o governor ni o ẹni Koiki sọ bẹ́ẹ̀ lórí ètò ẹ̀ ẹni ó sọ bẹ́ẹ̀ pé 2023 kájọ pàdé níbẹ̀ wọ́n bí yín dání mo sọ gbogbo àwọn babaláwo tó ń ṣiṣẹ́ fún yín ẹ lọ sọ pé Koiki sọ bẹ́ẹ̀ pé ẹ ní rí ṣe ní 2023 mọ̀mí wọ̀ta ló ń bá yín ṣe ni ẹni Koiki ní kò ní rí ṣe iṣẹ́ ní 2023 ẹ ní rẹ̀ election yẹn ṣe ni mo sọ gbogbo tó bá gbà la máa fún kíní kàn mí pẹ̀lú British government kíní kàn mí pẹ̀lú American government wọ́n ní ṣoríire gbogbo wọn tó bá tètè pín gbogbo wa nísìn ká tó dé 2023 gbogbo ẹnu ni mo fi sọ mo jí sọ mo dẹ̀ yọ sọ gbogbo ẹnu ni mo fi sọ àjọ máa pàdé ní 2023 díẹ̀ ló kù ẹni ṣoríire gbogbo yín ẹ̀yin fẹ́ ṣe election ẹ̀yin tẹ̀ ní God láti fẹ́ ṣe election you kept people in poverty for a very long time ẹ̀yin wá fẹ́ ṣe election family wa ń béèrè 8,000 10,000 3,000 2,000 ẹ wá fi ṣe election á pàdé ní 2023 ni mo sọ ẹgbọ́n sókè. hello. mo gbé bàbá. báwo ni Koiki ẹbí ni mo ń sọ̀rọ̀. moment tó sọ̀rọ̀. má jà wọn sí so yes má jà wọn sí because ibi tí wọ́n bọ̀rọ̀ wọn lọ so gbogbo logistics ilẹ̀ Yorùbá ló wà tàbádé òní selection ní gbogbo Nàìjíríà náà ní 2023 kò selection all right so má jà wọn sí gbogbo logistics ilẹ̀ Yorùbá ló wà. No problem. All right, ẹ ṣe gan ni sir. ẹ jẹ́ máa bẹ́ẹ̀ tó yẹn ní ṣọlọ black spirit yẹn padà wá sílé ẹ̀ ní ṣoríire people are suffering. ẹ mọ̀ báwọn èèyàn lè ṣe basic operation ní Nàìjíríà bá ṣe ń sọ̀rọ̀ báyìí nílẹ̀ Yorùbá ìwọ̀n rán ọmọ ẹ lọ sí UCH láàárọ̀ ọ̀la kó kọ̀ lọ try ẹ̀ pé ó gé lọ́wọ́ kọ́ wá bẹ́ẹ̀ treat ẹ̀ wọ́n ní kó lọ mú 3. Do you know what 3,000 is to an average person at home? In tó ń pa wá lẹ́kún lójoojúmọ́ àwọn èèyàn máa pè ẹjọ́ they are not lazy ẹ fi pé àwọn tó wà nílò lazy ni àwa wá wà nílùú òyìnbó àwọn èèyàn wá ń suffer British government ṣe bí táwọn ọmọ American government ṣe bí táwọn ọmọ gbogbo àgbáyé ṣe bí táwọn ọmọ wọ́n dákẹ́ wọ́n fẹ́ àwa ṣe statistics IDP camp wọ́n ṣe kíní kan àwa ń ṣe analysis àwa ń jáde à ń ṣe analysis yẹn náà là ń bá máa bá lọ àní dúró nídò ẹ̀ then awareness ẹ̀gbọ́n mi ti pè mí àwọn ti ní ká filẹ̀ bẹ̀ ẹ jẹ́ ká túbọ̀ máa gba kọ́ọ̀lù díẹ̀ sí ká tó lọ sùn àní sọ ju ìtẹ́gbọ́n mi ti ní ká filẹ̀ bẹ̀ ẹ jẹ́ take more calls court la máa gbé yín lọ court la máa yanjú ẹ̀ ọ̀rọ̀ Nàìjíríà court láti máa yanjú ẹ̀ ẹgbọ́n sókè. Hello, Mr. Koiki. Welcome on board. Can you hear me? Loud and clear. Yeah. Good morning, Mr. Koiki. Good morning. Yeah. Actually, I am a Biafran, but I've been following you for a very long time. I could tell even if you don't say. All hail Biafra. I really appreciate you. Can you hear me? Loud and clear. Oh, hey Biafra. Yeah. My name is Onyeka. Welcome on board. I have been following you for a very long time, and actually, you are doing a great job, and I am very, very optimistic. You are a new agitator. Thank you very much. I believe in the work you are doing. Thank you. I've been following Mr. Maegu and Omoluka. Three of you, I am very, very confident that you are very, very genuine. Thank you very much. Okay? Thank you. See, I just want to thank you and also say more grace to your elbows. Keep on doing the good work we are doing because our generation, we are under obligation to make sure that we go back to how we were. That's it. Yeah. The only legacy and achievement we have to keep for our children and unborn is to make sure they did not inherit the status quo called Nigeria.
Okay? That is what I want our generation to understand, that we must not even mansions, not far back accounts, nothing. The only legacy and achievement we have for them is to make sure they did not inherit Nigeria. Otherwise, they will end up in total slavery. Okay? You're right. That is what I want us to know. You're right. People, I'm very, very happy for this generation of Oduduwa agitators, led by Chief Sunday Igboho. Okay, he's a strong man that I respect so much. You know. Thank you. I think he restored my confidence. That this generation of Oduduwa, they are those who have civilized and also they stand on truth. Please, I'm advising our Oduduwa agitator to keep it up. Don't go back. Thank you. Don't go back. Don't allow anything to make you go back, because the direction we're going to make sure that we restore our God-created nations before the Britain came, is the best way to go. That's the best way to go. You're right. Please. Thank you very much. Thank you. I want to thank you once again. Keep it up. More grease to your elbows. More grease to your elbows. We are going to achieve it. Thank you. We are going to achieve it. Together, we're going to achieve it. Thank you. And that's a very good one, because quite a lot of people don't understand that. Like I always say, we still don't have any wahala or problem with any of our, especially our politicians. We believe we omoluabi, but they cannot continue to pretend as if everything is rosy in Nigeria for the Yoruba people. Even those that are not Yorubas, our politicians must understand that it is not going to be the same usual pattern that have played the minds of people that think, hey, what about Yoruba nation? Can you come about Yoruba nation? We will stop it. The reason why I thought about Yoruba nation is because the politicians purposely made it so. Our politicians have purposely put that stone on the head of our people. So when I say about Yoruba nation, not like Yoruba nation. I was out yesterday. This time yesterday, I was still streaming in West End. Mixed bags of different people. Whether they were there after work to have a full-time, a good time, and they go back home, does not disturb who you are. But the Nigeria of today, everybody has been suppressed by the same politicians that are now trying to campaign for 2023. It's the Yoruba land. It's not the Igbo land. It's not the Hausa land. It's not other land. And the good thing is our boundary is completely different, which is one reason. This is one of the reasons. The eye mark of demanding for a nation. Inside that land that belongs to us, we now have other people that owns another part of the land. There will be problem. But the good thing about the Yoruba one is our land. Muriembe, Casper Media, welcome, brother. Because of the negligence of the shithole country, the brother lost a leg. Do you understand what that means? And so many people like that across the different part of Yoruba land. Okay. Tẹ́yìn bá ń rí fún àwọn family yín, ẹ rántí pé àwọn family kan wọ́n rí fún wọn. Ẹ lọ sórí Twitter, àwọn èèyàn ń béèrè owó fún kidney. Do you understand what that means? So why not let us flatten the whole system so that ẹ tó bá ń fẹ́ kidney problem, ká kúkú mọ̀ pé in another 10 years, kò ní tún máa go through máa wá sórí social media máa tọrọ owó fún kidney, dialysis or whatever it is. People are asking for 10 million naira, and then we have all these bastard politicians tonight now. Omalosi Cubana Club, Omalosi Kinikon Club. They waste away all those money, and they say they want to come and campaign. But in Kimaso, Jubelo, awareness, Lamba Shelo. Egbon's okay. I don't pay that to UK. Eka, what's up? Amen, sir. Onírẹ̀yìn inú owó, onírẹ̀yìn inú ara, onírẹ̀yìn inú ẹ̀mí, onírẹ̀yìn inú gbogbo ọpọlọ yín náà. Ṣẹ́rí lórí ọ̀rọ̀ Nàìjíríà mo ti máa ń sọ fún yín. Tí a bá ti pín,
ẹgbàgbé Nàìjíríà ò lè dá láéláyé. Pípín yẹn gangan ò ní solution. Ó wà unfortunate because a ti grow pẹ̀lú Nàìjíríà. But mi ní pọ́tọ̀ yìí solution ìlú yẹn ò ní kó ní kálukú wà ní level. That's it. Restructure ti kú tipẹ́. Àwọn bàbá yẹn ti gbìyànjú over 40 years ló ti wà lẹ́nu ẹ̀. We can't blame them anymore. What he try? So gbogbo ìtàtẹ̀ máa ń kọ́kọ́ blame wọn tá à ń knock wọn yẹn. Very structured. What he try? Wọ́n ti bẹ̀ àwọn Haúsá títí ẹ jẹ́ ká restructure Nàìjíríà. Wọ́n ṣe confab nígbà Ọbásanjọ́, wọ́n ṣe nígbà Jonathan, ẹ da constitution ẹ dáwọ́lẹ̀, ẹ ṣe míì. Gbogbo wọn ti sọ̀rọ̀, wọ́n ti darúgbó sínú wàrà àtọ̀ ń sọ̀rọ̀ yẹn. Ẹ tó fẹ́ kémi tún darúgbó sínú nípa fẹ́ Yorùbá nation. Ẹ ní ṣoríire gbogbo yín. Ẹ má sọ̀rọ̀ lẹ́gbọ́n mi. Mo kàn fẹ́ fún wa ní enlightenment kékeré kan. Ṣẹ́rí ẹ bá wo problem Nàìjíríà yẹn. Problem Fúlàní ni pé kò sí èèyàn tó nílẹ̀ yẹn. And anything téèyàn ò bá ti jẹ́ ownership ẹ̀ kíní yẹn ò lè pọ̀. Fúlàní wá sọ́dọ̀ wa wọ́n wá jò reason wà lọ́kàn wọn ní kò ń ṣẹlẹ̀ wa. Bẹ́ẹ̀ náà ni ẹ bá wo Biafra nǹkan tọ́wọ́n náà jà fún ni pé ìlú wọn ni ilẹ̀ wa ni. Ìyẹn ṣe fẹ́ wá di wàhálà. Oyè yín ṣẹ́ni tí a bá ti ṣe sísítẹ́ẹ̀mù yẹn pé ẹ kọ́kọ́ define di pé ta ló ní bí iná. Ta ló ní geographical location yẹn. Ẹ jẹ́ fún yín ní example. Mo ń gbọ́ yín sà. Yes, ẹ jẹ́ fún yín ní example Mr. Koiki. Mo ń gbọ́ yín sà. Kẹ bá ní mọ́tò tí mọ́tò yẹn ò bá ti ní ownership mọ́tò yẹn ò lè one ó máa lack maintenance. Two ó máa tètè bàjẹ́. Kò ní in fact kò tiẹ̀ ní ṣe é rí because who has the power láti maintain ẹ̀. Who has the power ló máa wà. Nítorí ọ̀dẹ̀ mi kó máa mọ̀ maintain. Má bínú ìyá òun fẹ́ charge fóònù kó má lọ sí. Wọ́n ní nǹkan tó bá jẹ́ téèyàn ló ń pẹ́ lọ́wọ́ ẹ ni. A gbọ́dọ̀ kọ́kọ́ jẹ́ kí Nàìjíríà mọ̀ as a Nàìjíríà pé ilẹ̀ Yorùbá ti Yorùbá ni. Kò ń ṣe tẹ́lẹ̀ Ilẹ̀ mí. Haúsá tàwúsá ni. Bẹ́ẹ̀ni. Ilẹ̀ Ìgbò ti Ìgbò ni. Ká kọ́kọ́ define ẹ̀. Yes, ìgbà yẹn la lè rí solution. Àwọn ò fẹ́ define ẹ̀ gbọ́n mi. Iṣẹ́ rí wọn òótọ́ ni because kíjẹ̀ ló fà á ní pé kò ní jẹ́ kí olè jíjà wà mọ́. Kò ní jẹ́ kí jìbìtì wà. Sẹ́ni ògo ohun èèyàn máa jáde. Lẹ́sẹ̀kẹsẹ̀. Ògo yẹn. A máa fresh ni. Bẹ́ẹ̀ni. Ògo yẹn gangan. Mo sọ fáwọn èèyàn mo ní ọjọ́ ga bá fi lè gba Yorùbá nation yẹn. Sẹ́ni 10 years time la bá ti gbà ẹ lọ kọ́lẹ̀. Sẹ́ni gbogbo history tí wọ́n kọ nípa dúdú ní many university all over the world. A máa rewrite lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n máa tún change. Wọ́n máa tún change ni. Because òtítọ́ máa jáde. Ọkọ̀ kọríṣiríṣi lé wa lórí. They wrote so many things that doesn't even belong to us. Nǹkan sẹ́ni eléyìí lásán ó kábà fi lè gbà a máa ní security oúnjẹ. A máa ní security ẹ̀sìn. Food security. A máa ní security culture. A máa mọ èyí, a máa mọ ọ̀tá wa gangan. Kábíyèsí ẹ̀. A máa mọ ọ̀tá wa dẹ̀ máa mọ ibi tó máa ń gbà wọlé sí wa lára. Bọ́ bá ṣe pa àsìn Nàìjíríà yìí kò lè jẹ́ kí ògo wa yọ. Ẹ wo gbogbo àwọn ògo leader tó ti wá wọ́n ti lọ. Báwo la ṣe rántí wọn Nàìjíríà? Which means báwa iná bá lọ. Possibility wa ká bá ń continue báyìí. Gbogbo history ti wa iná máa lọ. Lẹ́sẹ̀kẹsẹ̀. Pẹ̀lú bá ṣe ń continue Nàìjíríà yìí. Kò dẹ̀ dá bẹ́ẹ̀. Nǹkan tí òyìnbó gangan nǹkan tí wọ́n fẹ́ ká ṣẹlẹ̀ ni wọ́n ń ṣẹlẹ̀ yìí. A gbọ́dọ̀ gbà ní Yorùbá nation ní solution gbogbo wa. Yálà ó jẹ́ Christian, yálà ó jẹ́ Muslim, láyà ó jẹ́ ti àwọn bàbá wa. Oníṣẹ́ ìbáyé. A ní láti lọ dáfá sí. Ifá ti sọ rẹ̀ ní pé ká gbà padà. Ìgbà yẹn which means a ti gba ownership nǹkan wa. A ṣẹ̀ máa wá máa tora wa. Ìwọ kò ti jẹ́ science. Ìwọ kò ti jẹ́ kíní gbogbo yẹn wá kó knowledge yín wa. Ká lò.
a gbọ́dọ̀ kọ́kọ́ gba ilẹ̀ wa. Anthony PhD in physics on pure water. Do you understand what that means? PhD in physics. It's so painful. Mo bá wọn dáadé àwọn kómi kan sọ̀rọ̀ l'Amẹ́ríkà wọ́n ní ọ̀kan ní PhD in physics but mo àmọ́ nǹkan tó náà ń ṣe but just those many wọ́n ní kódà bó bá tẹ̀ ó ń teach àwọn èèyàn ní kò bá tẹ̀ tó dá. Ẹ jọ̀ọ́ mo dẹ̀ fẹ́ bẹ̀ àwọn Yorùbá wa náà fún kankan. Ṣẹ́rí èèyàn tó bá máa ṣe oògùn sára lọ ṣe oògùn kó jẹ́ pé any person tó bá fẹ́ wá bá ẹja ó bá ti bo ojú ẹ̀ ṣe oògùn kó máa fi ká gbogbo kinní yẹn kó lójú wọn lẹ́ẹ̀kan náà. Wọ́n bá bojú wọn ṣe oògùn kó yẹ pé ó máa ṣẹ́rí yẹn lásán ó máa demoralize wọn because kí wọ́n bá máa wá jàǹsìn mi ní purọ́tọ̀ yìí mẹ́ni wọn máa bojú. Kọ́kọ́ ní oògùn kó máa fi ṣí gbogbo nǹkan ojú wọn lẹ́ẹ̀kan náà pọ̀. Ìgbà yẹn lásán mi ní purọ́tọ̀ yìí kí ni kó bá fi lè ẹ wo gbogbo wọn kó wá sọ́dọ̀ Ìgbòho lọ́jọ́ yẹn. Kó bá yẹ pé bọ́n ṣe ń wọlé yẹn lásán gbogbo nǹkan tó ń fi sójú yẹn ó ṣí lẹ́ẹ̀kan náà mi ní purọ́tọ̀ yẹn wọ́n máa sá padà. Because ìyẹn lásán ó ti wíìkì wọn láì má ti bẹ̀rẹ̀ sí yìnbọn sí wọn lára. Ṣẹ́ni a gbọ́dọ̀ bá wọn jà ìnáwó lébi pé nǹkan kékeré kan lásán ló máa yí tù wọn. Nǹkan kékeré kan gbogbo pé wọ́n ń ṣe kókà nídìí bẹ̀rù. Ẹjọ́ mo fẹ́ bẹ̀ àwọn èèyàn ẹ fi Ọbásanjọ́ lẹ̀ bàbá rámaràmá ni bàbá rámaràmá ẹ wò láti gbà wó kò lórí oyè ẹ rí bí gbogbo bísínẹ́sì ẹ ṣe boom ẹ̀yin ẹ̀ ìmájì ó bá jẹ́ pé Nàìjíríà ló ṣe gbogbo nǹkan yẹn sí ẹ wo bó ṣe ní bísínẹ́sì lọ yóò gba ilẹ̀ lọ ó wá ń sọ fún mi pé nǹkan tí Nàìjíríà ṣe fóun Yorùbá nation ò ṣe fóun therefore Nàìjíríà nẹ́ẹ̀sì tó ó ju Yorùbá nation lọ ó kọ̀ Ọlọ́run dáríjì mi ẹ̀yin àgbà dáríjì mi o but mi ní kúrò ọ̀rọ̀ yẹn tóbi ju ẹnu wọn lọ. Because Yorùbá gangan ló fi lọ́bẹ̀ Yorùbá gangan ló gbé ẹ débi tó délé ayé wọn wá mú ẹ because ojú Ọbásanjọ́ wọn wá mú ẹ because ó represent ẹ̀yà ni ó represent Ìjẹ̀ṣà ó represent Oǹdó ó represent Ọ̀yọ́ ó represent everybody ó jẹ́ ọmọ Yorùbá àtọ̀wọn ilé ìkún wọn kó lẹ́rú ó débẹ̀ tán. Mr. Femi, my PhD guy in UK, I'm coming to you now. Yorùbá Nigeria nation yẹn ó ju ti Yorùbá nation lọ. Kọ́lọ́n dáríjì bàbá yẹn o. Kọ́lọ́n dáríjì. Ó tẹ̀ ti bẹ̀bẹ̀ òun náà ti ní ká dáríjì òun ó ní my generation has failed you. It's so painful. It's so painful. Nígbà kéré gbogbo yín lẹ jẹ mùlá ìlú yẹn. Òun náà wà lára àwọn tó create more local government now ní 1970 something. Obasanjo created more local government. 774 local government, none of them is functioning at all. Àwọn míì tẹ̀tí wà lọ́wọ́ Boko Haram ló ń control local government. Bàbá yẹn so wicked man. Mi ní purọ́tọ̀ yìí, àwọn èèyàn ká wá máa sọ fún mi pé ó wà lórí oyè yẹn wọn ò fún láyè. How many Senate president ló yọ to tell you how powerful he was ní time yẹn. Ẹ ti mi yọ àwọn governor ní military tí wọ́n ti ṣe governor rí ó retire lẹ́ǹkan náà. Ó ṣe kankan fún ẹ̀yà ẹ̀. Ṣòro bí pò ní Ọbásanjọ́ ni wọ́n ń rò mọ́ lára ni. Yorùbá náà ń wò mọ́ lára. Kọ́lọ́n dáríjì wọn o because wọ́n ti ṣẹlẹ́dà àwọn èèyàn gan. Ọlọ́run gan wà lẹ́nu iṣẹ́. Mo tẹ̀ fẹ́ bí yín Mr. Kioke mo fẹ́ bí yín question kan. Yes sir. Ṣé ẹ believe pé military lè take over Nigeria? I have that feeling that will come up. Yes, ẹ gbà bẹ́ẹ̀ because ilẹ̀ Yorùbá ò ní rọgbọ nígbà election òun ló máa fún wọn ní power yẹn láti ṣe. Tí ẹ bá dẹ̀ ìjọ tó bá ti ṣẹlẹ̀ báyìí tí bàbá ọba ti declare àwa kan máa declare lẹ́sẹ̀kẹsẹ̀ ni that's all because táwa ti declare that's it àti lose gbogbo ẹ̀ nìyẹn. Àwọn èèyàn ní kò lè ṣẹlẹ̀ Nàìjíríà mo sọ fún ọmọ ní ẹ rántí o. Gọ́ọ̀mẹ̀ntì náà ló máa ṣe kú yẹn wọ́n kàn máa fi yẹn ṣe backup ni àwọn náà ló máa ṣe kú. How many countries ní Africa
ni military ti take over sí United Nations. Kó èlé tọ́tẹ̀ máa ṣe àwọn náà lọ máa ṣe fúnra wọn is within the caucus of this same government. Yes. It's just to make use of the military to override and run all the senator, all my àkọ́kọ́ suspend the assembly, wàá lé gbogbo governor lọ, wàá fi military sí, and that means that Nigeria has collapsed from that same day as well. It's as simple as that. Ẹgbà bẹ́ẹ̀ ó máa ṣẹlẹ̀. Okay. Next election yìí àfàìmọ̀ kí military máa take over. Ẹja tún gbọ́ tẹ̀lé. Àwọn èèyàn kó dá believe lórí law United Nations ní ṣe kankan sí kó máa take over. Àwọn èèyàn tẹ̀ máa ń rò pé United Nations yẹn wà active bẹ́ẹ̀ á sọ̀rọ̀ létẹ̀ gbọ́ ẹja tún fẹ́ lómi láàyè ẹ ṣe gan ni ẹ ṣe gan ni mo appreciate yín and ibi táwa ti ń ṣe fàájì tálẹ̀ tí wọlé àwọn kan wà tó mú pepper soup people enjoy life but average Nigerian don't enjoy life. I saw my brother there my Femi PhD. I should invite you to come and speak to us again, but let's allow him to speak here first. Àwọn ilé lọ ṣe PhD lórí ọ̀rọ̀ àwọn Fúlàní ni tó kọ́lọ́ jẹ́ kó wọlé. This guy studied about the Fulanis. PhD ló ní UK by like German tó bó fẹ́ gbé. I hope he's still there. Mr. Femi, are you still sleeping? I'm not sure whether kò tí ring dọ́dọ̀ ẹ̀. So, how can we continue to live like slaves? Our fun káàkiri all over the world. Very, very intellectual people. Àwọn kan ló ń design program tó ń lò níbi iṣẹ́ wọn lára àwọn tájọ́ ń wo program yìí. Àwọn kan wà lọ́yẹ́ pé àwọn ló ń design program ti ibi iṣẹ́ yẹn, the whole building. Ẹ̀wò gẹ́ woman kan tó máa ń pè wá Angela. Ọ̀gá gidi ni. Even though pé òun ṣe ọmọ Yorùbá but how many of you like that? Mr. Femi, you can call back. I don't know what happened. Your network is not going through. The line is still open. Tabala Ntoshife, Tofe Soro, the line is still open. So nobody to take me on us of me put that on here. But for now, Kashima, if you are in a club with Walale, you are Latin channel. Okay, tell them. Analysis Tamashi Nipe, Nigeria, you share. And be a cartoon jack. But now, at what realize me, Kamal Le Nigeria go common is ká lé ọ̀rọ̀ Yorùbá nation yẹn ká kúrò ní Nàìjíríà ká lè ní ìsinmi ó mọ̀ pé tá bá ti ní Yorùbá nation embassy ẹ̀ tó máa wà ní London Yorùbá ni tó máa wà ní bíá ní Wales Yorùbá ni ní Scotland Yorùbá ni ní Spain Yorùbá ni. It will give us a different thing entirely. So why should we bàbá àtà send picture wọn sí mi. Àwọn bàbá mi tó dà àwọn wà l'Amẹ́ríkà a lè lọlé bó bá lọlé wọn máa disrespect ẹ and who you are who you be. ẹ̀kọ́ àárọ̀ rẹ̀ lọ́dọ̀ tí ń lọ́hùn Mr. Abe. ọjọ́ kan pẹ̀lú family kan kò ní sú wa kò lè ní rẹwà. Or that there's solely me because in the power of him way down a little bit láti. Ẹ lọ fọkàn balẹ̀ ẹ máa kí Yorùbá nation wó yín down ẹ lọ fọkàn balẹ̀. Ìgbòho máa jáde confam pé ó kò ní jáde yẹn rọ́lọ́pàá before 2023 wò. Ayé àdásù tù sílẹ̀. Ká máa look forward to 2023, right? Lágbára Ọlọ́run súnmọ́ tán. Ó súnmọ́ tán yẹn náà wọ́n. Àwọn kan ní wọ́n ń ṣe campaign ọ̀rọ̀ Koiki wọ́n ń ṣe campaign ẹ̀ kọ́ máa ṣe campaign wọn. Ìwé campaign lọ ń ṣe ọlọ́wọ́ tó ń ná nì. Ṣèbí torí pé Nàìjíríà ní ìsinmi lọ́ ṣe ń ṣe campaign. Àbọ̀rọ̀ mi ò yẹ yín. Ẹ̀yin tẹ̀ ni wọ́n ṣe campaign yẹn torí pé Nàìjíríà ṣì ní ìsinmi lọ́ ṣe ń ṣe campaign ni. Ẹ̀gbọ́n mi yẹn ti ní ká púlẹ̀ bá ká sí ìṣòro. Èmi gan wà lé láti bí October àbúṣe débi àbí last week Monday. Ìlú tó máa ráwọn ọ̀rẹ́ tí inú ẹ̀ máa bàjẹ́. Àwọn tẹ̀jọ́ lọ sí school. Inú ẹ̀ máa bàjẹ́. Wọ́n máa fi pant tíyàn wọ̀ sídìí wọ́n fi gbà lọ́wọ́ ẹ̀ pant pátá tó wọ̀ sídìí wọ́n fi gbà lọ́wọ́ ẹ̀ kí ló lè tó yẹn. Ṣe láìpẹ́. Kò jẹun náà ní kò jẹ́ pé kò jẹun oúnjẹ yẹn ò balance. Kò balance ni wọ́n ń jẹun kò balance ni kò dúró sínú ara ni stress ti pọ̀ jù. Another thing is this, right? The bad notice that most of out of like 100% youth of Nigeria, the bad notice will float on low. Notice pé àwọn tó strike fún yẹn lọ lò. Àtọ̀nà sọ bẹ́ẹ̀ ni bọ́lá ti fẹ́rẹ́ kódà fóònù kan wà níbí báyìí nísìn tí àwọn ọmọ ìmọ̀ akọ̀ fi ń ṣeré
a fi ṣeré fún òkè ọ̀hún a fi ṣeré smartphone gbà mí a tún gbàsẹ́ ẹgbẹ́ kan ilé ìlànà máa ń jà sí nísìn iPad tí olóòdè tóbi ní screen size ni pẹ̀lú pé eléyìí tí wà kékeré lélẹ̀ nísìn tàbá ní kọ́ lọ fi eléyìí ṣeré a ní no and I want the baby ó ti sùn nínú wáyé pé kò sùn nísìn ni ẹnìjọ́ mẹ́ta fire truck ló tẹ̀ máa ń wò ìkàntà Amẹ́ríkà ìmọ̀ oríṣiríṣi program ló wà lórí YouTube for the fact kókò jẹ́ fire truck bó ṣe lọ sí school láàárọ̀ ẹ̀ tí mo fẹ́ lọ drop ẹ̀ tó ṣe rí fire engine káà ní truck ní Nàìjíríà ṣé kò sí ṣé àwọn kò ṣe pé kò sáwọn èèyàn tó lè ṣàwọn iṣẹ́ yẹn wọ́n kọ̀ gbókúta lé àwọn èèyàn lórí everybody wọ́n ti gbókúta lé wọn lórí báyìí. bẹ́ẹ̀ ni ẹ ti pọ̀ gan. àwọn ò think straight. báwo lè fi think straight. nínú àwọn family mi gan ni kọjú táwọn sọ pé ẹ má lọ dìbò wọn máa ń wòyàn bẹ́ẹ̀ pé àmọ́ kọ́ táwọn sọ gan láìkì. ó pé ẹ̀yin ìbòye ẹ̀rí kan táwọn rí o. wọ́n lè rí o wọ́n ti gbókúta lé wọn lórí. And people are doing and people are working hard. People are working hard. But kò yọ ni, irú fìlà sójà mi nísìn. O bá dé fìlà yẹn ní Nàìjíríà báyìí bàbá wàhálà ni. O bá bí ẹ̀dá wọ́n lọ dé fìlà yẹn. Ìwà tó kì í ti bá sọ fún yín fọ́ọ̀mù tí mo lò léyẹn. Tí bá sọ èyí tí mo lọ fún yín ẹ máa lánàá. Ẹ tún jẹ gbèsè kúrò ń bẹ̀ gan ni. Ẹ bá careful. Ifá pàdé mi tó tún wà Russia to send almost 3 million. Lórí má lọ wọlé Nàìjíríà o fìlà sójà mi. In fact nǹkan ọ̀sán kí bí a mo regret pé mo lọ nípa ọ̀rọ̀ ìjẹ́. I know àbí ìyẹn wà feel fáwọn èèyàn yẹn dẹ̀ feel a bit among but sometimes you just feel like nǹkan kan right man then tó bá ní heart nìyẹn o ẹlòmíì lọ́lé kò ní heart o kò sí tó kàn bó ṣe máa bá àwọn ọmọ fine girls ló wà àìmọye àwọn ọkùnrin tó níyàwó nílé bó ṣe fẹ́ lọ́lé tó máa ṣí di àwọn ọmọ yẹn tó máa lọ club tó máa ìyẹn lẹ́lòmíì wá lọ wọn ní heart ẹ fi rí gbogbo àtàjọ wọn program ló ní heart ni. Jẹ́ 2023 yẹn tẹ́ bá ti ń lọ ẹ̀sìn nọ́mbà mi o. Ẹ má wọrí ẹ̀yin ṣe sùúrù. Jẹ́ ká náà máa gbà bí kan wọlé. Ẹ̀yin ò ní láti parí ẹ má gbogbo yẹn analysis nìyẹn ẹ̀yin má wọrí. Ìtọ́ tí campaign wọn la máa ti bẹ̀rẹ̀. Ẹ̀yin bẹ́ẹ̀ ní láti pariwo yẹn fìyẹn sílẹ̀ má fún mi. Ara ṣe gan. Ní láti kò selection ni a máa ṣàwẹ́rẹ́ ṣàdé máa gbé wọn lọ́kọ̀t ibi tá a fẹ́ lọ nìyẹn. Ní láti sọ kí la máa ṣe kí la ní ṣe gbogbo yẹn yà níkìí. A máa bọ̀ kó tó tàmí a máa lajú àwọn èèyàn torí fìlà tí mo dé ó yẹ kí wọn náà lè máa dé káàkiri irọ́ ló pa ò lè dé ẹ jẹ́ lọ bá ìyá mi sọ̀rọ̀ ẹgbọ́n sókè mọ́mọ́ ẹ káàbọ̀ mà. a ti wà láàárọ̀ bẹ́ẹ̀ ni. ẹ kú iṣẹ́ náà. àwa nìyẹn. You are doing wonderfully well. Thank you so much. Thank you. So ọ̀rọ̀ tí ọ̀gbẹ́ni kan sọ nípa history wa. Bẹ́ẹ̀ni ma. Kò ní mo fẹ́ dá sí. Go ahead ma. What the Fulanis are doing ni pé wọn ò fẹ́ ká ní history mọ́. Hello? À ń gbọ́ yín mà. Okay. Nǹkan ṣe ń lọ. Bámbá yìí gbèjì ilẹ̀ onílẹ̀. With time, wọ́n erase àwọn the origin of that land. Wow. So wọn ò ní rí traces wọn mọ́. Àtàbádẹ̀ wò ó, ìsìn wọn ò ṣe history mọ́ nílé. Báwo lèèyàn fẹ́ ṣe mọ history wọn? How are they going to tell their story to people? Tó bá yá gan àwọn èèyàn ní mọbi tán ti wá mọ́. So nǹkan tó ń ṣe nìyẹn. They know what they are doing. Wọ́n dẹ̀ ti ń ṣe káàkiri. Kì í ṣe ibẹ̀ yẹn nìkan náà kọ́ ti ṣe. They were formerly the black Saudi Arabians, these Fulanis. So alárìn kiri ni wọ́n kò yẹ pé wọ́n wá ní opportunity pé Buhari is their baba. So that's why they are invading the land. Àwọn politicians wa náà tó ń wò pé maybe what they are eating there kò jẹ́ kán sọ òótọ́. Àwọn náà mọ̀ they know ẹ̀jẹ̀ nǹkan tó ń jẹ the greediness the level of greediness tó ti pọ̀ kò jẹ́ kán rí iná pé wàhálà gidi ni ó ń ṣẹlẹ̀ big time. Tá a bá dẹ̀ fura tá a tètè stand on our legs ó máa terrible. Wow. Terrible. Tó yẹ pé in future ọlọ́run máa yẹ kán fi ràn wá pé tán. That's what they are doing and they are pushing
kí ni important history fún àwa ìran ọmọ aládé, kí ni that important, àti pé tá bá filẹ̀ báyìí tá a ṣe nǹkan kan after tó how many years from now 50 10 years 20 years 100 years tá bá ń lọ ní trend báyìí tá a ṣe nǹkan kan ni mo mí nù tá a filẹ̀ tó ń lọ ní Nàìjíríà yẹn how long history máa fi after tó wipe away à ń gbọ́ yín. tá a bá filẹ̀ ká jẹ́ kó máa ṣe nǹkan tó ń ṣe kó máa advance it's going to be forever. Kábíyèsí ẹ̀. Torí nǹkan tó ń ṣe ní north nìyẹn tó ti bà ayé àwọn Haúsá yẹn jẹ́ they've killed so many of them wọ́n ti gba gbogbo ilé wọn kò sí ọba ń bẹ̀ mọ́ ọba náà náà ń jẹ níbẹ̀ before now. And you see all these emirs ó ní àwọn ọba wa tá ò kíyèsára with time àwọn people wọ̀nyẹn máa lọ pa wọ́n a máa gbé emir sórí ìjókòó that's what their intention wọ́n ní big time plan. So I'm a Gailewa. We're going to fight for it. We're going to get it. And I'm just thinking in my head, it's just around the corner. We're going to get our nation back. What are going to be the beauty of having an independent nation? Tabadaduro kini àǹfààní ẹ̀. Àǹfààní àwọn tí kò bá ń yé tá bá ń sọ torí bí abẹ́mi ṣe máa ń sọ máa ń wà too fast. Bí abí ṣe ń sọ ni bí Yorùbá yàn dán mọ́rán ẹ bá mi ṣàlàyé ẹ̀ díẹ̀ fáwọn ará ilé mọ̀. Àǹfààní ẹ̀ pọ̀. When I was a child, when I was growing up, mo jẹ àǹfààní a little from Western region. I need good educational system. I need good healthcare system. Tó yẹ pé ńgbà yẹn tó ọmọ bá sick ní school, wọn ò ní ìdàtí rí parent ẹ̀ kan tó look after ọmọ yẹn from the school. Wọ́n máa gbé wa lọ sí we have local like a GP or community healthcare àgbà yẹn. Wọ́n dẹ̀ treat èèyàn a ò sanwó wọn ní kò bí èèyàn wá sanwó. À ń lọ school wa organized. Our teacher at the end, my parents, they were teachers. At the end of the month, wọ́n máa san salary fún wọn. So àwọn èèyàn, they can afford their basic needs. They can look after themselves. Ju ìsìn lọ. Things were okay. Security wa. I could remember like age 14, even from age 10, wọ́n máa rán wa níṣẹ́ lọ sóko. We are not scared to go. Yeah, what I don't want to see your mommy. Yeah. Me and my brother, yeah, we will go and come back. I'm along for me as early as during dry season, 4:30 a.m. at Ijija de Sita Lokum. Because we will sing cotton by your level. You are not scared. You confer Padi alone, you confer harass alone. No. Security wa. Àwọn èèyàn lè jẹun àwọn èèyàn ń dáko wọ́n lè jẹun àwọn èèyàn tó ń ṣiṣẹ́ náà they know at the end of the month they will be paid. Ntó ti mú farmer máa jáde nísìn tó lọ ń ra èlùbọ́ níta ẹ̀rí pé wàhálà ti dé. Èlùbọ́. So àwọn èèyàn tó ń dáko ń gbà yẹn wọ́n ń dáko ibi òpá wọn. Wọ́n dẹ̀ lówó. The farmers were very rich those days. Wọ́n ní owó gan. Tán ní kòkó, tán ní obì, tán ní ọ̀pẹ, so wọ́n ní owó. So àwọn nǹkan yẹn we have to go back to our original self. Ká mọ̀ pé ibi báyìí ni a padà sí tó jẹ́ our original place. Or else, if Fulani will take away our identity. So, èmi mọ̀ pé Yoruba nation is just around the corner. I'm very, very confident. A little la lè ṣe. We are going to do something push. Then we will have our land back. Àgbà òmìnira wa. Because we're not fighting for somebody's land. We are fighting for our land. Ìbílẹ̀ wa là ń jà fún. Àkókò lọ jà fúnlẹ̀ Haúsá, àdẹ̀jà fúnlẹ̀ Ìgbò. Ilẹ̀ wa là ń jà fún. So kí ló wàhálà tí wọ́n fẹ́ lè tó yìí? Kò yẹ kí wàhálà ìgan tẹ̀ lè tó yìí rárá. If gbogbo àwọn èèyàn bá support pẹ̀lú àwọn politicians wa, kò yẹ kó lè tó yìí. We just want to go back. Okay, let the politicians start debating a referendum within the House Assembly. That's all. Kọ́ dẹ̀ organize a referendum. Kọ́ dẹ̀ pé UN wa. And they're not ready to do that.
those people nǹkan tó fẹ́ jẹ òní jẹ́ kan ṣe ló. Àwọn politician tó ti wá kú láàrin wọn nísìn wọ́n fi Nàìjíríà sílẹ̀ tó ṣiṣẹ́ pẹ́pẹ́ yẹn nísìn kọ́ lọ́n fọ̀run kẹ Nàìjíríà tó fi sílẹ̀ nísìn gbogbo Kòròdú nìyẹn nísìn kò sí ibi tó gbádùn níbẹ̀ and that goes to all the same politicians that have died. Ajimobi da nísìn he left a non-working country called Yoruba land. He left a Nigeria that is not even working, not to talk about the Yoruba land. So they will just come and go. Only few people will enjoy among them. Akala Danisin, call on phone, okay? It's nothing more than because he give them elubo and eba and amala. So by a system, what one credits in our account and one market no low what they law. But for now, what Olori we wa local loku yo yeah. O you don't want to my politician mean this is not to see. Amala ne we do politics. Nǹkan tó máa ṣe nìyẹn. Ibo ni Buruji Kashamu wà nísìn. There's too much greediness. How can somebody like Buruji Kashamu has so much money? Kò lọ hospital tó lè tọ́jú ara rẹ̀ ní Ogun State níbẹ̀ yẹn. Èkó lọ́nà padà kú sí kọ́lọ̀ fọ́run kẹ. Even àwọn old hospitals tó wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọn ò tún wọn ṣe. They kill all the infrastructures. Come function. Mo dé local government Ogun State ní some few years ago. Nígbà tí mo lọ ṣe níbẹ̀, okay, a lọ ṣe program kan, mo lọ bá àwọn kan ṣe NGO project kan. Ọwọ́ àtẹ̀débẹ̀ bá tó fa wàhálà fún wa pé a ṣe lè kọ̀wọ́ nù secondary school àbí primary school la lọ́ngbà yẹn. Ọwọ́ ní ká ṣá lọ sí council àbí local government wọn ṣá. Ta débẹ̀ báyìí wọ́n níná. Mo ní ẹ̀tàn generator ni wọ́n ní kò sépo nínú ẹ̀. That's right. But they operate. That's the way they operate. The total messed up. Bad. A máa ṣàwẹ́rẹ́sì lọ, àdé ṣe push, àgbé wọn lọ court, Ọlọ́run àdé fi tó kú akran effort wa. Ìjà yóò ṣe ìjà Koiki, ìjà Elédùmarè ni, whether it's Christian, Muslim, oníṣẹ̀ṣe, àwọn ọlọ́mọ àjàjà yẹn. Iṣẹ́ tèmi ni pé kí ni máa jágbe mọ́ wọn bí ajágbe mọ́ kèfèrí ni, àbí ṣé kò dà bẹ́ẹ̀? Ó dà bẹ́ẹ̀. Nǹkan méjì. Yeah, go ahead. Ni mo fẹ́ tún sọ ẹjọ́. Funding wa a gbọ́dọ̀ máa pariwo. We need funding. Káwọn èèyàn kan come around to help with the funding. At the same time, àwọn èèyàn wa ìṣẹ̀ṣe wa wọ́n ti bàjẹ́. Ìjọba pé agbọ́dọ̀ sílẹ̀ Yorùbá wọ́n ti bàjẹ́ ni. They spoil it. Wọ́n gbọ́dọ̀ ṣọ́ra àwọn tó ń ṣe nǹkan ìbílẹ̀ wọ́n gbọ́dọ̀ ṣọ́ra. Because before gbogbo nǹkan tá ń sọ pé àwọn èèyàn ń invade ilẹ̀ wa easily wọ́n lè ro ilẹ̀ kán má lè invade kán má lè wọlé sí wa lára. Ó ti wà compromise ni. So àwọn oníṣẹ̀ṣe yẹn wọ́n gbọ́dọ̀ ṣọ́ra. They have to be careful. Wọ́n ti tàn kàn mí tó ẹ̀kọ́ tà fáwọn ẹlòmíì náà ní tó ṣẹlẹ̀. Torí owó. How to compromise ni ọ̀rọ̀ ẹ̀ ti gbé kúrò ní speaker. Ọ̀rọ̀ ẹ̀ dàbẹ̀rẹ̀ tí ìyàkọ́ sẹ́ndì méjì kan sí mi tán ní ìgbà tí Winston Churchill tó wà láyé ó wá lọ sí BBC ìgbà tó dé BBC ó wá ń ṣe interview bí a dírẹ́bà tó gbé wá ìyẹn wá dúró màá ṣe átíkù yẹn ní sí ó fọ́nì gan so anyway ṣá ìgbà tó máa sọ kalẹ̀ ó ní ó wá sọ fún dírẹ́bà yẹn pé àìbò ló wá lọ bí a dírẹ́bà yẹn náà òun sáré lọ gbọ́ Winston Churchill ìyẹn wá fún ní £10 ó wá ní kò ní dá fún Winston Churchill mọ́ kò mọ̀ pé Winston Churchill ni so àwọn tó rọlẹ̀ ti gba wọ́n ti gbọ́ lọ́wọ́ Fúlàní kó lè máa kó màálù gba abẹ kọjá nítorí ṣe nìyẹn o I don't know but I just suspect fún ilé náà ti ń lọ́jọ́. Torí before agbára wa we need to àwọn people wọ̀nyẹn láti ṣọ́ra wọ́n rí ọmọ àbá ilẹ̀ wa jẹ́. And what about tomorrow or today new rally? Lágbára Ọlọ́run a máa pàdé ní Central London lágbára Ọlọ́run from 12 p.m. ẹ ṣé gan ni náà a máa parí ètò yẹn náà nísìnyí torí èmi náà láti lọ fẹ̀gbẹ́lélẹ̀ so we only have half an hour left ẹ má bínú ẹ̀ta wà lórí Instagram if not you will not be able to see anything the battery is completely drained so that's why I have to turn it on landscape. A máa gbé tó yẹn wá sílẹ̀ ní exactly 2 o'clock. Àtẹ̀wọ̀n ká máa pẹ́ tó yìí. Kò ṣó Koiki tàbá ti bẹ̀rẹ̀ báyìí. Tí spirit yẹn bá dẹ̀ ti tó bá ti connect sí ibi tí kò yẹ kó connect sí.
You know, especially these people that get me so hungry. All these bastard politicians and the honorable. Gbogbo ọ̀dọ́ máa ń pera wọn honorable. Àwọn honorable gbàyàwó níyàwó bọ́mọ ọlọ́mọ sùn. Ẹgbẹ́ òsókè bishop. Àwa ni àbá mi. Family nǹkan bẹ́ẹ̀. Mo rí pé ọpọlọ àwọn èèyàn ti ń ṣí. So mo irú àwọn tí wọ́n gbé abọ́ lọ síwájú ilé politician yẹn máa tọrọ bárà oúnjẹ ọ̀sán oúnjẹ alẹ́. Tó bá yẹ pé wọ́n máa ń gba credit mo dé post office ní lọ́sàn-án má bínú bishop ọ̀bọ̀n yẹn nígbà tó débẹ̀ báyìí ẹ ti mọ̀ pé àwọn tó máa ń tọ́ ti sanwó sínú àkáǹtì wọn ni ó tún ní kọ́ jọ pé ojú ń dùn òun bí ó ní eyesight pé kọ́kọ́ wà bá òun pọ́ǹchì pin òun kọ́ fi gbé tí balance tó ní tó bá ti sọ balance á ní kọ́ bá òun mú díẹ̀ jáde ńbẹ̀ bó ṣe jẹ́ kó máa rí nìyẹn ìwà ló ń sunkún ẹlẹ́lẹ́yà àwọn tó ń sunkún níwájú ilé burújí kàṣàmú ni mo lọ́wọ́ ànísìn wọ́n tún ti lọ sọ́dọ̀ politician mi àwọn wèrè. kọ́ lọ sí iwájú ilé Ọbásanjọ́ kó máa lé wọn dànù ni. a ní kàn yín ẹ̀wọ̀n káwọn ìyá arẹwà ti yìnbọn méjì sókè àwọn ìyá ẹ̀ máa fẹ́ ni. ọba fẹ́ dànù àwọn ará bẹ́nu ẹ̀ wọ́n fi para tí wọ́n gbogbo kó tó lọ gbin fruit vine sọ́dọ̀ wọn. ẹ má bínú. wọ́n ló ń sunkún irú àwọn ìdí tí irú àwọn bàbá yẹn ò fi fẹ́ support Yorùbá nation ni wọ́n ní investment káàkiri gbogbo Nàìjíríà àwọn ni wọ́n jèrè gbogbo Nàìjíríà kóun nìkan kó falẹ̀ lọ bẹ̀rẹ̀ bẹ̀bí ọlá Ọlọ́run lórí ilẹ̀ onílẹ̀. The people were saying that they demand compensation. That means their land were forcefully taken for only him tí ó ń ṣaráàlú wọn. Àwọn ẹ̀ sọ náà sí gbogbo kú ẹ̀ dànù. Yorùbá we are too. ẹ wo school ẹ mọ̀ pé lọ́rọ̀ tẹ́sán ẹ wo school tó ti pa ṣé ń gbọ́ mi bishop àwa Yorùbá ti wà àti ọjọ́ torí Ọlọ́run Koiki ẹ má máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ẹ mọ̀ pé ní Kánò wọ́n ti jó school tí wọ́n pa ọmọ kékeré 5 years old yẹn Anifa ẹ pa àwọn northerners àwọn Hausa yẹn wọ́n fi náà sí school yẹn ni ẹ wo bọ̀bọ̀ tó pa ní Lagos yẹn kí lórúkọ bọ́ yẹn kí ló ń pè ẹran mi létí ẹ̀yìn tẹ́ ń gbọ́ program yẹn bọ́ọ̀ tó no kàn ṣe Timothy tìbàdàn ní Timothy gẹ́ bọ́ọ̀ kan tó pa táwọn ọmọ burújí náà wà nínú wọn àwọn tó ná fún ní kòkó ṣọ́ọ̀nù mu. mo ti mọ̀ ní university. secondary school ni kàn ṣe university private secondary school ni kí lórúkọ ẹran mi létí náà èyí tẹjọ wọn program bá ti ń dárúkọ ẹ máa gbé. mo ti mọ̀ that is Dowem school yẹn sì wà báyìí ní school yẹn kó ti fi náà sí kó ti wá sísàlẹ̀. School ti north wọ́n ti fi nọ́ọ̀sì ti north ibi tí wọ́n ti pa girl yẹn ọmọ kékeré 5 years wọ́n ti fi nọ́ọ̀sì school yẹn wọ́n ti jó gbogbo ẹ̀ wálẹ̀ ti Durham yẹn nísìn àṣìfisílẹ̀ bẹ́ẹ̀ àwọn èèyàn sì ń lọ sí school lẹ́ẹ̀kọ́ lọ lẹ́ẹ̀kọ́ fi nọ́ọ̀sì kó wọ́n kó jó wálẹ̀. Sylvester a ti wà too sentimental jù a ti wà too sentimental àfẹ́ wàhálà. It makes justice denied. It makes justice to be denied. Ẹ wo result ọgbẹ́jáde fún Sylvester náà. Retribution is reality. Retribution is reality. It's even in the Bible. Retribution is reality. Paul said it in the book of Galatians, chapter 6. He said, let no man deceive you. Nobody can mock God. Whatsoever a man soweth, that he shall reap. Ó ní ẹ má jẹ́ kí ẹnikẹ́ni kí ó tàn yín jẹ. A kò lè mú Ọlọ́run nígàn. Look at that. Ó ní ohun tí oníkúlùkù wa bá gbìn la máa ká. See, this kind of attitude of twisting the word of God, tó bá ti mọ̀ kó ti ṣe nǹkan tí ò dáa, ó mọ̀ gbà tó ń ṣe tí ò dáa, wà wá sá wá sí ṣọ́ọ̀ṣì. Wà wá ní pé ìdáríjì wà lọ́dọ̀ Ọlọ́run. Ìdáríjì wà bó yín ò túmọ̀ sí kò ní jẹ́ ìyà ẹ̀ṣẹ̀.
ìdáríjì wà lóòótọ́ bọ́ ìyẹn ò ní kò ní jẹ̀yà ẹ̀ṣẹ̀. àfẹ́ wàhálà wọ́n ń jiyàn gbé ìyẹn san £15,000 níjọ́ Tuesday wíìkì ni o àwọn fámìlì tó jí gbé lákùrẹ́ ẹ tó wà London gan tó bá ní £15,000 jẹ́ pé o ti ṣiṣẹ́ dáadáa tó ti ní baba savings gidi £15,000. ìjọba dẹ̀ sọ fáwọn èèyàn pé ó ń ṣẹlẹ̀ wá ní kò ṣẹlẹ̀ ó ń ṣẹlẹ̀ lójoojúmọ́ ni kò dẹ̀ ń ṣọ̀rọ̀ Fúlàní nìkan tó wà nugbó ìwọ tó sẹ́ndì mọ́tò lọ sílé nísìn láti Amẹ́ríkà láti Canada láti China láti Kuwait tó bá wá dé sàlẹ̀ kò ní template number kò ní template owó tó máa sọ pé ló máa san lélẹ̀ èyí tó bá sọ fún ẹ ló máa san bribing and corruption everywhere tó bá dé airport the same thing no everything is lawless àwọn èèyàn rò pé Nigeria is functioning. There's nothing functioning in Nigeria. Everybody is just waking up and doing whatever they like, and everybody can oppress you. Anybody can, in a system where everybody can oppress you, you cannot continue in that kind of society. Irú bíbá ní sèmi ò lè oppress èèyàn kankan ẹ tó bá dé oppress èmi náà tí bá fi pé injustice ni ó níbi tí máa lọ report ẹ. Yeah, in Nigeria the court or the judiciary is not reliable. Sylvester lórúkọ ọmọ táwọn wá. If you don't have money, you don't know people, forget whatever anybody do to you, don't go to court. Don't go to court because ẹ fi wọ́n sí remand pẹ̀lú àwọn criminals. Imagine now, we have people in US that said government announced they should stay at home because snow is about to fall. Láti ìjẹta snow yẹn ti bẹ̀rẹ̀ wọ́n dẹ̀ ti wọ́n wà lé wọn lọ síbi iṣẹ́ wọn lọ. Now in Nigeria we don't have problem environmental or climatic problem like that, but even common weather meteo something that always appear on television always appear on television. If they say that there will be over dew of rain, that people should be careful of certain area that may be flooded. Government will not announce, no care. If flood carry you, it carry you. Around get stuck in the train for 72 hours. What is the responsibility of the Nigerian government? There's no responsibility. They are just a tax master. That's all they do is somebody die. Somebody doing wedding. Wedding. Then maybe some small project. I don't actually know what they do because at the end of the day, you go and look at what even Makinde is doing. There's nothing, but people are praising them as if they're doing something. Which can praise. Now, look, let me shock you. The day before yesterday, there is an NGO gathering in Lagos, and some of our NGO went there for that gathering. I was monitoring the meeting online, watching. Now, because Sanwo-Olu, the governor, clown, because he realized that he's coming to the meeting and he's coming there to talk with NGOs who takes care of children, motherless, and orphans. He decided to now remember Lagos children on his way, and now pinpoint two innocent children that went to Grand Pepe and Okin. He's now using them as sample, asking them stupid questions. Why are you not in school? Where is your parent? Very funny, as if he cares, as if that's the way he has been doing before. Just because that day he's going for NGO meeting, he now came to the meeting, was bamboozling them with the story. He's going to take care of those children, give them scholarship, they will no longer have problem again. People were now clapping like mumu. And I said, if
your governor is so caring like this, can he count thousands of children that are like these two children in Lagos? Kó lọ sí Dumota, a rí wọn bẹ́ẹ̀. A rí wọn bẹ́ẹ̀. Even very close to his governor lodge in CMS in Marina, wọ́n kún bẹ́ẹ̀. That's even if it's still there. Òní sùn bẹ̀yẹn, wọ́n sùn government lodge. Government lodge wo ló ń sùn. Ó wá fi yẹn ṣe kinní fún wọn. Ó fi yẹn ṣe case study. Ó fi yẹn ṣe case study fún wọn. Wọ́n á pàtẹ́wọ́ bí mú. Delegate àrùn lọ síbẹ̀ mo sọ fún wípé ṣé ìwọ náà ń pàtẹ́wọ́ àbí kò ṣe mí ti tẹ́fẹ́ ṣe kẹ́ tọ́mádé sáàbì ẹ̀jẹ̀ kó kúrò bẹ́ẹ̀ ẹ ti fulfill attendance ẹ kúrò bẹ́ẹ̀. You are just in a country geographically mapped area where everybody is managing things. It's a crazy trip. Thank you very much. Yeah. Thank you. We're just about some 20 minutes away before the end of the program tonight. Again, I will re-emphasize Tebagbola at the beginning. We will continue to tell you election is not going to hold in 2023. How that is going to happen, you don't have to ask us. But we will continue to tell our people the reason why we must not embark on any nasty contraction election. Let's take one more call or a couple of more calls, but I said likely 15 minutes we'll stop the calls and then I can do my final remarks. Thank you very much for those of you that have stayed tuned. Hello, caller. Okay. Hello, Koiki. Right. Káàbọ̀ sir. Ẹ kú iṣẹ́. Èmi sir. Olùwà fi iṣẹ́ yín wá. Lágbára Ọlọ́run. Mo tún máa ń wo program ẹ for a very long time, but you kàn kì í fẹ́. I know. Silent watcher. Bẹ́ẹ̀ bá wa dá sí lálẹ́. Mo tọrọ kan ní àwọn Yorùbá máa ń sọ wọ́n ní amúkùn ẹrù ẹ wọ́. Ó ní òkèlè ń wò wò sálẹ̀. Majority àwọn èèyàn wa wọ́n ti brainwash gbogbo. Go. And amúkùntẹ̀rù ẹ̀ ti wọ́ láti ìsàlẹ̀ yẹn gbogbo wa ń wo òkè. It's like afẹ́ máa tún ẹ̀yìn aago ṣe. Inú aago gan ti dí pẹ̀ta. Kò lè fọ ohun kankan tó dùn. Ṣé ẹ̀nà àwọn Yorùbá náà ló dẹ̀ tó wá sọ pé gbogbo aṣọ ọkọ la máa ń sá lóòrùn. Bẹ́ẹ̀ni sà, rí mi pàṣà. Ṣé mo ti ń wẹ̀ látàárọ̀ ọ̀la yẹn 2 hours mo ti ń wẹ̀. Ìgbọ̀n ìgbà tẹ́nìkan pè ẹ́ tó ní kó gẹ́gẹ́ mi rà. I was still watching. Ṣé torí tí orúkọ tí wọ́n máa sọmọ èèyàn ìlú èèyàn ló máa ń wé. A lè ké mọ́ ní bèbè kó gbé tọ̀ fún ẹni. Bèbè yẹn ti wà lọ́fun wa. Pàdé máa lọ mi. Àwa ni kó máa yé. Àgbọ̀yé sà. Torí ẹ̀ tí mi ń sìn. Oyè ni sà. Bóyá Ọlọ́run á tún fún wa ní opportunity. Èmi náà tún fi lè pè. Maybe in the next few times. Àti sọ̀rọ̀. But there are so many things that èmi náà ní láti lè discuss pẹ̀lú ẹ̀. Kì í ṣe gbogbo aṣọ la máa sá lóòrùn. Bẹ́ẹ̀ni, ìyẹn náà la ṣe sọ pé awareness nìkan la fẹ́ ṣe. Ọbásanjọ́ dẹ̀ ti ní ká slug it out. Òun náà lòyìnbó tèmi náà ń lo àdẹ̀ní violence la fẹ́ ṣe slug it out. Ọbásanjọ́ náà ló ní ká jọ lọ slug it out pẹ̀lú wọn. Òun náà ló ṣẹ̀ fún wa lóyún ọ̀rọ̀ yẹn sọ ní sẹ́yìn. Kó àlàǹfààní àti tẹ̀lé sọ tẹ́lẹ̀. Èmi ò tí ì wo. Màá send it sí yín. Màá send it. Ẹ send WhatsApp sí mi tẹ́ bá drop nísìnyí. Màá sáré share pé yín kẹ́ sáré kẹ́ wò. Video ó wà ní Zoom kan ni. Ó wà ní Zoom. Fake nìyẹn, ẹ má dá Sanwó-Olú nù. Fake nìyẹn dáadé, ẹ má dá yẹn lóhùn. Fake nìyẹn. Ó ti ní kọ́kọ́ àwọn ọmọ ẹ̀ káwọn ẹ̀ máa rìn bọ̀ tó bá ti ń kọjá lọ. Àwọn ọmọ tó ń lọ lu ẹ̀wà tó ń para fúnra wọn. Kó lọ sí Ìdúmọ̀tà, kó lọ sí Mushin, àwọn ọmọ tó ń ta wóróbo lójú títì. Kó lọ sí Lagos. Ẹ mọ̀ pé tí Sanwó-Olú bá ń lọ sí Ìbàdàn, helicopter ló máa ń gbé. Tó bá ń lọ sí Ogun State, helicopter ló máa ń gbé. Kò ń gba Lagos Ìbàdàn expressway. Àwọn wèrè.
Theory kìíní kan tí mo fẹ́ káwọn èèyàn understand. Àgbọ̀sà. Theory kìíní kan tí mo fẹ́ káwọn èèyàn bí àwọn listeners yín. Gbogbo wọn ló ń gbọ́ yín. Wọ́n ń gbọ́ yín. Mo fẹ́ kàn understand ní pé gbogbo agbára tẹ́ ẹ fún àwọn politician yẹn ní ilé. Politician ò ní agbára tó bá dé ìlú òyìnbó. Níbo. Wọ́n mọ̀ yẹn. Gbogbo wọn ló wá bíbá. Wọ́n mọ̀ yẹn. But not until tí ó ń kálukú wá jẹ́ kí wọ́n realize pé wọ́n ní agbára. Then at the same time, tí mo like láti fún as an idea. Okay, sir. Ní pé tí o bá ní àwọn sources káàkiri. Bẹ́ẹ̀ni, sir. In some of those developed African countries, no? Bẹ́ẹ̀ni, sir. Try láti sọ fún wọn send ẹ ní page jẹ́ pé wàá lè fi hàn àwọn èèyàn. Okay. Kí o ní jẹ́ wípé gbogbo ohun tó fi hàn àwọn èèyàn nílùú òyìnbó. Nìkan ló máa jẹ́. I think we go. Nítawọn èèyàn máa sọ ní pé kò sí bó ṣe fẹ́ kun ọ̀dà yẹn tó wọ́n máa tó ṣe bí ìlú òyìnbó. Okay, ó ti yé mi. Okay. Wọ́n tó bá fi yé wọn pé òkè o láti Egypt délé tiwa. Okay. Àfún ẹ ní idea kan. Okay, sir. Okay, wọ́n sọ ọ́ sìn pé Nàìjíríà ò ready fún you call it location 419, right? Pé wọ́n ready fún renewable system, solar system. But Egypt wọ́n build one of the largest systems ní the whole Africa. Àwọn kan dẹ̀ sọ fún àwa pé àwa Nàìjíríà are ready fún solar system. So ibi tí ọ̀rọ̀ yẹn ti ta fara wọn nìyẹn. Àwọn èèyàn máa sọ fún ẹ pé ṣe bí ìlú òyìnbó tó wà London tó jókòó sí. Mo wo program ẹgbà tó wá sí Liverpool lè wà. Okay. Mo wo program ẹgbà tó wá sí Liverpool mi kàn fẹ́ interrupt ẹ̀ ni. Ó ti yé mi. You see? So irú nǹkan báyẹn táwọn náà máa ń wò pé òkè. We will do that. It's an African country. What we probably will do is that maybe some of our loyal fans I have fún access to platforms so that sometimes they can just go live. Money solar system, solar unit. Just for the 5 minutes flight in Nigeria. Money solar system to channel to Nigeria lọ. Wow. So tẹ́ bá ṣe àwọn nǹkan bóyá lẹ́tà tó bá ṣe ètò ìtàn màá tẹ̀ láti má fi sùn máa bá ẹ sọ̀rọ̀ lẹ́tà. Okay, all right. Màá fi fún ẹ ní àwọn ṣíkí. If not, I'll sọ̀rọ̀ lọ́la ní tàbátẹ̀ sọ lálẹ́. I'll sọ̀rọ̀ lọ́la. If not, I'll sọ̀rọ̀ lọ́la. Lágbára Ọlọ́run. So wọ́n fún ẹ láwọn ṣíkí báyẹn tó bá àwọn èèyàn tó bá ní àdúgbò yẹn. Wọ́n fún ẹ kán bẹ record àwọn nǹkan. Wọ́n jẹ́ pé ìlú ìbò torí jẹ́ kí n fún ẹ ní ọ̀rọ̀ kan ní kìtàrí sọ fún ẹ. Torí gbogbo bó ṣe ń sọ fún ẹ ìlú òyìnbó kíní kan ṣe báyìí kíní kan. Ìjà táwọn òyìnbó ti jà for years ni kò lè tú irun kan lára àwọn youth Naija bó ṣe ń sọ yẹn ó ń mú ọkàn wọn wá sí ìlú òyìnbó ni. Okay. Nítorí wọn mọ ìpìlẹ̀. Wọn mọ history. No. Nítorí street tó ń fi hàn wọ́n yẹn náà rí. Wọ́n rí bọ́ ọmọ bó ṣe rí tẹ́lẹ̀ kó tó dé. Wọ́n mọ bóyìnbó ọmọ pé kò sí heating system nígbà kan nílùú yìí. That's right. Ó yé mi tẹ́ sọ. So tó bá wá mú wọn lọ sírú the only thing to close mọ́ idea one thing ní tó bá sọ̀rọ̀ South Africa láì wá òkè ọ̀gbẹ́ni sọ̀rọ̀ tó súnmọ́lé. All right. We will do something around that as well. Thank you very much. I'm sure we will probably have more conversation maybe tomorrow or sometimes over the weekend. Mú wọn lọ sí brain wọn lọ sí Ukraine. Okay. Ukraine wọ́n fẹ́ defend Russia. Right? Yeah. Ukraine fẹ́ defend Russia. Gbogbo èmi ni teacher, èmi ni banker, èmi ni everything. Gbogbo wọn ṣe kí ni? Tó bá di ìrọ̀lẹ́, wọ́n á lọ máa kọ́ bọ́n ṣe ń yìnbọn. Wọ́n sọ pé ilé wa ilé yìí. Mo like bàbá yìí. Mo like àgùntàn mú wá yẹn. Okay, all right. It is true. It's only láti rí nìyẹn. Okay. All right, I'll work on that. Yeah, I'll work on that. N tó máa back up ọ̀rọ̀ ẹ̀. Ní n tó máa fún ọ ní ìṣìkí
Okay. All right. But one more all the time. And video one of your America. Also, this is how suffer in America. Also, snow. Although this is how you suffer in America, man. Then you don't see you as a suffering person. Snow to say, show last night, America. Okay. All right. You see, things like that are just camouflaging. Okay. All right. We'll look into that. Message, don't give. All right. We'll look into that. It's always good to get advice. Ashigani. All right. All right. Ashigani, sir. I hope we'll talk again. Thank you very much. God bless you. Thank you. Thank you. You never know who is on the other side of the globe, and that's the beauty of, this kind of conversation, because we do. I mean, if you look at it, I think, the last caller made some very valid point. And that's why when we're on the broadcast, I think last year, Connie, we were going around from one country to the other, and we tried to do comparison a lot. So what we're going to do, maybe from this week, we start reviewing that index. Only link content to the comparison passport ìlú sí ìlú. Ibo ni Nigerian passport lè lọ, ibo ni other African passport lè lọ. We will do that. From what I'm told, even Ghana can now have access to Turkey, which is some kind of example tí àwọn kú yẹn sọ nísìn. Ìjẹ́ mọ̀ pé ẹni tó bá jẹ́ ọmọ Ghana ó ní better access láti lọ sí Turkey than ẹni tó jẹ́ ọmọ Nigeria. Ẹni tó jẹ́ ọmọ Ghana, even though again it shouldn't be like that, become a video another person that knock that off pé Dubai ní káwọn tó wà ní Ghana máa bọ̀, àwọn máa gbà wọ́n láyè, but ọmọ Nigeria wà ní Ghana, wà ní Dubai nísìnyí wọ́n renew in tán pè ní work permit, even though immigration is one of the biggest 419 around the globe. Yeah, Ghana is a visa free to Dubai now. Okay, not even Dubai. I'm talking about Turkey. From the information, I'm gonna look into that index, because my phone need that information. But I want to hear moto in Ghana to get more Ghana or Remicon only access láti lọ sí Turkey missing, without any stress. So yes, it is good, but it's still better that we still continue to tell them when we show things here in UK, we try to let them know that people fought for that. And that I've already specified a lot all the time. Oxford Circus then was blown not twice. Oxford Circus then meji ni wọ́n destroy it. But ẹni tó bá mọ history tó kàn rí àwọn èrò tó ń lọ tó ń bọ̀ níbẹ̀ nísìn tí oríṣiríṣi high-end shops wà níbẹ̀ tán ní olúkálùkù kàn ṣe tiẹ̀. So people that get concerned sometimes that tẹ́ bá lọ dọ́gbọ́n lẹ́yìn ẹ máa máa bà nǹkan jẹ́ and all that can be rebuilt back, in no time. So it's either we want to stick to what we have now as being a one nasty contraction called Nigeria. I'm sure we use a lot of location 9, but people know that when we talk about location 419, location 9, it still replicates the same thing as what we call Nigeria. Nigeria is not a country, and it can never be a country. It doesn't matter what people tell you. So what we are trying to explain to those at home is we don't have any issues with the northern part of the country. They've just been very smart, and they've outsmart us if we are not very careful. And we must put a full stop to it. Some of our Yoruba politicians and other ethnic groups are working in conjunction to make sure that, we, the Yoruba, the indigenous people of the land, Awalanile. So why should we be suffering around the globe? If I want to live in America, I would decide to live in America, but I rather want to live, behind Ijebu there, where I can do what I want to do according to the constitution and the law of that land. But at the moment, if I relocate to Ijebu and I set up a farming system there, I will have a lot of problems because we have people that are unknown on their territory. And that's the fact. So why should I then want to stay in Ijebu when my life is no longer safe? Because if I then complain
then Dapo Abiodun would have to send somebody to pick me up from my house. And all I've said in the last 3 years, the British government cannot do any jack shit. And that's a fact, whether you like it or not. I know some of you are a bit concerned that, but boy, they can't do any jack shit. And if they want to do, let us try it. Let's, let them give it, give me the first letter. And we go to the court. About the court, to sweet Yoruba nation, because at the end of the day, they created the mess that we are in. If their own grandson, Prince Harry, left the whole family and say, toss off, I don't want to be on my own, so I can have a better life. But I understand some of you are well concerned, because I live in that society. But this society created a society that is not comfortable for my own Yoruba people, not Nigerians, because I don't know anything called Nigeria. We were born there because we were told we are Nigerians. It is only now that we realize that there's nothing called Nigerians. And there was nothing called Nigeria. It was created. It's a mirage. And there's nothing for us to be fearful, because at the end of the day, any one of them as well, whether it's a royal family or no royal family, it's just a matter of time. They must sort out the problem they created. In the last couple of days, months, weeks, talking about the unity of Nigeria. What shit on unity? Unity. I need unity now. But I understand some of you cannot speak the way I'm speaking, because the kind of job that you do is very sensitive. Whether you work with the British government, you work with them. I don't work with them. I don't give a toss. Ajama Fabi Deleni. The fact still remains is the British government colonized Nigeria, and they also amalgamated Nigeria. It's as simple as that. And all we're asking them is review all this back. They can do so. All they have to do is, call all the players within the country and say, you know what, that union has not survived as we wanted it to survive. It's as simple as that. So, Kilawamberufu, then you bali so, etila bro to leg bejayin. Eyawa tele so, etila bro to leg bejayin. Ko singa konti British government le fi wa se. The issue of Adeyinka grandson is a complete different thing entirely. And some of you might not even understand that. As much as we don't agree with his own line of direction, I still don't think he's a terrorist, because the real terrorist is the British government that have created the mess that we are in the first place. Doesn't mean I agree with the line that he wants the Tinubu to be president. He's going to be sentenced. I believe his court case is coming up in the next couple of days. The British government will colonize wa talk for us gbogbo àárín nonsense ta wa yìí. Adeyinka grandson náà máa pariwo ni. Kò ní pariwo now. So Adeyinka grandson is not a issue with the British government. But they probably just want to use him as a scapegoat, because of some other areas that's got nothing to do with, the way he was speaking. It's not because the way he was speaking. So, at the end of the day, Koiki is different from Adeyinka grandson. I feel like the British government that are so biased allowed a British citizen to fly from UK to America or commit a crime. Synagogue in Texas. Texas ló ti ṣẹlẹ̀. I think he was killed anyway. It was known within the system. Àìmọye Yoruba person nísìn wọ́n káàkiri nísìn kọ́kọ́ tẹ̀ fún níwèé tó máa fi ṣiṣẹ́ wọ̀ fún níwèé. Wọ́n máa kó ọkọ mọ̀ pé wọn tó ń ṣe terrorism nílùú ìjù àwọn ìyá kan ni tí mo fi máa dárúkọ wọn ṣe bí gbogbo àlámọ̀ wọn nílùú yìí. Gbogbo wọn ló ní British passport lọ́wọ́ náà. Ọmọ Yorùbá nísìn wà nílùú yìí 20 years 30 years 15 years 10 years ó sì ń wá ìwé tó máa fi máa ṣiṣẹ́ kókò tẹ̀lé wà legit nínú ìlú kò fi ṣe terrorism o kókò máa ṣiṣẹ́ kó lè fowó tó ránṣẹ́ sílé British government tó fún níwèé ẹ wá ní ká wà nínú Nàìjíríà abẹ́fẹ́ ṣánkú ni ẹ wá rò pé àwọn máa bẹ̀rù British government kí ni kàn mí pẹ̀lú British government tẹ́yìn bá bẹ̀rù wọn mi ò bẹ̀rù wọn àwọn lọ create mercy wọ́n dẹ̀ láti sort it out tó bá dẹ̀ sort it out a máa sort it out fúnra wa fact ni mo sọ yẹn bí ìran kan ò bá ṣe nígbà kan ìran kan ti dé tó fẹ́ ṣe nísìn kò sí nǹkan kan tó fẹ́ fi wá ṣe
bó bá wù wọ́n kọ́ lọ máa mọ̀ ẹ̀jẹ̀ àwọn èèyàn kọ́ máa ṣe tó bá wù wọ́n kọ́ máa gbórúkọ yẹn lọ sẹ́niwẹ̀ bó wọn kẹ́ ya picture mi kó yá dáadáa kó screenshot ẹ̀ kò sí nǹkan kan tẹ́ fẹ́ fi wá ṣe. à ń sọ pé ìran kan ń jìyà ẹ̀ ń sọ̀rọ̀ British government kí ni káwọn pẹ̀lú British government all the lies that have been told for so long òun ló kó wa débi tí gbogbo adé ìdí ń sìn and people cannot talk we are very fearful Yoruba people àlàní brain wo la ní ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ẹ má ṣe bẹ́ẹ̀ ẹ jẹ́ ká ṣe strategy báyìí ẹ jẹ́ ká ṣe kíní kan tó bá di ẹ jẹ́ kí gbogbo àlọ́ máa pariwo níwájú Buckingham Palace kọ́lọ́pàá kó gbogbo amọ́bẹ̀ kọ́ máa bí wá pé kí ló ṣẹlẹ̀ ká sọ pé kó mọ̀ pé 1914 amalgamation òun ló dá wàhálà lẹ̀ sí ọ̀dọ̀ wa if tẹ̀ kàn máa fowó ránṣẹ́ sáwọn èèyàn yín nílé. So ẹ sọ fún àwọn Yorùbá politician ọlọ́run ní wọ́n sì ní time láti tó bá ti di by end of the year next year yẹn sẹ́ àjọ máa wọ ṣòkòtò kan náà ni àwọn bàbá kí tó èlò fi bá yín fa 2022 but next year ẹ jẹ́ kájọ wọ ṣòkòtò kan náà ọ̀rẹ́ ti ní court la máa gbé yín lọ kí ló dé tí gbogbo ọ̀lẹ́ máa sọ pé tá a lè máa point finger sí British government kí ló ń bà wá lẹ́rù àwọn ọmọ Yorùbá ti kú sí ìlú yìí ni ẹlòmíì fẹ́ lọ sílé gánṣẹ́ kò lè lọ sílé ó padà kú sí ìlú yìí náà ni ẹlòmíì ó wù pé ilé ni kó kú sí àdé máa sọ pé ilé làbọ̀ sí mi oko ilé náà dà tẹ́ fẹ́ lọ sinmi sí ilé ta fẹ́ lọ sinmi sí náà dà. ibi tí mo ti gbé for 20 something years kí ló ti fẹ́ ṣe fún mi ju pé à ń sọ pé a fẹ́ dá dúró wọ́n lè ṣe anything wọ́n bá dẹ̀ fa anything pẹ̀lú mi àwọn ọmọ tí mo bí kalẹ̀ máa bá wọn fa bá wàhálà spirit mi á máa yeyeyeyeye irú àwọn ẹkùn tó sùn yìí bí àwọn ẹ̀gbọ́n tẹ̀ ṣe eré tó sùn yìí á dá sùúrùtù sílẹ̀ ẹ̀jẹ̀ á máa flow gidi ni ẹ mọ̀ pé spirit máa wọnú spirit ni ẹ mọ̀ pé ìtọ́sí ń ṣe pẹ̀lú Adéyínká grandson wọ́n sì máa jìyẹ wọ́n máa jìyẹ because spirit tiẹ̀ náà máa ṣe ó sì máa fight back but because àwa ìbẹ̀rù ti pọ̀ jù ẹ máa ṣe díẹ̀ o ẹ má gbé bẹ́ẹ̀ ẹ má gbé bẹ́ẹ̀ o nígbà má gbé bẹ́ẹ̀ o ìyá wa ti gbé ní bíbà 35 years àwọn kan náà 40 years 25 years 30 years ẹ lè lọ lé ṣé kémi náà tó wá dàgbà sí bíbà kí n pé 70 kí n má lè lọ lé gbogbo àwọn ọmọ wa tó ń gbé ní bíbà náà dání sí kí lọ ṣe àwọn ọmọ yín tó ń gbé ní bíbà bí a díẹ̀ ló máa listen sí a whole system that is even make some of our Yoruba children not to go into the direction ta fẹ́ àfi ẹni tí Ọlọ́run bá wu ọmọ ẹnìkan ló kù àwa ń ṣe ẹlẹ́mìíràn àwa à ń ṣe báyìí à ń gbé báyìí à ń gbé báyìí àfi gba Yorùbá nation but àfi kàn wọ́n níkò àwọn ọmọ tí wọ́n kàn wọ́n níkò gbogbo ọ̀rọ̀ COVID yìí nísìn lẹ́lọ́wọ́ bá àwọn British citizens bọ́ ṣe máa ń fa wàhálà but àwa ò fẹ́ ìtorí pé àwa ẹmọ oríṣiríṣi la ṣe ń bẹ̀rù ìtorí pé àjòjì la jẹ́ ní ìlú yìí that's why ọmọ Koiki mi ò lè ṣe tí wọ́n ṣe yìí o ibi tí mo ti ń róúnjẹ lélẹ́yìí o ìwọ máa róúnjẹ ní bíbà àwọn tó wà ń lé òróúnjẹ ìjọ tó bá lọ lé àwọn yẹn ló máa jẹ́wọ́ bó ṣe máa rí nìyẹn ọ̀rọ̀ tó wà ń lẹ̀ gbogbo alókàn ṣẹ́dá àwọn tó ní ọ̀fẹ́ support Yorùbá nation ẹ má jẹ́ kó support Yorùbá nation náà ẹ jẹ́ kó máa ṣe Nàìjíríà wọn ò ní láti lọ Nàìjíríà kó tó máa sọ fún wọn pé wàhálà wà ń bẹ̀. We are all second class citizens here fact ni mo sọ fún ẹ o bá gbé British passport dání ó ní iṣẹ́ tó lè NI tó wà lọ́wọ́ wa mo mọ̀ta Amẹ́ríkà ó ní code èmi tí mo yẹn ti pẹ́ more than 15 years ago code yẹn wọ́n ti link ẹ̀ mọ́ lineage bó ṣe jẹ́ tó bá apply fún iṣẹ́ ní MI5 wọn ní fún ẹ wàá trace ẹ padà pé ta lọmọ ilé kó gbé security lé lọ́wọ́ because you cannot be loyal than a òyìnbó gangan wọn sì máa ní kí yé máa pè wọn ní white nìkan ni wọn sì máa pè wọn ní white èèyàn dá bẹ̀tẹ̀ bá ti ní àwọn òyìnbó ẹ ṣáà ti máa tán pè lóyìnbó wàá trace ẹ mọ̀ pé gbogbo àwọn ọmọ tá a bí nísìn ọmọ mi tó sùn níbí báyìí nísìn bó ṣe ní British passport lọ́wọ́ nísìn ilé tó ń sùn tán tó ń han bíi bàbá Ìjẹ̀bú yìí eléré pa òun lọ́mọ Oòduà tẹ máa ń gbọ́ wọn òun ti sùn báyìí kalẹ̀ tó bá fẹ́ apply fún iṣẹ́ pẹ̀lú MI5 lọ́jọ́ iwájú wàá trace lineage yẹn padà ta ni bàbá ẹ̀ immigrant ni bàbá ẹ̀ tattoo ni màmá ẹ̀
immigrant ni màmá ẹ̀ ta ni màmá tó bí bàbá ẹ̀ wàá tún rí pé immigrant ni gbogbo yín ṣe kí la wá ń pọ́nlé pé ká máa bẹ̀rù wọn àbí ẹ̀jẹ̀ ń gbìyànjú ẹ̀ báyìí kẹ́ máa yẹ kí inú bí mi o ní kàn mí wẹ̀ mo rántí nígbà tí mo ní máa ṣe kinní kan sẹ́ńbàṣì káyọ̀dé gun mẹ́sì àbí kí ló ń pè àbí kò fi ṣánkú ni ẹ sọ wọn pé mo sọ bẹ́ẹ̀ lórí platform mi kò ní ṣoríire ọmọ àlè Yorùbá nìyẹn àwọn tó ti jẹjẹkújẹ lára politician bí wọ́n ti fún lówó ti rálé sí London àbí outside London tó ń bá yàwó àtàwọn ọmọ ìtọ́ gbé níbẹ̀ òun kàn lè lọlé bó ṣe wà yẹn ọ̀pọ̀ bẹ́ẹ̀ ni bíbáyé àwọn ẹ̀gbọ́n jágbajàgba àwọn ìyá jágbajàgba ẹ̀rí tán lọ bá Tinubu wá ṣeré jàre Anarchy ẹ fún wa ní MTN kí n fáwọn ọmọ mi nílé o àmọ́ àlọ́ nígbà ọmọ mi ti wà pẹ̀lú mi nísìn kò sùn ẹ pé ẹ kó ti máa sùn Anarchy ẹ pè kí n fún yín ní nọ́mbà kẹ bá mi top up credit ẹ àwọn kò sí nǹkan tó ń fẹ́ fi credit ṣe àwọn tó wà nílé náà ni ẹ̀yin tẹ́ bá lè bá wa ra credit ẹ pè mí kẹ béèrè nọ́mbà àbí kẹ send owó ká fi top up ẹ kó lè fi ní data padà anyway ànírìnjù bá ẹ má bínú ẹ̀yin tẹ́ bá lè wọlé lórí ètò lálẹ́ yìí ẹ fọkàn yín balẹ̀ àwọn onílẹ̀ ló máa jà kò ń ṣe Kóìkì ló ń jà sí nǹkan kan ló lè fi wá ṣe wọ́n máa gbé yẹ wọ́n máa gbé lẹ́ni bàbá tó bí mi ò sùn lọ́rùn mo jídì fún rẹ̀ bàbá tó bí mi kò sùn lọ́rùn àfi tó bá yẹ pé irọ́ ni mo ń pa fún yín pé mò ń jáde mò ń dánu báyìí gbogbo ara ni mo fi ń ṣe gbogbo ara gbogbo ẹ̀mí gan gbogbo ẹ̀mí mo ti àwa ti commit sínú eléyìí ṣé nǹkan kan tí British government lè ṣe fún wa nígbà tí British government ò lè ṣe nǹkan kan fún wa jẹ́ Nigerian government wọn á ní kò ní sí election kọ́ sọ fún wọn pé kọ́ àwọn representative wọn kọ́ máa bọ̀ ní ẹ mọ bọ́ ṣe máa ń náwó àwọn yìí wọ́n ẹnu ẹ̀jẹ̀ ń dè mọ́ bẹ́ẹ̀ má tún lu wọnú bẹ́ẹ̀ padà lálẹ́ again ẹ̀ ní kúure gbogbo wọn. anyway Mr. Dancing ṣáàṣì lè jẹ́ kẹ́yìn wọlé ẹja wọlé ẹ máa ṣe ní under 1 minute ní ọkọ̀ aago 2 la fi parí ètò yìí aago 5 5 minutes ló kù tẹ bá ṣì wà ń bẹ bàbá mi under 1 minute ní ẹ má yẹ kó pẹ́ jù ẹ̀gbọ́n sókè sà kọ̀sí mo ti fẹ́ sùn kọ̀sí bá tún kọ̀ntínú inú lè máa lọ bí mi kí n máa tún lọ sọ àwọn nǹkan tí kò yẹ kí n sọ nísìn ẹ̀gbọ́n sókè ẹ ra sà. lágbára Ọlọ́run àṣẹdùmarè àmín Ọlọ́run gbogbo lè ṣe wàhálà yìí lórúkọ Jésù Olúwa aṣojú ẹ̀mí wa. àmín Jésù. gbogbo bó ṣe ń ṣe awareness yẹn inú mi máa ń dùn gan-an ní. dúpẹ́ fọlọ́n sá. gbogbo èèyàn bá ń ṣe bẹ́ẹ̀ yẹn á ti lọ wà pa yìí. dúpẹ́ fọlọ́n. ọ̀rọ̀ tí bàbá wa sọ lẹ́ẹ̀kan yìí pé bẹ́ẹ̀ ṣe ń fẹ́ ń ṣó Nàìjíríà Amẹ́ríkà bẹ́ẹ̀ni. kò sí nǹkan tó bá yìí bẹ́ẹ̀. àtẹ work lórí ìtọ́sọ yẹn náà dá màá ṣiṣẹ́ lé aláwọn tó wà lámẹ́rin ní South Africa tí mo lè fún ní access platform àkọ́tẹ̀ bá máa show South Africa tó bá jáde lẹ́ǹkọ̀ọ̀kan mo náà tún máa sọ fún ẹ má wọ̀rí a ṣiṣẹ́ lé yẹn lórí there's nothing bad in that as well a ṣiṣẹ́ lé lórí. bẹ́ẹ̀ni ìyẹn náà là ń sọ fáwọn yẹn gbogbo ṣe máa rí nìyẹn bẹ́ẹ̀ni gbogbo ṣe agbára Ọlọ́run ìmọ́lẹ̀ Yorùbá nìyẹn àmín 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 Ọlọ́run àtú àṣírí gbogbo wọn agbára Ọlọ́run ẹ ṣé gan daddy ẹ ṣé gan ni thank you very much ẹ ṣé gan ni sir and that will be our last caller tonight màá fi fóònù ẹ sí ìkọ̀sí ojú mi ò nígbà tí kọ́ mi bá tún wọlé nísìn airplane mode ẹ jẹ́ ká wá gbọ́ nǹkan tí Ọbásanjọ́ sọ lẹ́ẹ̀kan gbogbo tó sọ òun náà là ń tẹ̀lé Ọbásanjọ́ ní ká lọ slug it out gbogbo yín pátápátá ni mo rí gbogbo ẹ̀yin ìyá mi ní Dublin America ẹ̀yin tẹ́ wà ní ilẹ̀ Yorùbá gbogbo advice tẹ̀lé fún wa náà ẹni tó ń gbọ́ràn dáadáa ni mí ẹ má rò pé bọ̀bọ̀ ìmọ̀ lè bá ẹlòmíràn pè mí wá àwọn ọmọ káwọn lè gẹ́ẹ̀tì mi mo kì í ṣe wín o kò sẹ́ni tó pè mí tí mo ní dáhùn kọ́lẹ̀ o so bẹ́ẹ̀ bá pè tí n bá tètè gbé á jẹ́ fún ìdí kan àbí ìdí kejì ni so ọmọ tó tọ́ dáadáa ni mí so but àyìn Yorùbá politician a ṣì ń bẹ̀ yín ni ẹ padà wá sílé bọ̀ pé a fẹ́ lọ ṣe election yẹn ibi tí ìjà máa ti ṣẹlẹ̀ nìyẹn ó máa di rọ̀fọ̀rọ̀fọ̀ but for now ẹ padà sílé ẹ debate ká padà sínú ibi tá a ti wá gbogbo àná làkókò ìjọ máa gbádùn kò kún ṣe pé èmi nìkan mo fẹ́ gbádùn bẹ́ẹ̀ ẹ jẹ́ àgbọ̀n kan tí Ọbásanjọ́ sọ
ká tó máa lọ ó ní ká lọ slug it out pẹ̀lú ra wa. Now you see, you Obina, you have everything going for you, and I don't want you to feel discouraged. Please, things are bad in Nigeria, but I believe it's only for a short time, because it depends on you. Whatever my generation might have done wrong, and I would be the first to admit that my generation has done a lot wrong, it's for your generation to do it better. And don't just sit down and complain. Ẹni sọ̀rọ̀ nǹkan tá a bá ń ṣe program tá a bá ti rí tíyàn kan bá ti ẹ̀ mọ̀ pé kíní yẹn tá a bá tíyàn kan bá náà wọ̀n gbọ́ dáadáa ṣé ẹ̀ gbọ́ dáadáa náà àbí not very clear yẹn fídíò tó ti wà lórí social media ní náà bẹ́ẹ̀ bá ti rí tẹ́lẹ̀ ẹ lọ sí ó wà lórí Koikimedia ẹ kàn máa láti scroll lọ sí sàlẹ̀ ni màá tún try láti repost ẹ̀ bí akin tó sùn lálẹ́ bó mo ti tan speaker náà cause tẹ bá ní ẹ gbọ́ dáadáa ó máa ń ní ẹ mọ̀ pé tá a bá ń ṣe program kan máa eégún náà máa ń sọ the same thing don't the speaker ó ti ṣe kinní náà but kó ṣe lè pick mo ń bọ́ ẹ̀jẹ̀ connect them on speaker because even though sometimes it's one person that said so but it could be multiple people that have not mọ̀ pé àwọn kan gbọ́ náà kàn téèyàn kan bá gbọ́ wá ti sọ so let's play it again it's just 1 minute 53 seconds so let's go again. Now you see, you Obina, you have everything going for you, and I don't want you to feel discouraged. Please, things are bad in Nigeria, but I believe it's only for a short time, because it depends on you. Whatever my generation might have done wrong, and I will be the first to admit that my generation has done a lot wrong, it's for your generation to do it better. And don't just sit down and complain. Don't just sit down and complain. Sitting down and complain is like the anger of the cripple. You're on the same time, you'll be on the same line, on the same level, but you have to be proactive. And you have to make sure you get enough of what I call critical mass of people, like-minded people, who will be ready to say, yes, we can bring about a change. And you can bring about a change if you get the critical mass of people that are ready to slug it out. I always say when people say, hey, well, when will this old hag go out of the way? They won't go out of the way. You have to make them go out of the way. They won't voluntarily go out of the way. You have to make it uncomfortable for them. I'm not talking of violence, but bringing pressure to bear to make it uncomfortable for them. They will go out of the way. And tí ọ̀rọ̀ yẹn ò bá dẹ̀ wá tó wáyé ju bí Ọbásanjọ́ ṣe sọ yẹn alátidé ibi tí international space station wà tí ní ká lọ slug it out èmi náà ní kẹ́ ṣe violence kájọ lọ slug it out ní critical thinking mass pressure bóun náà ṣe sọ yẹn náà lèmi náà ṣe ń sọ láti ibi 2.5 years òun kọ́ bàbá mi dé ládé ni ẹ ṣé gan ni bàbá Ọbásanjọ́ torí tí Kóìkì ti ń sọ tẹ́lẹ̀ nìyẹn tán ní Kóìkì fẹ́ gbógun wá sí Nàìjíríà ẹ ti ní wọ́n ní lọ káwa náà lọ ṣe kéne ká gbà kúrò lọ́wọ́ wọn so a ní rí jù báyìí lọ mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Oòduà tí àtúnjọ darapọ̀ ní late night yìí àtẹ̀mọ̀ kó máa pẹ́ tó yìí but sometimes it does happen like that so we're going to play our anthem and we close the broadcast. It's exactly 2 minutes past 3 a.m. the 5th of February at 12 p.m. lẹ́ni lọ́sàn-án ìní a máa wà ní Trafalgar Square ẹni tó lọ́n bá fún láyè ẹ pàdé wa níbẹ̀ ọ̀nà àfún àṣẹ lágbára Ọlọ́run Ìgbòho Òòṣà will continue to demand for his release as quickly as possible from Benin Republic. I think there's more plan that will be coming up from Ilana UK regarding what they want to do as well on his behalf. We will be telling more people when that information is out. But for now,
let's continue to demand that Benin Republic release him as quickly as possible. And we will continue to tell the world the injustice that they've done to Igbowo, not just Igbowo, Nnamdi Kanu and Sowore and the rest of them. Udaro. Orílẹ̀-èdè wa, kàgbéga, kàgbéga, kàgbéga fàlérí. Ìgbàgbọ́ wa ni pé bàtí bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ kájọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Orun ayọ̀ la máa sùn àní ti ojú wọn lọ sí ọ̀dọ̀ bàbá gọ́dọ̀. Ìwọ tó bá dẹ̀ mú orúkọ yẹn lọ sẹ́ni ìwẹ̀, ìwọ ló ní jí o. Ó dàárọ̀, èmi lọ sùn tèmi nìyẹn. Bye for now. Bye for now, those of you on Instagram.